mo mà tún kí n káàbọ̀ sínú ìròyìn tòní lẹ́ni ọjọ́ ìsinmi ìpàdé ọlọ́mọlé ọlọ́mọlú ọlọ́mọ orílẹ̀-èdè níbi tí ọmọdé ti mọ ọwọ́ wẹ̀ta tí ń bá gbà jẹun ojú abala lérèfé náà láti yọjú ibo la yọjú sí ìpínlẹ̀ Niger. Yorùbá bọ̀ wọ́n ní ibẹ̀jà bá sọ lódò gbogbo àlàmọ̀ èyí tó jẹ́ ṣùgbọ́n eléyìí kì í sí ẹja ní àwọ̀ wọn gbé erin mi tí gbogbo ayé mọ̀ sí hippopotamus ó ní wọ́n gbé jáde òun ní Nàìjíríà ṣé wàá fẹ́ jẹ ní báyìí wọ́n ti pa ó gbogbo importance gbogbo benefit to human nature tí erin mi ní wọ́n kàn wéèsì ẹ̀dànù bá ná gbogbo nǹkan náà máa ń fẹ́ àná la mú erin wá fún erin gangan kì í ṣe erin mi o erin yàtọ̀ sí erin mi àná la mú hippopotamus náà pa lónìí àbí kì í sọ náà ń pè ní erin mi ni ẹ là ń lọ́yẹ̀ o ṣùgbọ́n amúkan wá fún yín lánàá erin náà rí ṣùgbọ́n lónìí báyìí hippopotamus ẹ jẹ́ ń pè ní hippopotamus torí wọn mọ̀ bóyá erin mi correct ní Yorùbá mo wá wò náà lè rí yẹn wípé òyìnbó ìṣe báyìí pa àwọn nǹkan báyìí wọ́n mọ̀ wúlò rẹ̀ ọjọ́ òwú la fẹ́ dán tí pé gbogbo ẹ̀ náà gbogbo ẹran jíjẹ ní gbogbo ẹ̀ la fẹ́ sọ́dọ̀ oúnjẹ àwọn kìíní ìníwúlò wọ́n èyí tí ẹ fẹ́ kàn parun. eléyìí lágbára Nàìjíríà síbi náà ló pa wọ́n débi. ó dá ajá kó bẹ́ẹ̀ wọ́n ti pa already ọ̀bẹ ti gọ́mọ lọ́wọ́ àníkan sọ bẹ̀nu kò sí nǹkan kan tá a fẹ́ ṣe sí mọ́ kò lè ra ẹ̀mí rẹ̀ padà ẹ jẹ́ wá lọ sọ́dọ̀ arákùnrin tẹ̀ ń wò yìí olùṣọ́ àgùntàn ní prophet Adéfolúṣọ́ Àánú. wọ́n ní wọ́n ti ń wà tipẹ́tipẹ́ ó travel ó sá lọ ó na pápá bora ó júbà ìhòòrò. wọ́n lọ́rọ̀ wípé bọ́ọ̀n bá fi máa padà dé Nàìjíríà tí ọdún ti gorí ọdún tí ìgbà sì ń gorí ìgbà pé ó lérò pé òun lè fi ṣe ara mọ́ níyè fún àwọn àjọ NDLEA ṣùgbọ́n àwọn yẹn láwọn dúró de inú mẹ́mórì àwọn ló wà àwọn ń retí rẹ̀ kó lè ṣẹ́gbẹ̀rún Samuel rẹ̀ kó lè sàmọ́lọ́n lọ́wọ́ kó wá jíyìn iṣẹ́ tó ṣe wọ́n ló ń gbóògùn olóró èmi ní opium èmi ní skunk wọ́n ní gbogbo ẹ̀ ní máa ń supply ó sì jòlú sọ àgùntàn mu ní ó fi itọ́ dúdú sínú ó ń tu funfun síta mo ní wọ́n pọ̀ bẹ́ẹ̀ ṣùgbọ́n tó wá ṣe ní kàyéfì jù ni wípé àwọn ọmọ Ìgbò ti wá gbà bí ẹni gbàgbá ọtí o wọ́n bẹ̀rẹ̀ sí yìn Olúwa lógo ni wọ́n ní ọmọ Ìgbò náà mú mo ní wọ́n sàn fi wá pa ni torí bó ti jọ́ ọmọ Yorùbá wọ́n ní sẹ́lẹ̀ ìwájọ́ ọmọ Ìgbò báyìí àwọn kan ní ọmọ Ìgbò ní o pé wọ́n kàn fi orúkọ Yorùbá sí ni pé torí pé a máa ń sọ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n gbóògùn olóró ọmọ Ìgbò ló pọ̀jù ta ló wá pọ̀jù nù wọn ọjọ́ kan nìkan náà jáde láìpẹ́ yìí tó sọ wípé wọ́n máa wọn kan ní Saudi Arabia ọmọ Yorùbá ni àwọn mẹ́tẹ̀ẹ̀ta lóòótọ́ náà gbà tá a sì débẹ̀ ọmọ Yorùbá ni ó ń jọ bí ẹni wípé ọmọ Yorùbá náà ti ń ṣe nǹkan o wọ́n ti ń dáràn internationally ṣùgbọ́n ànígbà kan kó bá wa. àwa ìsí ìbòyàn ẹ̀ ń bá ṣe burúkú àtúnṣìta ni ara àwọn tó ṣe burúkú lélẹ́yìí bí ilé ẹjọ́ bá ti dájọ́ rẹ̀ tán àjẹkẹ́ gbọ́jà kó ń bẹ́ẹ̀ já wá sáré dé ọ̀dọ̀ àjọ EFCC níbi tá a ti gbọ́ pé wọ́n rèé èdè ọ̀dọ̀ Ọbásanjọ́ ní òtẹ́ẹ̀lì wọn. ó wà nínú Ọbásanjọ́ Presidential Library wọ́n ní 93 of suspected internet fraudster wọ́n náà ni wọ́n arrest o mọ̀ ní sanre sí fàájì ń bẹ̀ wọ́n ní àgbo fàájì wà ń bẹ̀ mọ́ ló dáa wọ́n trace wọn débẹ̀ ni. Odidi 93 people àwọn èèyàn sàsálà fún ẹ̀mí wọn wọ́n gbọ́ EFCC wọ́n jápa wọ́n ní eléyìí ni the biggest raid tí EFCC máa ṣe nínú ọdún yìí àwa tí gbọ́ bóyá ààrẹ ìjẹta àbọ̀ Ọbásanjọ́ àbá ààrẹ ìjẹrin náà ti dì báyìí bóyá wọ́n máa sọ̀rọ̀ lé lórí àwọn kan ní ó ṣeé ṣe kí iléeṣẹ́ wọn Presidential Library kò sú àwọn èèyàn yẹn mú ní wọ́n lè sú wọn o nítorí wípé àfi tó bá jẹ́ pé wọ́n gba warrant tí wọ́n sì fi wárántì hàn wọ́n pé à ń bọ̀ wá fẹ́ wá ṣùgbọ́n wípé wọ́n kàn déédéé jáwọ́ business oní business ẹni tán lọ bá ṣe yẹn ká mọ ohun tí ó ṣẹlẹ̀ o. torí damages yóò pọ̀ o gbogbo àwọn tó lọ bẹ̀ ìtọ́jú góòlù nù ìtọ́jú fóònù nù èyí tójú kọ́kọ́rọ́ kíì nù wọ́n sì ń wá wọn rí o wọ́n sì ṣe yànnàyànnà. update lórí ọ̀rọ̀ bàrà wàsíù mo ti láàní gbèròyìn wọn lónìí ṣùgbọ́n àyà ló tún taari ẹ̀ sí mi o ìgbà tí mo sì tún rí ní tó ṣẹlẹ̀ update mo ní ó di dandan ká gbé ìròyìn là ń kà níbi tá a ti gbọ́ tí àwọn èèyàn mímọ̀ àwọn èèyàn pàtàkì tán mọ bàrà wàsíù ni o kì í ṣe tán mọ èmi àtàyà o wọ́n ganu sí máìkì wọ́n bá wọn gbóhùn sáfẹ́fẹ́ wọ́n bá wọn amplify apology wọn wípé ó sáà ti ṣe apology kí ilẹ̀ tún fẹ́ to err is woman to forgive is God làwọn èèyàn bá pélé wọn lórí lára àwọn tí wọ́n ṣe agbèfọ́ba tí wọ́n ṣe akígbémọ́rù fún bọ̀dà wàsíù ara wọn ní ìyáàfin Erewa Dábírí Àbíkẹ́ bẹ́ẹ̀ náà ni bọ̀dà Lérè Ọláyínká agbẹnusọ àbí abániṣiṣẹ́pọ̀ la lè pè wọ́n gbẹnusọ náà fún
Wike olóhùn àrèrè lóhùn kọ̀ọ̀kan àwọn náà kanu sí máìkì wọn ní to air his woman ó ti bẹ̀bẹ̀ àwa rí i pé kákọ́ọ̀sì àwọn ẹgbẹ́ APC àwọn náà ń bá bọ̀dà Wasiu amplify ẹ̀bẹ̀ wọn ṣùgbọ́n wọn rántí amplify audio tó leak níbi tí wọ́n ti ń dún kòkò mọ́ ẹni tó ní airline bẹ́ẹ̀ náà ni wọ́n ń fọgbọ́n wọ́n fi ń blame pilot wọ́n ní gbogbo ọmọ Nàìjíríà náà ló blame pilot tẹ́lẹ̀ ṣùgbọ́n àwọn tó tún mòye wọ́n ní pilot ọ̀sẹ̀ àti ẹ̀gbọ́ wọ́n láwọn ẹgbẹ́ àwọn pilot Nàìjíríà wọ́n láwọn náà wọ́n ti kígbe sókè bẹ́ẹ̀ bá ń gbèsè ara yín lẹ́yìn àwọn náà ó gbèsè ara àwọn lẹ́yìn àwọn ò ní ta ìkànnú àwọn olùmọ̀lódà bẹ́ẹ̀ ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe wá ń gbèsè ara yín lẹ́yìn tẹ̀ ń bára yín amplify ẹjọ́ àwa tọmọ Nàìjíríà orí òfin làwà dúró lé lórí àwọn èèyàn jàrí wọ́n ní kí òfin take place ẹ̀ ẹ jẹ́ agbọ́rọ̀ díẹ̀ lẹ́nu arákùnrin kan ó sọ̀rọ̀ tó mọ́gbọ́n wá gan ó mú yẹ́ẹ̀sì wá á tún sáré dé ọ̀dọ̀ bọ̀dà Jídé ò ti tọ́jú náà ganu sí máìkì wọ́n blame pilot yẹn lóòótọ́ ṣùgbọ́n wọ́n sọ òkodoro ọ̀rọ̀ èyí tó jẹ́ òdodo sí bọ̀dà Wasiu wọ́n ní ká ní plane yẹn ti tóbi ká ló tóbi jù báyìí lọ ni wọ́n ní kò ní ìdí kí bọ̀dà Wasiu súnmọ́ wọ́n ní wọ́n ti súnmọ́ jù gan pẹ̀lú ilé ìtàrí wọ́n ní atẹ́gùn kí ni fáànù plane wọ́n ló máa ń fààyàn mọ́ra ni àwọn pé atẹ́gùn náà máa fà máa ń fẹ̀yàn ni ṣùgbọ́n eléyìí yóò fà ọ́ mọ́ra kò sí bó o ṣe heavy tó kò sí bó o ṣe tóbi tó yóò fà àmúrí kan láìpẹ́ yìí arákùnrin yẹn súnmọ́ ibi apá plane kí ni atẹ́gùn yẹn fà mọ́ra zégobe oorun jẹ ni. ẹ jẹ́ gbọ́ lẹ́nu arákùnrin náà ká tó lọ sọ́dọ̀ bọ̀dà Jídé ò ti tọ́jú arákùnrin gangan ni president fún gbogbo àwọn ẹgbẹ́ oníbàárà fún Aviation ibi tí passenger ti lè lọ fẹjọ́ sùn ẹ jẹ́ gbọ́ ẹ̀yẹn tán wà torí wọ́n narrate bó ṣe jẹ́ gangan fún wa. The passenger has presented himself for boarding and has been told by the pathfinders that he cannot be allowed to board with liquid above 100 ml, which is standard globally. This passenger has become agitated and has refused to listen to that instruction and proceeds towards the foot of the aircraft. And the pilot, on hearing the commotion outside, steps out to ascertain the situation of things. And during the conversation, this passenger has, splashed liquid on the body of the pilot, on the uniform of the pilot. Of course, unruly passenger behavior is not acceptable anywhere in the world. In fact, at some airports, they don't wait for any physical altercation. The moment you raise your voice at airline staff, you will not be allowed to board. And because of the actions of this passenger, the pilot has used her discretionary powers to say, you're not going to be allowed on this plane if you do not obey instructions. There are other law-abiding passengers who have already been boarded, and the flight has to leave on schedule, especially in a country where flight disruptions, are a constant pain. And so the pilot made the decision not to board this unruly passenger and then to proceed with that flight. Of course, in anger, the passenger has tried to stop the aircraft from taking off, which is in itself a very, very serious crime. How the passenger got to that point is down to, of course, unruly behavior, because the security persons were very clear. You cannot board this flight without dropping the package in your hand. It's a very unfortunate and avoidable incident. But at this point, contrary to a lot of views on social media, it is no longer a case, it is not a case of this pilot has done this because this passenger has done this. Pilots have their trainings. It is a case of this passenger has done something clearly wrong. This pilot has done something clearly wrong as well. Now, the NCAA has the power, to discipline the pilot. But the NCAA does not have prosecutorial powers, with regards to the passenger. So the right thing, both ways have been done. The license of the pilot has been seized, on the one hand, pending the outcome of investigations. And the NCAA has petitioned the Attorney General of Police, the Attorney General of the Federation and the Inspector General of Police to prosecute the passenger. Meanwhile, the investigations are going to reveal how the passenger even got to that point in the first place. Did he come with water or the liquid from home? If he did, how did he pass through the first two scanning points, before he got to the final boarding point? A lot of questions to be asked, and down the line, everybody that is found culpable will be duly punished. Of course, it is going to take a collaboration across agencies for these investigations to be conclusive. There's FAN, AFSEC, that's the Aviation Security. There's NAMA. Did the air traffic control clear the pilot to fly, seeing that there was danger, it was not safe for her to proceed? All of these questions will be answered during the course of the investigations. And one last thing, to clarify, because I see a lot of dissenting opinions online, the question was not whether the content of the flask was alcohol or water.
The crux of the issue is, no matter the content of the flask, you cannot carry liquid, be it fragrances or anything else, above 100 ml on board the flight from the VIP lounge. It is still not a right to board the flight with that the water above the allowable volume. There is water in the aircraft. If you empty your flask in the lounge and board the flight and ask cabin crew for water, they will give water to you. So let's even assume, but not concede, that this isn't how it's supposed to be. Your first responsibility at airport is respect and obey instructions from the officials on ground. The passenger has not done that. If you run into any sort of trouble there, the official channel to complain to is the Consumer Protection Department of the NCAA. We always resolve issues. There are consumer protection officers physically present at the terminal. He could have registered his complaint with them. What he did in most climes is considered terrorism. You cannot stop an aircraft from taking off. There is nothing that excuses it. In the same vein, as far as the NCAA is concerned, and of course, you know that the NCAA operates by regulations and also international conventions, ICAO standards. The punishment for his behavior is not death. If the passenger had, Kwam Wan is not a young man. If he didn't have sharp reflexes to duck under the wing of that aircraft, and he had sustained either fatal injuries or he had been killed, nobody will be speaking about whether he was unruly or not. Air officials, pilots especially, have training for this kind of scenarios. They know what to do. If you recollect earlier in the year when we had an issue with Kenya Airways over their treatment of the Nigerian passenger in Nairobi, Gloria Omishore, the airline retorted by claiming that the passenger had been unruly. But when they visited our offices in Abuja, we had this conversation and they agreed with us that the unruly behavior of this passenger did not give their staff, who is supposed to be a public relations person, the right to speak in the manner that she did. Because you are supposed to de-escalate some of these situations, not escalate them. The airline staff had no reason to speak about the Nigerian president in the manner that she did, And of course, the airline have punished that particular member of staff in the way that should be done. This does not, absolve the passenger of blame for what they have done as well. ọ̀rọ̀ ńlá ọ̀rọ̀ gidi odidi ọ̀rọ̀ ni wọ́n mú lẹ́tìbẹ́ lẹ́nu ìkan lára àwọn aláṣẹ NCAA èmi ò tiẹ̀ tètè dáhùn wọn Achimugun gangan ni director fún consumer aspect ọ̀rọ̀ lẹ́tí wá gbọ́n yẹn wọ́n sọ ìjìyà wọ́n fẹ́ mẹ́nu lé ìjìyà tí bọ̀dá Wasiu lè rí ní díẹ̀ ṣùgbọ́n wọ́n gbàgbé ó sápá wọn lórí ṣùgbọ́n tó ń sọ fún wa náà ni wípé wọ́n ní ẹ̀ṣẹ̀ tán sẹ́yìn wọ́n ní bí ìgbà kan ti commit terrorism sẹ́yìn náà rí ọ̀rọ̀ yìí ó le o wọ́n ní bí ìgbà kan ti commit terrorism ní climate ibòmí tí bọ̀dà jíde ò ti tọ́jú sọ náà nù à ń lọ sọ́dọ̀ wọn ní. ẹ̀hún náà lẹ́tí báyìí àwọn olùgbèjà orí ẹ̀rọ ayélujára wọn pọ̀ jàǹtìrẹrẹ. báwọn kan ṣe ń gbè sí bọ̀dà Wasiu lẹ́yìn làwọn kan ń gbè sí pilot lẹ́yìn ẹ̀yìn ta làwà wà. a ó ti sọ ọjọ́ ẹ̀yìn olóòótọ́ ṣùgbọ́n ẹ jẹ́ ká fojú sùnùkùn wo kínní lóòótọ́. alákọ̀ọ́kọ́ omi ni ọtí ni wọ́n ní bọ̀dà Wasiu ò lè bọ́ nínú yẹn nítorí pilot nìkan ló lè proof pé ọtí náà dà sí òun lára. kó wá jómi ni bọ̀dà Wasiu dà wọ́n ní tí pilot bá fẹ́ kó bá bọ̀dà Wasiu wọ́n ní yóò rè da ọtí sí uniform ẹ̀ tí ọtí ó mọ̀ ọrùn bẹ́ẹ̀ ọ̀nà tí bọ̀dà Wasiu fi fẹ́ proof dà pé kì í sọtí nígbà kan tí má sọ wá aṣọ nìkan náà lè fi proof bóyá ọtí ni àbí kì í sọtí ìyún ọ̀tọ̀ wọ́n ní ìsọtí ìmọ̀ sọtí omi gan ń pa àyàn téèyàn bá mú lámujù pé bó somi gan kò lẹ́tọ̀ọ́ kí bọ̀dà Wasiu ṣe àti sọ̀yún ẹlẹ́ẹ̀kejì àwọn kan ní bí bọ̀dà Wasiu ṣe jáde bẹ̀bẹ̀ ó yẹ kí pilot náà kó jáde bẹ̀bẹ̀ mú ní discretion ni ta ni pilot fẹ́ wá bẹ̀ kó wá apologize fún bọ̀dà Wasiu wọ́n ní lẹ́yìn investigation àgbọ̀n náà tó náà bá máa wá bẹ̀bẹ̀ torí wọ́n ní ká ní wọn clear òun náà wọ́n ní protocol wọ́n ní bó ṣe wà ní play yẹn àwọn kan máa ń na kíní wájú kámẹ́rà ò débẹ̀ wọ́n ní tí wọ́n bá fi ìdí ẹ̀ múlẹ̀ nínú investigation wípé ẹni tí máa ń clear pé kó kọjá pé ká níyẹn na flag sí wọ́n ní kì í ṣẹjọ́ pilot ẹjọ́ ẹni tó súnmọ́ ibi téwu wà ní wọ́n ní kì í ṣẹjọ́ pilot ó kàn dàbí ẹni tó ń wa ship ẹwà àwọn ọmọ Nàìjíríà tí wọ́n wọ inú kóló ibi tí engine wà lábẹ́ ship tí wọ́n láwọn fẹ́ bá ship lọ sí ìlú òyìnbó láì ṣe pé ó mọ̀ àwọn yẹn wọn kì í mọ̀ pé yẹn wà ń bẹ̀ o kí nǹkan wá lọ sí ẹ̀mí àwọn tó wọ ọbẹ̀ ṣé wọ́n á mú captain ṣùgbọ́n lọ́rọ̀ kan wọ́n lélẹ̀ ìyàtọ̀ ọbẹ̀ náà ni pé wọ́n ní investigation ní kadode pé òun náà ń try láti save àwọn passenger yòókù ní sọ mọ̀ bóyá bọ̀dà Wasiu níbọn dání pé ṣe bá ti mọ́ gbọ́ ìròyìn wípé bọ̀dà Wasiu máa ń mú ìbọn dání
mo lé mi ò mọ ohun ò gbọ́ rí o wọ́n ní ẹ lọ béèrè lọ́wọ́ àwọn ọmọ Yaba wọ́n náà máa ń mú bọ́n dání mo bẹ́ẹ̀ náà lèmi náà rí píkítọ̀ wọn kan mo rí ìbọn lẹ́gbẹ̀ẹ́ kínní wọ́n ní bóyá wọ́n mú bọ́n dání ibi tó ń lọ yẹn gan tí yẹn ti rọra ṣáìkì àbí kó ti mọ̀ wọ́n tẹ́lẹ̀ kó ti gbọ́ wípé òun gbọ́ pé wọ́n máa ń mú bọ́n rìn pé torí ẹ̀ ló ṣe wùwà bẹ́ẹ̀ kán má bàa yìnbọn lù ẹjẹ́ ọkùnrin bẹ́ẹ̀ jẹ́ àlọ́ sọ́dọ̀ bọ̀dà jíde ó ti tọ́jú wọn náà sọ àwọn nǹkan kan ká tó kó ń bẹ̀ lórí ọ̀rọ̀ tí bọ̀dà Wasiu mo ti ní wọn ní gbọ́rọ̀ wọn lónìí ṣùgbọ́n n ò lè fojú fò. The whole world is watching. Oh yeah. You see, when these kind of things happen in the full glare of the public, there's nothing you can hide anymore. The video has been seen all over the world. Pictures don't tell lies. Globally, they will be looking at Nigeria because what happened is an unusual one. I've not seen where this sort of thing happen, except you are a terrorist. You stand before an aircraft and say the aircraft must not fly. Okay. I've never seen anything like this. You see, it was a case of madness on the part of Kwamwan and on the part of the pilots because. ẹ wo látàná làwọn èèyàn ti ń yin bọ̀dà jíde ò ti tọ́jú lẹ́yìn ìgbà tó tún bẹ̀bẹ̀ ènì náà sọ ilé ní ìsinyìí lẹ́yìn ìgbà tí Wasiu bẹ̀bẹ̀ wọn tiẹ̀ ti sọ̀rọ̀ lórí ọ́díò tó leak tó ti ń dún kùkù lajà mẹ́ni tó ní airplane ṣùgbọ́n lẹ́yìn ìgbà tó bẹ̀bẹ̀ náà tún jáde wípé sí àwọn sì ń dúró lórí wípé ẹmbàṣẹ irú eléyà ní tẹ́rọ́rìsì ni àwọn ò tí ì gbọ́ rí wọ́n wá ń dọ́gbọ́n kìlọ̀ fúnjọba Nàìjíríà torí àwọn èèyàn máa ń sọ wípé ẹ̀yìn Tinubu náà máa ń wà ṣùgbọ́n wọ́n wà lẹ́yìn Tinubu wọn sí lẹ́yìn Tinubu Wasiu ló ṣe kì í ṣe Tinubu so nídìí èyí mo sì jẹ́rìí bọ̀dá yìí bí Tinubu bá ṣe wọ́n súnmọ́ Tinubu lóòótọ́ ṣùgbọ́n bí Tinubu bá ṣe ń tàn àfẹ́ wọ́n sọ torí mi ti wo prógráàmù wọn kan rí lọ́rọ̀ kan wọ́n ní àwọn sì ń dúró lórí ọ̀rọ̀ táwọn sọ wọ́n ní gbogbo ayé ló ń wo Wasiu ló ń wo Nàìjíríà pé kò sí irú bọ́n ṣe fẹ́ ṣe pé ọ̀rọ̀ yẹn gan-an èmi ń yọ ọgbọ́n bò mí ni o wọ́n ní ó ti bu iṣó sí ni lẹ́nu ó buyọ̀ sí lọ́dọ̀ ààrẹ ò mọ tán lè ṣe wọn mọ bọ́ ṣe lè bò ó wọn mọ bóyá àwọn oní strategy ó sì mọ strategize tí wọ́n máa fi divert àbí distract attention àwọn ọmọ Nàìjíríà kúrò ńbẹ̀ wọ́n ní ṣùgbọ́n ó ti kọjá bọ́dà Nàìjíríà yàtọ̀ sí wípé àwọn neighboring country àwọn Ghana àwọn South Africa wọ́n láwọn outside wọ́n náà ń wo ohun tó ń ṣẹlẹ̀ wọ́n sì sọ wọ́n ní tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ aviation wọ́n lọ́pọ̀lọpọ̀ àwọn airline náà belong sí international aviation wọ́n ní rule wọ́n ní law o ò lè pariwo èmi gan ṣe ń gbọ́ ni o ò lè rè cause nuisance nínú plane o ò lè pariwo lé hàn lórí torí the rate tí wọ́n mọ who is who ta ló fẹ́ hijack plane wọ́n mọ̀ sọ ẹ lè mọ̀ wò wípé ṣe bí bọ̀dà Wasiu ti gbogbo wa mọ̀ ni ṣe bí kinní kan wọ́n ní lójú àwọn aráàlú èbò wọ́n ní ẹ ń bá gbèrú ìgbésẹ̀ bẹ́ẹ̀ ó fẹ́ hijack plane wọ́n ní kì í sì ṣe ẹ̀bi kìíní nìkan ò ẹ̀bi pílọ́ọ̀tì wọ́n sì lè fẹ̀sùn bó fẹ́ pààyàn kàn bó ṣe wà yẹn torí wọ́n ló lé excuse wípé òun sáfẹ́wu ni ṣùgbọ́n bọ̀dà Wasiu ní ìsìn àwọn gan ẹ̀sùn pé wọ́n fẹ́ lọ para wọn torí náà fẹsẹ̀ ara wọn rìn lọ́bẹ̀ láì ṣe eyín gbọ́dọ̀ dúró síwájú móòlù ẹ̀ gan móòlù ẹ̀ ìmọ̀ gbogbo ara rẹ̀ máa ń gbóná ni eyín gbọ́dọ̀ dúró síwájú yóò kọ́ bọ́dì tí wọ́n máa ń fi hàn kọ́ bọ́dì wọ́n fi hàn kọ́ bọ́dì so nídìí èyí bọ̀dà Wasiu ẹ̀sùn wọn pọ̀ gan o ó fẹ́ lọ para rẹ̀ wọ́n lẹ́sùn yẹn wà ń bẹ̀ ẹ̀sùn ẹlẹ́ẹ̀kejì ni pé o gbọ́dọ̀ gbé bọ́tù tó ti kọjá ayé báyìí ó gbé ẹlẹ́ẹ̀kẹta ni pé ìsomi ló wà ń bẹ̀ wọ́n tó bá tiẹ̀ wà á lọ jẹ́ alcoholic ni tó sì jẹ́ wípé pilot yẹn agbára wà lọ́wọ́ ẹ̀ láti kó bá wọn ó lè lọ fín kíní sára aṣọ kó sì mú jáde bí ẹ̀rí ẹlẹ́ẹ̀kẹta nìyẹn ẹlẹ́ẹ̀kẹrin wọ́n ní tán bá fi lè sùn dé orí wípé terrorism tí bọ̀dà jíde ń tẹnu mọ́ wọ́n ní yóò lè fúnra wá sí wọ́n ní ó kọjá ọ̀rọ̀ bẹ́ẹ̀ ó kọjá pé ẹ̀bẹ̀ ò torí internationally báyìí wọ́n fẹ́ wo ìgbésẹ̀ tí Nàìjíríà fẹ́ gbé so gbogbo sísáré jáde tí bọ̀dà wá sí sáré jáde bẹ́ẹ̀ ẹ mọ̀ pé àmọ́ wọ́n mọ̀ wípé wọ́n mọ̀ sáré repent bẹ́ẹ̀ yẹn wọ́n ní nǹkan ti le ó ti kọjá abẹ ní àwọn kan tó wá ń wò lọ sàkún wọ́n ní ṣé mo rántí wípé mọ̀mọ́ wọ́n ṣẹ̀ ṣe ti àṣẹ̀yìndé mọ̀mọ́ wọn ni pé wọ́n ní mọ̀mọ́ láyé mọ̀mọ́ ní bẹ́ẹ̀ ni wọ́n ní ara orí ọ̀fẹ́ tí ọmọkùnrin tàbí ọmọbìnrin máa jẹ látara ìyá rẹ̀ nu bí ìyá bá sì wà láyé àwọn ewu kan máa fò dá ṣe wá jẹ́ kété tí àwọn papòdà kò pẹ́ náà bẹ̀rẹ̀ sí síwáwú gidi wọ́n ti ń síwáwú náà tẹ́lẹ̀ o ṣùgbọ́n eléyìí ó jájú wọn lójú
mo níṣẹ́ gidi nìyà ń ṣe. Ìyá mi Riscott ni wọ́n sọ fún mi pé àwọn abiyamọ ni máa ń dàdí dé ọmọ wọn, wọn ó sì gba lecture lọ́wọ́ wọn sí. Mo like lecture. I'm also beginning to feel for the man, and at the same time, the pilot. But like PKO said, the international community is watching us. No matter what we think, some sanity must attend this. We must, because already we've had, he missed the show in Abuja. He's missing one in the US today. Another one is in Canada before the end of the month. And then that pilot. There are repercussions. Yes, and that pilot. You know, I showed you a video before we started. You will see that the Sakol people came and pulled out the wedge from under the aircraft and told her, you are in the queue for takeoff. She was scared. But even at that, like BKO said, he should have used her discretion at that point, because I know. Seeing that people around it. Yes, and everybody knows that once. Ó rà ẹjẹ́ kó mẹ́ wọ́n ti make point wọ́n ní ààrẹ skills tí pilot ní nìyẹn obìnrin tí wọ́n á ní. Ẹ̀rù bà á out of ẹ̀rù ló fi ṣe kinní yẹn wọ́n lórí bọ̀dà wá sí inú gbogbo ẹ̀ ó dà lé. Akànlé blame pilot báyìí pẹ̀lú ọ̀rọ̀ ẹnu. Wọ́n ní bẹ̀rẹ̀ practically orí bọ̀dà wá sí torí òun bọ̀dà wá sí tó jọkùnrin ẹ̀ná ṣe nǹkan ìdáyà fún obìnrin. Ó ti di gender based issue. Mọ̀ nǹkan kan bọ́rọ̀ bá dójú ẹ̀ tán ní bọ̀dà wá sí wọ́n ti há. Àmọ́ fàdúrà ràn wọ́n lọ́wọ́ torí Ọlọ́run ò fẹ́ kó ẹlẹ́ṣẹ̀ bí ó ṣe kó ronúpìwàdà ṣùgbọ́n genuinely ni kán ronúpìwàdà genuinely. Ọlọ́run fẹ́ fi kọ́ wọn lẹ́kọ̀ọ́ ní kó sì kọ́lọ́run wá mọ́jọ ojú báyìí lọ torí bí bọ̀dà ń bá rè sẹ́wọ̀n yóò lágbára o yàtọ̀ sí pé gbogbo show tán náà máa miss. Wọ́n ti miss show kan l'Àbújá wọ́n ṣe t'Àbújá wọ́n dà kàn ṣe t'Àbújá ẹlẹ́ẹ̀kejì báyìí mọ́tò náà mọ̀ wọ̀ kiri wọ́n náà nìkan ní outside Nigeria wọ́n tún nìkan Canada wọ́n ní lè lọ bóyá wọ́n sì wà lọ private jet àmọ́ wò àbí wọ́n máa ra jet sígbà yẹn àmọ́ wò. Ẹ wo ó ti pẹ́jù mẹ́mú láàgùn ni àyà ní kílódé tọrọ ìkàmìlára tó yìí àbárò lọ wájú àárò lọ sẹ́yìn náà ni kì í ṣe pé bóyá kò sẹ́ni tó aláìkí bọ̀dá yẹn orin wọn ṣùgbọ́n kan change tán bá change ní ìsìn gbogbo wa rí inú wa ọdún ẹja dé Plateau níbi tá a ti ń gbọ́ pé àwọn agbésùnmọ̀mí àwọn terrorists wọn náà tún ti gba àdúgbò kan ní Plateau pàápàá jùlọ lórí mountain kan wọ́n níbẹ̀ náà sọ̀rọ̀ sí báyìí wọ́n ní gbogbo rìpọ́ọ̀tù tí àwọn security outfit àwọn ọ́fíìsà àwọn ológun tán ń gbé síta ẹ̀ wọ́n ní ẹ bá ṣiṣẹ́ yín kẹ́ tó máa gbọ́rọ̀ síta nǹkan ò tí ì sẹ́nu re nípa security ní Plateau. Recently, false and malicious accusations have been circulated by certain individuals of the Fulani extraction, seeking to distort the truth and malign the Mushere people. These unfounded narratives serve as pretext to justify a continuous campaign of violence. Beyond these documented cases, countless other kidnapping and attacks have created an environment of pervasive fear and insecurity throughout the Mushere chiefdom. On May 25, 2025, Reverend Mimang Legil of Pokin LCC Kwagas was brutally mere meters from army outposts, a shocking event that raises serious concern about the adequacy and responsiveness of security forces in our communities. It is a thing of serious concern to our organization that military personnel deployed to protect the community were approached to accompany families and mourners to bury their loved ones, but they requested a whooping sum of 200,000 naira from the family. Ibi tí mo fẹ́ kẹ́ gbọ́ nìyẹn o wọ́n pa àwọn èèyàn wọn ní March 5 wọ́n fẹ́ lọ sin wọ́n kó àwọn àmì lọ sí agbègbè yẹn wípé kán lọ mọ́ sọ wọn àwọn àmì wọ́n fẹ̀sùn kàn wọ́n wípé wọ́n ń béèrè fún 200,000 naira kán tó lè sìn wọ́n lọ síbi tán ti fẹ́ lọ sin òkú àwọn èèyàn wọn tẹ́ ẹ ní responsibility láti dáàbò bò ṣùgbọ́n tẹ́ ẹ kọ̀ láti dáàbò bò. Ṣé rí narration tí ń ṣẹlẹ̀ Nàìjíríà kì í ṣojú lásán o àwọn nǹkan tí ò ṣẹlẹ̀ rí nǹkan ara mọ̀ ń da àwọn nǹkan tá a lè pè ní èèwọ̀ ní ṣẹlẹ̀ Nàìjíríà o so ẹ mọ́ expect pé yóò lójútùú o the rate bó ṣe ń ta ẹ̀jẹ̀ àwọn yẹn sílẹ̀ ariwo ẹ̀jẹ̀ pọ̀ Nàìjíríà o. Ọlọ́run ọba tó sì ṣẹ̀dá gbogbo wa ó mọ ẹni tí wọ́n fi mistake pa ó mọ ẹni tí wọ́n mọ̀ọ́mọ̀ pa ó mọ ẹni tí wọ́n pa láìláàánú tí ń ṣẹlẹ̀ náà ní Nàìjíríà pakúpa láìláàánú náà ń pa àwọn tó ń pa o wọ́n tún wá ń fìyà jẹ àwọn èèyàn wọn tó ń mọ̀ọ́nù lọ́wọ́. This is a primary school and even a junior secondary school in one of the states in northeast Nigeria. Okay, it may interest to know that this is the GS1 class. Am I right? Yes. This is GS1 class.
ó rèé o gbogbo ohun tí Kẹ́mi ń sọ rèé o bí kan náà àwọn ọmọ ìbá tó dolóríire lọ́la tó bára rẹ̀ láàrin àwọn òyìnbó tó wá ń padà sọ̀rọ̀ bíi Kẹ́mi Badenoch ṣẹ́ẹ̀bù torí ẹ̀yin ọmọ Nàìjíríà kan ronú délẹ̀ ṣe é máa bú ṣé bí tó bá rí ìgbésí ayé tí àwọn akẹgbẹ́ ẹ̀ ń gbé bọ́n ṣe ń lọ skul tó wá ronú padà ibi tóun ti ń bọ̀ ṣé kò ní ìkàrin ìkànnà bí òun sí ṣé kò ní àárín ìkà náà bí òun sí àti ẹ̀gbọ́n pé Kẹ́mi ò lọ rú skul báyìí ṣé skul rèé táwọn òyìnbó bá wá ń tán sọ̀rọ̀ sí a tán sọ wípé do you people live ṣe ń gbé láàrin àwọn ọ̀bọ ṣé tán bá ríru eléyìí pé àwọn ọmọ tó skul lélẹ̀ tán ń gbọ́ òyìnbó ní ẹni tó ṣe kínní ṣe o tán ń gbọ́ pé skul rèé ṣé wọn ní sọ wípé bí gbogbo Áfíríkà ṣe rí lélẹ̀ ó mà ṣe o àwọn kan wá ní ẹ̀ ńlẹ̀ Haúsá àwọn olórí wọn ló ń fìyà jẹ wọ́n ní gbogbo Nàìjíríà olórí ò fìyà jẹ yín wọ́n fi àwọn olórí ò fìyà jẹ àwọn ọmọ ẹ̀yìn ní ilẹ̀ Yorùbá nílẹ̀ Ìgbò nǹkan. sẹ́ẹ̀rí tí mo rí ẹ̀rọ àkọlé yẹn ò dáa àkọlé kọ́ ni mo fẹ́ fi hàn yín ẹ wo gbogbo àgbègbè gbogbo àwọn ọmọ tẹ̀ ń wò yìí sẹ́ẹ̀rí mùsùlùmí nù wọn abẹ́ẹ̀ rí aláyọ̀ làwọn ọmọ yìí wọ́n sọ wípé torí pé àwọn eégún ní ń kọjá àti ẹ̀dùpẹ́ lóòótọ́ wọn na igba báyìí àwọn tí ń na igba náà wà o ṣùgbọ́n adúpẹ́ wípé gbogbo ntí olórí ìwò ẹni tó pẹ́ra ẹ̀ lọ́ba àwò gbogbo wàhálà tó fẹ́ dálẹ̀ àwọn ọmọ òwò gbà fún torí ẹ bá àwọn mùsùlùmí rè bá ọmọ mùsùlùmí rè tán tún wé orí tán sì ń jó sí jó tán jó sí jó eégún wọ́n fìfẹ́ hàn wípé àwọn àti mọ àṣà yìí ti pẹ́ àwọn bàbá wa ní í ṣe kó tó di pé àgbẹ̀sìn ìyá àwọn obìnrin náà wà láàrin wọn ó gbá wọn tẹ̀sí ń wò iná ọ̀pọ̀lọpọ̀ wọn mùsùlùmí ni so nídìí èyí ṣé ẹ wá rí wípé wọn lè dá wàhálà alẹ̀ gbogbo àwọn tó fẹ́ fẹnu dá wàhálà alẹ̀ ṣùgbọ́n mo gbọ́ pólúwo náà ti ń tún narration wọn ṣe lórí ọ̀rọ̀ egúngún yìí o wípé àwọn làwọn bá wọn sọ̀rọ̀ wọn nàyàn wọn ṣe ó bá jẹ́ bẹ́ẹ̀ ló ṣe rọra ń pàkíyèsí tẹ́lẹ̀ tí ì ṣe pé ó ń fi ẹ̀sìn kan da ẹ̀sìn kejì láàmú ìbádùn gbọ́ díẹ̀ náà ni létí. nídìí èyí á kí gbogbo àwọn eléégún ní Ìwó akínyìn ẹkú ọdún ẹkú ìyèdún ẹ̀mí yóò ṣe púpọ̀ àwa náà ó tún rí ti next year àbáyín ṣe bá àti ẹ̀sìn bẹ́ẹ̀ àwa náà ó tún gbé láṣẹ Ọlọ́run Èdùmàrè ìwọ ò ní dàrú ẹni tí yóò bá dàrú lọ́lọ́run ó ṣe kíni yóò ṣe gáfárà fún un ẹjẹ́ á kó ń bẹ́ẹ̀ ẹjẹ́ á wá dọ́dọ̀ arákùnrin ọmọ kékeré ọmọ tẹ́ ń wò yìí ó ní àìsàn kíndìnrín ọmọ kékeré ọmọ ọdún 10 náà pé wọ́n wá ń tọrọ owó fún wọn ní méjèèjì ti ṣe kíni méjèèjì ti dáṣẹ́lẹ̀ wọ́n á wò pé ọmọ kékeré èmi ò sọ pé GMO ní o ṣùgbọ́n ẹ jọ̀ọ́ o. That is flat what you need to survive at the age of 10 please 1,000 naira 2,000 3,000. gbogbo sẹ́ńtímẹ́ǹtì ayé àtijọ́ àgbàlagbà téèyàn bá ti dé èjì kan nírú àìsàn báyìí àìsàn àgbàlagbà ni wo àìmọye àìsàn àgbàlagbà títí ń ṣe ọmọdé ọmọ kékeré tí ò tí ì pọ̀dún kan wọ́n rí i pé ó ní ìtọ̀ ṣúgà ọmọ kékeré tó sì yọ̀ǹgì bóyá bíi 12 years wọ́n ń ṣàyẹ̀wò fún wọn rí wípé ó ti ń lẹ́jẹ̀ ríru ń tà ń jẹ ní àwọn àlè ṣiṣẹ́ oko bíi tàwọn bàbá wa yé àtijọ́ àlè ṣe ìjẹkújẹ ti pọ̀ jù torí ẹ̀ la ṣe ń pariwo GMO mi ò ní GMO ló fi eléyìí o ṣùgbọ́n ẹ̀jẹ̀ bá jẹ lẹ́yẹ máa gbé fò ẹyẹ tí ò bá sì lè fò ó ti jẹjẹkújẹ nù. fọ́nrán tẹ̀ ń wò yìí bọ̀dà Délé Mọ̀mọ́dù lẹ́rí ń bẹ̀ mo fẹ́ fa nǹkan kan yọ lórí ẹ̀ ni agbẹnusọ Wike bọ̀dà Lérè Ọláyínká ló lo fídíò yìí sórí péèjì wọn ní orí Facebook náà wà ń fi bọ̀dà kìíní sí ẹ̀ rí i pé bàbá yẹn sọ fún bọ̀dà Délé Mọ̀mọ́dù pé go and sit down ẹgẹ́ mọ́ tí bọ̀dà Lérè Ọláyínká sọ agbẹnusọ Wike ó ní bọ̀dà Délé ń wá oúnjẹ kiri lórí tébù náà ṣe sọ fún pé kó à ń sì dààmú àwọn pé ibo làwọn ará bíi sọ politics dé ẹ mọ bọ̀dà yẹn náà bọ̀dà Lérè Ọláyínká ẹ mọ wọn agbẹnusọ Wike àwọn èèyàn wà pẹ́tì ó dáa fọ́nrán táwọn fi káàdé ti abala lérèfèlè ká tó wọnú àkójọpọ̀ ròyìn oní fọ́nrán tẹ̀ ń wo fake news ní o
ìròyìn fọ̀gànà ni àwọn kan ń pín kiri wọ́n ní crude oil wọ́n discover ẹ̀ ní Ìjẹ̀bú Òkè Àgbò wọ́n wá ń lo kíní fídíò yìí bàbá arọ́ ni kì í sókè Àgbò níbí yìí o ṣé ẹ rí tá a bá ń rí àwọn fídíò tí òye wá ẹ jẹ́ ká mọ̀ béèrè ìbéèrè táìmù AI láwa yìí ó sì dá WhatsApp náà ti ní AI ẹ kàn béèrè lọ́wọ́ rẹ ní nǹkan tí mo kàn lọ béèrè lọ́wọ́ WhatsApp náà screenshot ẹ̀ lẹ́wọ̀ yìí mo ní have they discovered or is oil been discovered in Òkè Àgbò Ìjẹ̀bú òwú àṣà tó fún mi ó tún gbé image wá pé irọ́ ni ẹni tó kọ́kọ́ upload image yẹn ó fẹ́ jọ language yẹn fẹ́ jọ ti Pakistan àbí ti India kò sí palm oil ni ó wà ní Òkè Àgbò kò sí oil ń bẹ ẹ má béèrè lọ́wọ́ AI yóò gbogbo ọ̀nà lẹ́lẹ́ fi tàbí kẹ́ screenshot fídíò tẹ́ bá wọn kan screenshot apá kan ń bẹ ẹ rí i pé yóò gbé òtítọ́ jáde fún yín yóò sọ ìgbà tán ti lò ẹjá mọ̀ wálẹ̀ jí dáadáa o ká mọ̀ bọ̀ gbé ìròyìn fọ́gànà ignorantly there is nothing like ignorance in law. ìwọ nìkan ni mo ní ọlọ́run ayọ̀ mi gbàǹbá bojú òkè fún ìrànlọ́wọ́ má ṣe kọ̀ mí sílẹ̀ dákun ò gbẹ̀bẹ̀ mi nítorí ìwọ lọ́lọ́run ìrànlọ́wọ́ ó wá ṣe tèmi. ó gba ebèrú mẹ́ta nínú iná ìléru wá gbọ́ tèmi. ó di Jẹ́ríkò wó níwájú Jóṣúà wá bá mi ṣe torí apẹnìkan kì í pè ní fún ìyà jẹ ìwọ ló pè mí dúró tì mí má jẹ́ kí n ṣubú wá gbé mi ró tó bá jẹ́ bẹ́ẹ̀ ìwọ nìkan ni mo níṣẹ́ ọlọ́run ayọ̀ mi gbàǹbá bojú òkè fún ìrànlọ́wọ́ má ṣe kọ̀ mí sílẹ̀ dákun ò gbẹ̀bẹ̀ mi nítorí ìwọ lọ́lọ́run ìrànlọ́wọ́ ó wá ṣe tèmi torí ọ̀rọ̀ rẹ olúwa ó dàbí iná tí ń jó ọ̀rọ̀ rẹ bàbá mi bí ó lérí tí ń fọ́ àpáta ta ló lè rídìí rẹ̀ àwa má rídìí ní ọ́ àpáta ìgbàlà mi yóò ròyìn rẹ kárí ayé lèmi yóò ròyìn wípé mo ní Jésù kárí ayé lèmi yóò ròyìn wípé mo lólúwa kárí ayé tí wọn náà bá ní ni kó ròyìn rẹ bẹ́ẹ̀ yẹn bá jọbẹ̀ tó dùn mọ̀ràn ìmọ̀ràn iyọ̀ ò dá magí ò dá gbogbo nǹkan ó ṣe déédéé gbogbo èròjà ó wà ń bẹ́ẹ̀ arédé arígbìn arí ẹja gbígbẹ arí tinú ẹran ara ẹran bọ̀kọ̀tọ̀ tó bá dùn mọ̀ràn ìmọ̀ràn ó lè fi lọ ọ̀yàn pé ìwọ náà wà á jẹ́ ń bẹ ìròyìn tèmi mọ̀ lèmi ń ké kiri ìwọ náà kéròyìn tiẹ̀ náà orin mo fi kí n dàbọ̀ lé ní Sunday torí pé ó jẹ́ Sunday àti sáré ṣe sáfíìsì nù o pápá kì í pẹ́ ọkàn gangan lọ́lọ́run wò 2 minutes ta fi ra ṣe sáfíìsì yẹn ní ìsìn ìfẹ́ la fi ṣe mùsùlùmí wà ń bí kìrìsìtẹ́nì wà ń bí oníṣẹ̀ṣe wà ń bí àwọn tó mú orin yẹn wọ́n bá wa dé ṣọ́ọ̀ṣì kan tó mọ̀ ìfẹ́ náà fi mọ̀ wọ́n ń gbọ́ èyí tí ò mọ word for word lyrics to lyrics wọ́n mọ tóònù ẹ̀ orin ayọ̀ ni àti sáré ṣe sínú ẹlòmí olùlò wákàtí 2 wákàtí 3 lórí òkè yóò mọ pariwo yóò mọ jó yóò rùdí sókè yóò sì mọ jó ní sí ànẹ́sì ní tiwa tá a bá ti wà àwọn obìnrin wa wọn jọ ẹ ń bá lọ sí ànẹ́sì òjọkùnrin tí ò bá ní àmójúkúrò yóò mọ̀ ṣàgbèrè torí inú aṣọ white yẹn kò sẹ́ńtì fit kò sẹ́ńtì aṣọ white yẹn fit gbogbo obìnrin ní mọ́ fíìtì ó wà lè délé kórè ṣéǹjì sàṣọ ara o kó mọ́ fa ìmọ̀ o ṣùgbọ́n náà aṣọ yẹn ọlọ́run ó dá wa pé ijó orin ayọ̀ májẹ̀mú tọ́lọ́run bá wa ní sí àná ẹ̀sìn náà adúpẹ́ lọ́wọ́ ọlọ́run o àti mọ iye rẹ̀ báyìí gbogbo ń tá kọ́kọ́ fi new generational shows wọ́n fi rú wa lójú wọ́n sọ̀rọ̀ cherubim and seraphim ìdánwò fẹ́lá gan fi kọrin cherubim and seraphim ṣùgbọ́n adúpẹ́ lọ́wọ́ ọlọ́run pé kí ni yóò kẹ́yìn ààyè kérúbù àti séráfù àwa náà ti lọ́nú ìjọ new generational church àbúyàn o ṣùgbọ́n òye ti yé a pé ìpilẹ̀ṣẹ̀ gangan
wọ́n gbàgbé orísun rẹ̀. Ó dá ilé mo fi kí n káàbọ̀ sínú ìròyìn tòní ìpàdé mo rántí àmúre mi. Ìpàdé ọlọ́mọdé ọlọ́mọlú ọlọ́mọ orílẹ̀-èdè níbi tí ọmọdé ti mọ ọ̀wẹ̀ tá ti ń bá gbà jẹun níbi tá ti jọ ń kọ́ mọ́ lùbọ́ níbi tí Ọlọ́run ti kó wa pọ̀ tí ó ti fi àwọn ọmọdé sáàrin àwọn àgbàlagbà tá ń kọ́gbọ́n àwọn àgbàlagbà náà tún láwọn nǹkan lára àwọn ọmọdé abẹ́rẹ́ bọ́lọ́run ṣe ṣe iṣẹ́ Olúwa kò sẹ́ni tó yé iṣẹ́ Olúwa ju tàfà lọ tàfà nìkan kó ju ti wòlíì lọ ju ti babaláwo lọ torí Ọlọ́run ni gbogbo wọn ké pè lónìí tó jẹ́ ọjọ́ kẹwàá nínú oṣù kẹjọ ọdún 2025 mo kí yín tẹ̀sọ̀tẹ̀sọ̀ mo kí yín tológun happy Sunday ìjọ ẹ̀yin akọrin happy Sunday wòlíì àgbà ni mo sọ bẹ́ẹ̀ ó dá o àdúpẹ́ Ọlọ́run ti gba ìsìn wa ti yan Ọlọ́run lógo mo wá dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn mi náà fáyé ẹ̀ ń filẹ̀ nínú kò sáàyè mọ́ mi kan ní àwọn ọmọ dúbọ̀ ni láti gbọ́ ròyìn mọ́ mi kan ní ìròyìn ti wá di vitamin fáwọn àwọn ń yọ ẹ̀kẹ́ ìròyìn lẹ́yìn gbọ́dọ̀ bí ń yọ ẹ̀kẹ́ wọ́n nínú àwọn ń dùn sí mi mo ní inú ẹ̀yin kọ́ mo lémi kọ́ nínú yín dùn sí mo ní ẹwà Ọlọ́run tẹ́ ń rí lára mi kò yé mi náà ṣùgbọ́n inú ara mi ń dùn sí mi náà o torí èèyàn máa ń reflect tí n bá reflect jáde at interval mo máa ń wò pé ṣé mo sì wà lójú náà torí ìyẹn mọ̀gbà téèyàn máa ta sí àgẹ̀rẹ̀ nǹkan kékeré tọ́lọ́run fi dán ò tí wọ́n náà ti á ń sáré ṣègbéraga à ń bọ̀ nú àkójọpọ̀ ìròyìn lónìí ìròyìn tòní bí ìgbà tá a fẹ́ fúnra wa ní kinní ni o ìròyìn tòní a fi ṣe àpérò la fi ṣe o nídìí èyí ọ̀dà a mú ẹnu kúrò lórí ti bọ̀dà Wasiu ó ti pọ̀ jù ó ti tó bá àbí ká kanjú abẹ́ǹkò ní ìṣòro ẹjẹ́ á fi wọ́n lẹ̀ ẹjẹ́ apá wọn tì sí ẹ̀gbẹ́ kan gbogbo ntáyé ti sọ náà tó bá wọn kan gbọ́ tó bá wọn kan mọ́ gbọ́ ibà ròyìn náà rèé o ibà gbọ́n débẹ̀ ibà yànnà náà èmi náà nípa sánú wọlé ibà kanjú abẹ́ǹkò ibà lọ tààràtà látọ̀rọ̀ bá ti di ọ̀rọ̀ òtítọ́ àtòdodo sàn láàrin o àjẹni mú ni pẹ̀pẹ̀rọ̀ ibà confirm ẹ̀kọ́ tó sẹ́ndẹ̀ mo máa gbé ròyìn fọ́gàn náà mo máa gbé fake news yóò tó bá ti kọ́fìrí tó ti rí pé o ti ṣe mistake o ti gbé padà rí ṣe àtúnṣe èmi náà ní ibà ọ̀pá kọ́kọ́ àwọn òpèkè ọkọ̀ 316 ẹ̀ lè pè mí ní ibà ọ̀pá parada àyà parada òdò ọ̀gá rẹ̀ parada òdò àyà náà abala comment section abẹ́lẹ̀ yìí olólùfẹ́ wa èmi náà ni mò ń jẹ́ ìbàlẹ̀ jẹ́ ìbàlẹ̀ pọ̀tẹ́lì gbogbo ntẹ́ bá gbọ́ lórí ìkànnì yìí Ọlọ́run ò gbé ètò ìkalẹ̀ láti pé ká báyàn lórúkọ jẹ́ a fi ń tún ìwà ara wa ṣe ni reflect your goodness to me and I reflect my goodness to you torí ẹ̀ lọ́tún ṣe wo sùnsùn tó ń pè mí ní ibà rìn gẹ́nìgẹ́ni tí kú mi àti kú yòó rìn gẹ́nìgẹ́ni tí ń kú mi àti kú yòó àwọn sórí òyìnbó kodò ń bí ní o Yorùbá òun gangan ni originality wa any other language is vernacular lórí ìkànnì yìí bó bá ṣe wòye ní kẹ́ ṣe ìbò ẹ ṣe ìbò báṣubàṣu ẹ fojú ẹ gbólẹ̀ ṣùgbọ́n Yorùbá mo fẹ́ ká mọ̀ improve nú ẹjọ́ gbọ́ ẹ̀yin mọ̀mọ́ wa bàbá wa tẹ́ mọ́ ọkọ̀ comment mo fẹ́ kẹ́ improve èmi náà improve lójoojúmọ́ ni ẹ̀yin náà improve wọn ò fẹ́ àwọn kan mọ́ kálòlò nínú comment àbẹ́rẹ́ tí ìrìbí tí comment ti kálòlò rí gbogbo ẹ̀yin tó yẹ kẹ́ fi kọ́má sí tó yẹ kẹ́ fi full stop sí ẹ bá rí ibi tí àyà ti ń ka comment kì í mọ̀ kálẹ̀ kan ṣoṣo ní mọ̀ waste time bẹ̀ tí mi ò ní yé tí ó wà gbé bá mi pé ọ̀gá mi kí náà sọ bí màá tún níwọ̀n fi kọ́ máa ṣe ni jẹ́mbọ̀ fi sí mọ̀ fi kọ́ máa ṣe lọ́kàn rẹ̀ ẹjọ́ kó lè yí sí fa àyà náà mo fẹ́ kẹ́ improve lórí Yorùbá kíkọ yóò yá kò ní yẹ́ ẹlẹ́yìn mi ò ní ká mọ̀ ṣe mistake o àyè mistake wà o ìyẹn kọ́ ni mò ń sọ o àwa yìí sí ìfẹ́ tó bá ṣe mistake ṣe kìíní bí bet ẹ jẹ́ ká improve ìyún gan la fi ń kọ́ra wa torí báà náà bá rán ọmọ school tó ṣe mistake tó gbọ́dọ̀ wálé lẹ́lẹ́ẹ̀kejì náà tó tún lọ lọ́dún kejì tó tún ṣe irú the same mistake bẹ́ẹ̀ á nà o wọn lémi ó náà yàn bí o yọ ya kò ní yẹ ẹlẹ́ mo dúpẹ́ torí nǹkan mi tó yẹ kẹ́ fi bínú sí mi ẹ tún ti fi rẹ́rìn mórí yín ó yẹ kẹ́ ẹ bínú ni pé ìwọ ọmọ ẹ sáwà ló ń bá wíbá àwọn mo sáà yí ìlú yìí náà ni ó dá o nínú gbogbo abala lérè gbogbo lè tẹ́ rí ó ti di àbìsẹ́yìn tègún fi sọ ayọjú lójú fèrèsé ní ilé ìtara mọ́ ẹgbẹ́nu ọ̀nà wọlé táàtì mọ́ dami tútù wájú táàjọ fi mọ́ tẹ̀lẹ̀ tútù alákọ̀ọ́kọ́ ń bẹ̀ lórí ọ̀rọ̀ Akpabio èmi rò pé bóyá kan ti gbẹ́nu kúrò lórí ọ̀rọ̀ Akpabio ọlídé ló lọ wọ́n ní oúnjẹ bẹ́ẹ̀ ni kó mọ̀ gbá ọlídé rẹ̀ àti àwọn tó lọ sẹ́ẹ̀sì rìsẹ̀sán mo ní táìmù tán máa lọ rìsẹ̀sán rèé ẹ mọ́ wáwàwí wọn ni ò dáa wáwàwí òótọ́ rẹ ti pọ̀ jù mọ́ ní kí wá òótọ́ làá fi gbèrò yìí ẹ̀ka náà wá ní afẹ́sẹ̀ ẹnu dídùn pé torí ẹ̀ náà ṣe lọ recession rárá bọ́ ṣe máa ń lọ recession wọn nìyẹn ó wá lè plan vacation ìyẹn health vacation ó lè plan ẹ̀ síbẹ̀ à ń bọ̀ ọ̀rọ̀ jọra wọn lórí ọ̀rọ̀ ti sẹ́nẹ́tọ̀ takanra mẹ́nubà lánàá tó kú sí Àbújá ló kú sí mo ti rí òye ìròyìn dáadáa mo fún yín lẹ́kùnrẹ́rẹ́ rẹ̀
alákọ̀ọ́kọ́ náà àkórí ìròyìn ọ̀dọ̀ Akpabio ni a fi fọ́nrán kan hàn yín, wọn ò tí ì ní lò láì nínú àkórí ìròyìn, a fi hàn yín nínú àkójọpọ̀ ìròyìn níbi títí ń tẹ̀ yẹ́kẹ́yẹ́kẹ́. Àwọn kan nínú wa lè ti rí tó ń lo ọ̀pá. Mo rí kan ẹlẹ́ẹ̀kejì ni mi ò wà rí, gba tí mo ṣe wà rẹ́ lẹ́ẹ̀kejì yìí ló ṣe wà dá mi lójú pé ìmọ̀ rẹ̀ yàn. Ṣùgbọ́n ìbéèrè tó wá jẹyọ ń bẹ̀ ni pé kí ló dé tó jẹ́ wípé táwọn olórí Nàìjíríà, àwọn olórí wa Nàìjíríà tó bá ti sick tàbí tá a gbọ́ ìròyìn kan tí ò bá etí dọ́gba, tí ó ṣe òyìn ayọ̀ tá a bá gbọ́ ń pa wọn, kí ló dé tínú wa máa ń dùn? Béèrè ni mo ń béèrè, kò fàjà o. Mo fẹ́ béèrè ni, a fẹ́ yànnà náà, a fẹ́ mú nǹkan kan jáde ńbẹ̀. Kí ló dé tínú ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà máa ń dùn? Kò sì dáa ká máa fi yọ ọ̀yàn. Ó gbọ́ pé àyàn kan ti pẹ́ ògbà tí Buhari kú, ẹ wò bí ọ̀pọ̀lọpọ̀ wa ṣe jáde tán, èmi náà wà lára wọn, n ò ní yọra mi lẹ̀. Bẹ́ẹ̀ náà sì ni a gbọ́ pé èèyàn kan sì kìí jà kan tún ti sáré pariwo Ọlọ́run mú ọ, kí ló dé náà? Mo fẹ́ ká jọ fojú sùnùkùn wò só dáa bẹ́ẹ̀ àbí ò dáa, só dára bẹ́ẹ̀ ọmọ èèyàn, só dára bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì rẹ̀ ó jọ ó náà ní sẹ́nétọ̀ tó kú sàbújá tán ní kan rè mú $30,000 wá. Mo ní ṣe nínú Nàìjíríà ní tó kọ́kọ́ confuse mi, ẹ rí i pé mo sọ nígbà tí mo mẹ́nu lérò yẹn lánàá, mo ní mi ò tí ì róye ìròyìn yẹn dáadáa. Bó ni ẹ ṣe ló kú sàbújá tẹ̀sí ń sọ̀rọ̀ $30,000 pé tí ò bá pé wọ́n ló kó $15,000 ńbẹ̀. Inú Àbújá ló kú sí o. Mo ní hospital inú Àbújá ń béèrè $, ìjọba ò sì ṣe nǹkan kan sí, tó sì tún wá jẹ́ ìkan náà àwọn sẹ́nétọ̀ lòkú tó ti ṣe sẹ́nétọ̀ rí tẹ́lẹ̀. Ìjọba ló sì ṣòfin wípé àwọn òpódò orí iléeṣẹ́ kankan kan gba $. Mọ́ wọn rántí bọ́ ìkan tán mú l'Àbújá tó ń ta ẹ̀gbà ọwọ́, ẹ̀ṣọ́ ara, diamond nǹkan téèyàn kan dé ṣọ́ọ̀bù ẹ̀ tí ò mọ̀ wípé wọ́n fẹ́ fi wá dẹ̀hùn ni, tí yẹn ní náírà lòun fẹ́ san tó ní $, lòun gbà torí ọjà $, lòun ta. Ó lè dé ibí ní Europe bí nǹkan tà tó kó ra nǹkan ní ìdíyelé $, kó wá rò pé $, ló àbí kó nǹkan wá tà ń bí kó wá rò pé $, ló gbà kó mọ̀ bọ̀ láti US. Ó lè gba $, o ẹrù tó ju $, lọ gbà. So nídìí èyí kí ló dé Nàìjíríà tán fọwọ́ lálẹ̀? Bẹ́ẹ̀ náà ni a sọ púpọ̀ nú ọ̀rọ̀, ó tabá àwọn sínétọ̀ ìgan, ó tabá wọn ládùúrú owó tán ń gbà. Wọ́n lè ká sọ wípé wọ́n reflect iṣẹ́ wọn, ìyá iṣẹ́ ọwọ́ wọn ní jẹ wọ́n, torí àwọn náà sọ hospital. Àwọn ní nígbà tán sí hospital débi wípé hospital gan, ẹ wo bí ní ìsinmúṣẹ́ mọ Europe ni o. Pápápá mo ti gbọ́n káàdì mi, clinic card mi, mo ti gbọ́n, mo ti mú lọ́dọ̀ nọ́mbà ìrántí ẹ̀ máa béèrè, wọn ní béèrè kíní lọ́wọ́ rẹ̀, wọ́n á béèrè nọ́mbà tàbí kán béèrè orúkọ rẹ̀, ó tán. Wọ́n ń yí ọ̀wọ́ lọ́nu pápápá, wọ́n ti rìfà rẹ̀, ó mú ibi tó bá wọ, ibi tó súnmọ́, ibi tí ò súnmọ́, làwọn eléyìí san dúró owó ìsí. À ń bọ̀ ń bẹ́ẹ̀ á sọ púpọ̀ lórí ọ̀rọ̀ yìí. Bàbá pọ̀ mẹ́ta á dé NNPC ọ̀dọ̀ Báyọ̀ Ojúlarí. Ìròyìn kan tàbí tó yín létí wípé ṣé lóòótọ́ ni bọ̀dà Báyọ̀ fẹ́ wọ́n ní kán resign. Ilé ìwé ìròyìn kan náà gbé lórí ẹ̀rọ ayélujára wípé bọ̀dà Báyọ̀ Ojúlarí àti ìṣe Báyọ̀ Nànúgà àtàrábìnrin kan wípé wọ́n fọ́ọ̀sì bọ̀dà Báyọ̀ láti wá resign. Mí náà wò pé tí ààrẹ Tinubu ṣe fi ṣe lórí NNPC lẹ́ni o ti fẹ́ sáré resign. Àsọ̀rọ̀ ti jáde ọ̀dọ̀ àwọn EFCC àti DSS náà yẹn bá ní àwọn ọmọ ìròyìn tó kọ́kọ́ gbé iléèwé, ẹ ti rí ìdí tí èèyàn ò sì gbọ́dọ̀, téèyàn ò bá ti ní ẹ̀rí, téèyàn ò sì gbọ́dọ̀ máa lanu padà wípé ọgbọ́n ó ju agbára lọ. Bí n bá ń pìrìsẹ́ǹtì ìròyìn gbà mí, wọ́n máa ń lo ọgbọ́n pìrìsẹ́ǹtì ẹni, torí tí ọ̀rọ̀ bá bẹ́ẹ̀ yọ, téèyàn kan bá fún ọ ní ìròyìn tó sì sí bẹ́ẹ̀ ò ní rí sí ti ò ní voice ẹ̀ wípé wọ́n ń fọ́ọ̀sì èèyàn kan láti resign, wọ́n ń ṣe kinní kan, wọ́n kò tiẹ̀ nìyẹn, wọ́n sì tún sọ fún wọn wípé àwọn ògbàgbọ́ ń bẹ́ o, àwọn kò sí tó kàn wá, ó resign kò resign, ẹni tó sọ bẹ́ẹ̀ rí. Ṣùgbọ́n ṣé lóòótọ́ ni ẹ wá padà wá? Ẹ rí pé àti kókòjá wọ́n ń fẹ̀sùn kàn yín bọ̀dà Báyọ̀, wọ́n lè fẹ́ resign. Ṣé lóòótọ́ ni bọ̀dà Báyọ̀ ti wá jáde padà ní ìsìn? Ṣùgbọ́n torótoró náà jáde, wọ́n ní ilé ìwé ìròyìn tó gbé ìgbèkúgbé yẹn tí ó kọ̀nfàmù, tí ó ṣe rìsáàchì, wọ́n ní àwọn òfòfin mú sọ́wọ́. Bẹ́ẹ̀ náà ni àjọ DSS wọ́n ti wá issue ultimatum fún ilé ìwé ìròyìn yẹn láti retract gbogbo nǹkan gbé àti láti bẹ̀bẹ̀. Bẹ́ẹ̀ náà ni EFCC náà ganu sí Mike, olórí àjọ EFCC Pásítọ̀ Olúkòyèdè, wọ́n láwọn ọmọ kankan ń pa resignation o. À ń bọ̀ ń bẹ́ẹ̀ á gbé Bọ̀dà Jídé Òtítọ́jú wa, ó sọwọ́ wọn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wọ́n sọ púpọ̀ lọ́rọ̀.
káti wá kó ń bẹ̀ tán àdékò níbi tá a ti gbọ́ wípé ìjọba ìpínlẹ̀ Èkó wọ́n ti odidi estate kan pa. Mo ní níbo, wọ́n ní Lẹ́kì. Mo ní kí ló ṣẹlẹ̀? Wọ́n ní ilé ìgbọ̀nsẹ̀ ibi tí wọ́n ń tọ́lẹ̀tì sí sókàwé wọn, wọ́n ní wọ́n wá lọ dàlú ìyún wá ń fọ́ sínú drainage, ń fọ́ sínú gọ́tà. Mo ní kí ló dé táwọn èèyàn máa ń ṣe báyìí náà lẹ́kọ̀ọ́? Ó ti di ẹ̀kẹta kọ́ láti gbé inú ọdún yìí. School kan ló kọ́kọ́ ṣe, àwọn kan náà tún wá wo didi estate. Wọ́n níjọba Èkó ti pa. A fún yín ní ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ lórí ẹ̀. Gbogbo àwọn tó bá ń ṣe ẹ lọ sọ́ra yín. Bí ilé ìgbọ̀nsẹ̀ yín tí síwéèjì yín bá ti kún, ẹ pé àwọn tí máa ń kó. Bàbá kò ń bẹ̀ tán á dé inú ẹkọ́nọ́mì Nàìjíríà níbi tá a ti gbọ́ wọ́n ní bí epo ṣe lágbára tó, epo rọ̀bì tí Nàìjíríà fi ń gara. Wọ́n ní kòkó, ààyè kòkó ọ̀tọ̀. Mo ní mo ti ẹ̀ dé bá àwọn bàbá wa dáadáa. Bàbá mi náà tá a bá sá kòkó báyìí, ó ti ẹ̀ jẹ́ pé oko bàbá mi, oko kòkó wọn, àwọn lóko kòkó, wọ́n lóko obì, wọ́n tún lóko kìíní tí wọ́n máa fi ṣe bẹ̀ yìí, ọbẹ̀ yíbò yìí, ọgbọ́nà. Kí lórúkọ kìíní yẹn náà? Kìíní kan náà kọ́kọ́ máa ká kán tó wá pa síìdì ẹ̀ kán tó fi sí ọgbọ́nà. Mo ti gbàgbé kìíní yẹn ṣá. Síìdì ẹ̀ wọ́n wá sá ọgbọ́nà sí tà ń bá mi gbà náà. Ṣùgbọ́n oko kòkó tá a ní kì í ṣe kòkó tó pọ̀ rẹpẹtẹ, kò dàbí àwọn oníkòkó ní Ifẹ̀ ńgbà náà. Wọ́n máa ń wo àwọn kòkó bẹ́ẹ̀ sí gbogbo àwọn bàbá wọn máa ń lò ńgbà náà. Wọ́n wá sọ wọ́n ní kòkó ti overtake epo rọ̀bì. Mo ní níbo ṣe gbogbo kárí ayé tí Nàìjíríà ń ta ọjà sí, wọ́n ní Belgium nìkan. Mo ní alẹ́gbẹ̀ẹ́ wa ń bí, wọ́n ní Belgium ní ra kòkó jù lọ́wọ́ Nàìjíríà. Kí ló wá débò náà sí overtake ẹ̀? Ọ̀rọ̀ wà ń bẹ̀, à ń bọ̀ ń bẹ̀. Ẹ̀yin náà fẹ́ rí wọn gbin kòkó mọ̀ pẹ́ wù, àbí GMO kòkó lẹ́fẹ́ rí gbin. Rí ọ̀rọ̀ GMO tànà ó ní agbára o, kọ́lọ́n ṣàánú wa o. Àwọn ará bíi wọ́n ń gbàbọ̀dẹ̀. Ara tí a sọ lọ́rọ̀ lónìí rèé, ní tí máa ń mú àwọn ọmọ Nàìjíríà tínú wọn máa ń dùn tí ròyìn burúkú bá ṣẹlẹ̀ sí àwọn olórí ní Nàìjíríà. Ọ̀dọ̀ Ọ̀gbẹ́ni Amaechi náà tún gáhùn sókè. Amaechi náà fẹ́ flex mọ́zù, ó fẹ́ sọ agbára, ó fẹ́ sọ iye èèyàn tó wà lẹ́yìn òun. Ó wá ń sọnù ẹgbẹ́ ADC pé òun nìkan fún ní presidential ticket. Mo ní Tátìkù wà ń bẹ̀, Tátìkù wà ń bẹ̀. Olóhùn nìkan fún, olóhùn nìkan ló mọ secret ààrẹ Tinubu. Bóun ṣe lè lé ààrẹ Tinubu ó ló ti easy jù. Mo ní só mọ àṣírí ààrẹ Tinubu ni, só láṣìírí kan tí ò gbọdọ̀ lu jáde ni, àbí ọ̀rọ̀ politics náà ni tí níwọ̀n tán ti símárò ògiri tá kárí ààrẹ gan-an àgbọ̀n kankan bẹ̀ mọ́. Àwọn tó nísan lẹ́ẹ̀kan náà nífọ̀njú ọlọ gan-an, irú àwọn Arẹ́gbẹ́ politically nílẹ̀ Yorùbá. Arẹ́gbẹ́ gan ò jìjàdù òkè, kò jìjàdù federal. Gbogbo èrò, gbogbo ìhàlẹ̀ rẹ̀ state ló fẹ́ gbà. Gbogbo ìhàlẹ̀ Arẹ́gbẹ́ state ló ranjú mọ́ ló fẹ́ gbà. Ó dá ń bọ̀ ń bẹ̀ gbogbo tí Amaechi sọ, gbogbo secret ààrẹ Tinubu tó ní, tó lòun mọ òjè tó jẹ ààrẹ Tinubu. À ń bọ̀ ń bẹ̀ lónìí náà ni, kò ní dọ́là bẹ́ẹ̀ náà láàfi ti kìnnìkún. Irọ́ inú abala Sanwó-Olé ni ó ti wá. Ẹ mọ̀ retí àfipàkà o. Ṣé ti ń retí wọ́n mi Grace olùsòtọ́? Tábàkò ń bẹ̀ tán, a wà dé Kenya ní Nairobi níbi tá a ti gbọ́ pé bàálù míì tún já lulẹ̀. Dókítà nọ́ọ̀sì pẹ̀lú òṣìṣẹ́ elétò ìlera 6 kú, èèyàn 2 farapamọ́ ní ọdún 2025. Iye bàálù tó ti já lulẹ̀, iye helicopter tó ti já lulẹ̀, àti iye àwọn bàálù tó jẹ́ pé wọ́n ti divert tí ò lọ ibi tí ó yẹ kó máa lọ, wọ́n ibi tó gbéra kóònù lọ tó yá tètè padà. Wọ́n pọ̀ gan lẹ́nu oṣù 7 tá a ti sínú ọdún yìí. Kẹjọ la mẹ́nu lé, bàálù wa ò ní já o, nínú ara nínú ẹ̀mí a ní já lulẹ̀. Bàbá kó ń bẹ̀ tán, a wà dé àmú fọ́nrán ìlú tí amúròyìn kan wá fún yín tán ní ìlú kan Dàwòrò ní Kwara. Bẹ́ẹ̀ náà ni lórí ti ìlú tá ń béèrè pé sọ́sùn ló wà bóńdó, ìyẹn Òkè Igbó. Wọ́n ní Òkè Igbó tá ń sọ sórèké àbúrẹ́ ń tẹ́ ìta sọ lánàá, wọ́n ní Kwara nìyẹn wà. Ó yàtọ̀ sí Òkè Igbó gangan. Àwọn tó sì mọ Òkè Igbó wọ́n ti ní ó súnmọ́lẹ̀ Olújì, wọ́n ní Oǹdó nìyẹn wà. Ṣùgbọ́n a padà lọ sí ìlú tá ń sọ yìí níbi tá a ti rí fọ́nrán pé ìlú Dàwòrò gbogbo ayé sá lọ. Àti ráwọn èèyàn bá sọ̀rọ̀ o, àmú wọn bọ̀ wọn garun sí máa kí ló fa ìṣẹ̀lẹ̀ wo ló ṣẹlẹ̀. Wọ́n pọlọ́pàá kan, wọ́n pa ìjọ fìjìláńtì kọ́ Miyetti Allah,
wọ́n pa olórí àwọn mìíràn tí àlà wọ́n pa ọlọ́pàá kan bẹ́ẹ̀ náà ni wọ́n pa aráàlú méjì wọ́n jẹ́ mẹ́rin wọ́n ní tó fà táwọn èèyàn fi sá lọ nìyẹn ṣùgbọ́n wọ́n ní ká fáwọn láàyè káwọn sọ̀rọ̀ fúnra wọn olórí ìlú olórí ibẹ̀ náà wọn mọ̀ bóyá baálẹ̀ wọn ni àwọn náà sọ̀rọ̀ à ń bọ̀ ń bẹ́ẹ̀ á tẹ̀sí ojú àgbàgbé bàbá kò ń bẹ́ tán ilé tá a fi ka gbogbo ẹ̀ ńlẹ̀ irọ́ àti ìka gbogbo ẹ̀ ńlẹ̀ ẹ jẹ́ á lọ sí story arákùnrin ó wà emotional láyé àtijọ́ arákùnrin tó jẹ́ àgbàdo ni tó jí ní ká pé àbò kan mú kó jí lọ́dọ̀ tèmi àwọn eléyìí tó fẹ́ jẹ ń bẹ̀ láyé àtijọ́ làwọn bàbá wa sì ti máa ń ṣe àgbẹ̀ roko bọ́dún dé ń bì gan bá a bá ń drive lọ tá a lọ sáwọn countryside tá a rí tágbàdo sùn lọ rẹ̀ a máa ń yẹ̀ wò ní àwa kọ́ la gbìn ó wò pé àwa kọ́ la gbìn àgbàdo alágbàdo àmọ́jọ́ tán ń gbìn àmọ́ ìgbà tí ó mature láàmú a sì lè mú eléyìí tó bá wù àmẹ́ kìí ṣe pé àwọn ọ̀nà okòrè mọ́ kó gbogbo ẹ̀ a lè mú ìwọ̀nba kò sẹ́ni tí ó mú ọ tòmátò náà lẹ̀ a lè mú ọ̀tá mọ́ jẹ́rọ̀ tá a kàn ṣàn omi tán fi ń ṣe náà wà ń bẹ a lè mú ohun tó bá wù wá ó sì rí bẹ́ẹ̀ láyé àwọn bàbá wa ń gbà náà tó jẹ́ pé bá gbẹ̀ bá kórè èyí tí àwọn ẹyẹ ó jẹ gan-an bíbélì ní ẹ máa filẹ̀ ó wá ya àgbàdo méjì ó sì fagídí rọ gọmọlé 20 tán máa fi wọ́n àgbàdo ó sì fagídí rọ sílẹ̀ bàbá rẹ̀ sì kú nígbà tó gbọ́rọ̀ yìí à ń bọ̀ ń bẹ́ o kò ní bọ́nú ẹ̀ torí àgbàdo tó o sì bá pé méjì ni ò lè bọ́ ń bẹ́ o kò ní bọ́ ń bẹ́ ó dàbí tó ti ṣẹlẹ̀ àmọ́ á fún yín rí gbogbo ẹ̀ ní rí báyìí lọ nínú gbogbo àwọn àkórí ìròyìn wa àfẹ́ pẹ́ rárá ní pápá àpẹja wọnú abala tí ó kù kan ìkan tó sì kù yìí a ti parí ìròyìn kí n tó mú wá nípa history ni mo fẹ́ kí gbogbo àwọn historians kan wá bá ń tẹ́tí sí ṣé lóòótọ́ ni history torí mo bá ń kọ history wa history tí mo rí orí agbágbé BBC Yorùbá mo ti rí mo fẹ́ lò ó gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ̀ tán nípa ìpilẹ̀ṣẹ̀ Yorùbá àti Fúlàní ìjà tó kọ́kọ́ ṣẹlẹ̀ bí Òṣogbo ṣe dá sí bọ́n ṣe fẹ́ win ní Òṣogbo bọ́n ṣe win ní Ìlọrin Àfọ̀njá bí wọ́n ṣe bẹ akọgun kan lọ́wẹ̀ nìbàdàn bí Ìbàdàn ṣe help ìran Yorùbá mo fẹ́ ká mọ́ mẹ́nu bà bó bá correct mo fẹ́ kẹ́ ẹ bá ń second motion mo ti sọ sọ́ọ̀sì ibi tí mo ti rí àfikánmọ̀ kan gbé ìròyìn tí ó bá dá ń bẹ̀ ẹ jẹ́ ká tètè mọ́ pariwo ẹ̀ síta ká mọ́ yọ ṣùgbọ́n a ti parí ìròyìn ẹni tó bá wù kó dúró gbọ́ ni torí wọ́n ti yọ ìtàn kúrò ní kọ̀ríkúlọ́ọ̀mù ìwọ̀nba àwọn tó sì ń sọ ìtàn ní ìsìn ẹ mọ̀jẹ̀ á fi dá wọn nìkan ẹ jẹ́ kí gbogbo àbátá bá ń ṣètò náà níwọ̀nba ká mọ́ mú ìtàn mọ́ bá a bá ń bú wọn pé wọ́n yọ ìtàn kúrò ní kọ̀ríkúlọ́ọ̀mù ẹ jẹ́ ká wà fi sínú kọ̀ríkúlọ́ọ̀mù wa ń bì ṣùgbọ́n a ti parí ìròyìn a ti dágbére lórí ìròyìn tòní kí n tó sọ ìtàn yìí ẹni tó bá nífẹ̀ẹ́ sí ni kó dúró ó dáa a ní rí jù báyìí lọ nínú gbogbo àwọn àkórí ìròyìn wa tá a bá dénú àkójọpọ̀ ìròyìn á fẹ̀ lójú ẹ já wa lọ sínú abala tí ó mọ̀ tẹ̀lé o kò ní ìdí kí n tiẹ̀ polongo mọ́ kò ní ìdí kí n palantia abala sanáwọlé ẹ lè pè ní news flash ẹ lè pè ní flash news ẹni mo tó ti fẹ́ ṣàbòsí àbòsí àfipàkà ẹ sì lè pè ní abala àfipàkà ẹ ga ojú sí kámẹ́rà kẹ́ ẹ wẹ̀yẹ ẹ̀wẹ̀yẹ ẹsẹ̀ mú sí ẹ̀sìn olóòṣà ẹni tó bá wù kó ṣe pọ̀ olóòṣà yẹn ṣe sínú ni ẹ gbé mi mú sí ẹgbẹ́ mo sọ olóòṣà sínú ni ẹ wá wojú kámẹ́rà ìdúró dára ẹ dẹ́ngẹ́ kẹ́ ẹ post kẹ́ ẹ ṣàkọ ẹ̀wẹ̀yẹ àfi ẹja kúrò sí ẹ papọ̀ 1 2 3 àfi pàkà àbúgbó sí ẹ kò lọ pàkà àdúgbò lọ́wọ́ náà. ó dá alákọ̀ọ́kọ́ ní abala sánáwọlé ẹjọ́ dé USA ìròyìn tá à ń gbọ́ yìí ó ní agbára o ṣùgbọ́n nítorí pé ó ní í ṣe pẹ̀lú COVID ni mo ṣe fẹ́ gbé ẹ ti gbọ́n pa arákùnrin kan tán ló yìnbọn tó pa ó dààmú bolẹ̀ níléeṣẹ́ ìjọba kan tó fi pa ọlọ́pàá kan wọ́n ní headquarters of American National Public Health Agency ibẹ̀ ló lọ tó ti dààmú bolẹ̀ ṣùgbọ́n pa ọlọ́pàá kan wọ́n ní wọ́n wá ń bi bàbá rẹ̀ torí wọ́n ti pa òun náà ṣé ti ẹ̀rí ọ̀rọ̀ ọ̀gbọ̀n l'Amẹ́ríkà ó wà lára tí mo ń bà mí lẹ́rù láti rè gbé l'Amẹ́ríkà wọ́n wá ní nígbà tí wọ́n náà ti pa òun náà ṣùgbọ́n wọ́n wá bi bàbá rẹ̀ gan ló tiẹ̀ wá yọjú wípé òun ló ń ní òkú ọmọ ẹni tí ó pààyàn yẹn o kí ló wá ṣẹlẹ̀ sọmọ rẹ̀ tó wà depressed ó ló wà depressed ó ní ó ti pẹ́ tó ti máa ń sọ̀rọ̀ COVID-19
kí wàá ló kan covid-19 pẹ̀lú ó ní láti ìgbà tó ti gba kíní vaccine tán fún wa nígbà náà vaccine yẹn wà lára rẹ̀ ó wà lára everybody ó ní táìmù kan tí wàá mọ̀ lára wípé táìmù yìí kíní sign covid yẹn ètò máa jẹyọ every year ẹ̀yin ò notice àwọn tá a gbajà mi wọn bó ṣe rí lára ti yín o nínú ilé tí wàá ń bì wà á kàn fíìlì ẹ̀fẹ̀ rẹ fẹ́ kí n sì mọ̀ wọ́n sì kìlọ̀ fún àǹgbà náà pé káwọn gbà ṣùgbọ́n ọlọ́run wà ọlọ́run la fi gbogbo ẹ̀ sí torí bẹ́ẹ̀ bá ń wo kinní yẹn ó lè sọ èèyàn di wèrè bó bá lọ ń wo oríṣiríṣi irọ́ tíọ́rì tó jẹ́ pé orí irọ́ náà gbélé tí àwọn scientist tó ń gbé jáde torí ẹ̀ mo máa ń wo bọ̀bọ̀ bíi géètì yẹn àwòsunkún ni mo máa ń wò tí máa ń wọra rẹ̀ láwò rẹ̀ rìn lọ́rọ̀ kan wọ́n ní ọmọ yìí gbogbo ọ̀rọ̀ ẹ lè máa sọ̀rọ̀ oúnjẹ ní ìsìn kó kàn sáré já sọ̀rọ̀ covid ó ti gba kínní kò sí tó fi wọ́n láti gbà yẹn ló ti ń ṣe bí kó pààyàn àti gbà yẹn ló ti ń ṣe bí depression ó ti ẹ̀tún ní ọmọbìnrin kan tọ́jọ́ ń gbé ládùúgbò wọ́n jọ máa ń sọ̀rọ̀ pé ìyẹn náà ní àwọn lè máa tàkúrọ̀sọ báyìí normally ọkùnrin sóbìnrin àmọ́ bóyá ń fẹ́ra wọn ni wọn lè fẹ́ra wọn mọ́ ní ìsìn ó ti kú pé a kàn dédé já sí ọ̀rọ̀ covid tí ò tiẹ̀ ní nǹkan kan ṣe pẹ̀lú ọ̀rọ̀ táwọn ń sọ. ọmọ ọdún mélòó gan wá lọ́mọ yìí wọ́n ná ọmọ ọgbọ̀n ọdún Patrick Joseph White lórúkọ rẹ̀ jẹ́ mo lélẹ̀ ní agbára o. wọ́n lélẹ̀ ló fà á tó fi lọ sí Center for Disease Control and Prevention pé àwọn gangan ni wọ́n ń control náà ń prevent gbogbo ọ̀rọ̀ disease nígbà tí ọ̀rọ̀ covid ṣẹlẹ̀ àwa náà ní tiwa Nàìjíríà wọn náà ní wọn ní àbájọ tó fi gba abẹ lọ ṣùgbọ́n ọlọ́pàá tó wà lójú ọ̀nà tó ń gbìyànjú láti sáré mú ìyẹn ló fẹ̀mí ẹ̀mí ẹ̀ lélẹ̀ abalajọ so ibi tó lọ náà ó ní í ṣe pẹ̀lú covid wọ́n wá ní dókítà kan wà ń bẹ̀ tó jẹ́ wípé ó ń já àwọn èèyàn sí wípé kí ní tẹ́ ẹ fẹ́ gbà yìí pé yóò dá wàhálà alẹ́ o ìyẹn kí ní vaccine wọ́n ní òun ló gbin ẹ̀rù sáwọn èèyàn lọ́kàn pé torí ẹ̀ lọ́mọ yẹn ṣe wà depressed pé kán lọ mú kó náà resign mọ́ ni kí ni kó resign èyí dókítà ni yóò sì fún yín ní research àbájáde research ẹ̀ ní tó ṣe ibi tó ti mọ̀ kí ni àwọn èèyàn ò fẹ́ gbà àwọn èèyàn fẹ́ gbà járe àwọn àgbà gan bí bá ṣe wípé níbi ìwọ̀n pa ń dandan ni èrò kú ní kíní gbà náà èrò kú ní tàló wọ́n pa ń dandan ni pé bó bá ti gbà àwọn nǹkan kan wà tó lè ṣe ń gbà náà àti ẹ̀kọ́ ọ̀rọ̀ pàyẹ́ ti fẹ́ parẹ́ ni pé àbí àmì ccc rè oríṣiríṣi tíọ́rì lágbọ́ngbà náà ò lè lọ sí kínní ò lè lọ hospital tó bá gbà ò lè imagine torí ìwọ tó bá ti gbà wọ́n rí ọ gẹ́gẹ́ bí threat pé o fẹ́ kó bá kó sì kàn wá dúdú ń bì wọ́n kú níta lò bí àwọn ṣe táàbí pé Italy gan-an ló àwọn gangan ló tọ̀pù chaati iye àwọn tó kù jù. ẹjá kó ń bẹ́ẹ̀ ẹjá dé inú politics níbi tá a ti gbọ́ tán sọ wípé lágbà tán ti ṣe coalition tán ti kóra wọn lọ sínú ẹgbẹ́ ADC wọn láti kú ò tí ì gba káàdì ẹgbẹ́ mo ní kí ló ń dóde síbó ti resign kó òun ẹgbẹ́ PDP wọn ló kọ̀ kó gba káàdì ẹgbẹ́ mo ló ń limbo kiri ó náà fẹ́ wọn ṣe bí òbí àti ìmọ̀bí tó bí belong sí ní ìsìn bóyá yóò padà sí PDP ṣùgbọ́n àwọn tó ń pè sínú ẹgbẹ́ PDP pọ̀ wọ́n nígbà tí Àtíkù ti gbọ́ wípé Jonathan fẹ́ padà wọ́n ló ṣe wà ń róye wípé wọ́n play òun out ni mo ní àbò play ara rẹ̀ out wọ́n láti kú sọ wípé ó ṣeéṣe kó náà padà o pé wọ́n fẹ́ fi ọ̀bẹ ìjẹun níṣu pé òun náà dúró dé òun gangan náà fẹ́ kó òun kú òun ẹgbẹ́ PDP mo ní ìwọ náà ló ń dá PDP rú nígbà tó kan àwọn region kan tí wọ́n nítorí owó tó ní àti torí agbára tó ní kan fi ọ́ ṣe presidential kí wọ́n sì ń fi ọ́ ṣe presidential jet mo ní presidential jet ẹ̀rí ọ̀rọ̀ wò dáwà sí ọ̀rọ̀ jet value jet wọ́n fi ọ́ ṣe presidential ticket ó kọ̀ ohun ìní náà ṣùgbọ́n wọ́n ló sì ń rò ayé o pé ṣé kò ń padà sínú ẹgbẹ́ PDP ni ó ti resign kò ṣeé padà mọ́ omi ìsàn kó bojú ẹ̀yìn ilé ayé inú bíbélì lómi tí wọ́n sàn tó mọ bojú ẹ̀yìn. arákùnrin adé ọ̀dọ̀ arákùnrin kan tórúkọ rẹ̀ ń jẹ́ Lékè Abẹ́jídé ọmọlẹ́gbẹ̀mọ aṣòfin kékeré ní House of Rep ni ó bá ganu sí máìkì ó ní òun lọlẹ̀ Haúsá ó ní kí ààrẹ Tinubu lọ sùn kàn máa hanrun
ó ní the way tí wọ́n ṣe love ààrẹ Tinubu wọ́n love ẹ̀ wọ́n love wọn nílẹ̀ Haúsá ó láàrẹ Tinubu máa win 32 states ó ló ti dáhùn lójú àbí kó jù bẹ́ẹ̀ lọ gan nígbà ń dárúkọ àwọn state tán ní win Anambra níbi tóbi ti wá wọ́n lè mọ́ win níbẹ̀ ṣùgbọ́n àwọn state yòókù ńlẹ̀ Yorùbá ńlẹ̀ Haúsá ó lóun ríran ó ń sọ àsọtẹ́lẹ̀ mú ní ta lè lé ibò ló ṣe jẹ́ ẹ bá ń tẹ̀sí ilé agbára ẹ̀já gbọ́rọ̀ lẹ́nu ẹ̀. 36 states. Yes. Which state do you think he will lose? Maybe Anambra. Maybe Abia. Maybe he will win Ebonyi. Maybe he will win more than 32 states. As it is right now? Yeah. You think the president is still that popular? Man, I just came from Kano. I was in Kano on Wednesday. I slept in Kano. I came to Kaduna by road yesterday morning. No insecurity. Road very good. Express. Then I came by train to Abuja this morning. People are happy. People are happy? Very, very happy. But what about this talk about the northern elites who are not happy? You see, let me tell you about the north. I live in the north. I've spent 33 years in Kano. So I know more about than the south. So the elites in the north don't want the lower people to know what they are doing. So, and that's why I said during that tax bill controversy that this bill should be interpreted into all the major languages so that they can see the benefits. So the people crying in the north, how many are they? Are you saying that the northern leaders are manipulating the northern people? Even majority of the northern leaders are supporting this president. I'm going to tell you I have a driver from Maiduguri. He's a Kanuri by tribe. I employed him in 2004. I employed him in 2004. He has been with me up to now. Now he's old. I want to use his son because I also trained him. His son graduated. I want to employ him to be working so that his father will go and rest. But his son is going to be working in the office, not a driver. So when I was helping him, when he was training these children, he said, Oga, he said, you are not like our people. I said, why? He said, because we want my son or my children to be like you. We want them to grow. He said, but nobody will help me like that in the north. He said, because they will say that they will also grow up and be like them. And that is how some people are. If you notice, we have very rich people. But how many scholarship like I'm doing? I have trained more than 20,000 students in my place. So if you want to contest election... Using constituency allowances? Constituency allowances, train 20,000. So you have that kind of money? I got to the peak of my career before coming to the... Are you that rich? I was the private person of my life. Are you that rich? Glory be to God, I'm very comfortable. Comfortable, rich, wealthy? What? Yeah, God bless me very well. Are you a billionaire? God knows. I'm blessed by God. Are you a billionaire? I'm blessed by God. As your wealth and blessing reached the point of $1 billion? Multi-billions. So you're a multi-billionaire? Long time ago. Before you came into politics? Before I came to politics. But now you are now richer? Is there money in politics? I'm asking. There's no money in politics. If you see, let me tell you, some of our colleagues in the United Assembly who left, I will not mention him. Somebody came, one of them came, and people were many in my office, and I said, I have sent 100 to you. I said, I have sent 1 to you. So he said, thank you. And he went outside, he saw that it's 1 million. And he came back crying. I was shocked. Somebody who just left the United Assembly. So if he has made money, will my 1 million naira mean something to him? There's no money like that. And if you ask any new member now, first timer, they will tell you that I think they knew they wouldn't have contested because some of them were very rich. But is that the reason why some of them steal government money? Is it not the money you see that you steal? We don't have access to money. In the National Assembly? No access to money. Really? Is that the truth? I thought you said you're a Christian. The only thing you have access to is your constituency project. And you are not going to do it yourself. You have to domicile it to one agency. See, I came first time. When I came, I was thinking that people conspired against me to push me so that I lose. Because as at the time I came into government, my net in my office was already over 100 million a month. So when I came and I saw the bigger amount they are paying, I almost resigned. It was encouragement that made me to stay. The only thing you can say you can get here, you can use the position to attract projects to your place. Like now, federal government is doing 57.2 kilometer roads
and the road has never been asphalted before in my place and connected 14 communities. So if I'm not there, I may not be able to do that. Let me ask you, what are you getting from President Bola Tinubu? I understand he's giving you money. President... Is that true? Is he giving you money? Let me tell you how I fell in love with his leadership style. President has never given me a dime. Ibi láti dúró lọ́dọ̀ tí ẹ ṣeun yìí ó kàn ti ọ̀pá àbọ̀ lọ́fun ni gbogbo eléyìí tẹ́ fẹ́ gbọ́ náà ni yòókù àṣàdànù ni ẹ mọ̀ wọ̀rí torí mo rí ibi tí mo ti stop ẹ̀ ó lè ka yín lára àṣàdànù ni yòókù ṣùgbọ́n tí mo fẹ́ fàyọ mo fún ṣeun ní credit yìí o ṣùgbọ́n tí mo fẹ́ fàyọ náà ni wípé àwọn ọ̀rọ̀ títọ́ ọ̀rọ̀ kan dọ́gbọ́n jábọ́ lẹ́nu ẹ̀ pé ńgbà tóun kọ́kọ́ dé ipò ìkànnà àwọn kinní ni House of Rep nígbà tó ń kọ́kọ́ débẹ̀ òun rò pé owó gidi ni ìgbà tó ń rí wípé mega money ni òun fẹ́ẹ́ resign pé owó tó ń pa níbi business òun pa almost 100 million monthly kò sọ business tí ń ṣe fún wa o ṣùgbọ́n nígbà tó wá débẹ̀ tó wà discourage ó mìn pé owó ló lọ wá ń bẹ̀ ẹ wá dé ní ìsìn yẹn ní kò sówó ń bẹ̀ ìtumọ̀ ẹ̀ náà ni wípé ẹ rè owó ń bẹ̀ wọ́n need láti demonetize politics Nàìjíríà. Ẹjá kó ń bẹ́ já wá lọ sọ́rọ̀ Sowore ti jáde àgbà tó ti wá jáde báyìí in fact iṣẹ́ ó báṣẹ́ ńlẹ̀ ni iṣẹ́ ń paṣẹ́ jẹ ni arábìnrin kan tí ọmọ kọ́pà tí ó sọ wípé ààrẹ Tinubu language wo ló ti ẹ̀ lò ó ní terrible tó ní ààrẹ Tinubu is terrible wọ́n mọ̀ fojú ọmọ yẹn gbolẹ̀ wọ́n mọ̀ fún certificate Sowore ti wá padà dé báyìí ó ní òun ti ẹ̀ dá ní tó ń dé báyìí òun máa bá ja ìjà yẹn wọ́n sì dé ibi tí ẹ̀wò ti ní bá nítorí pé ó criticize ìjọba lẹ́sẹ̀ wá sì sí kinní ẹ ti sọ pé fojú ẹ̀ gbolẹ̀ náà àṣẹ dúró de ni ẹ rò pé ẹ lè yọ ṣe ẹ rò pé kò ní lólùgbèjà ọmọ ìmọ̀ àwọn ènìyàn ẹni kí ló dé torí ààrẹ Tinubu gan ti fẹnu ara wọn sọ wípé ẹ mọ́ gbèjà wọn gbogbo ẹni tó bá bú àwọn abẹ́ ẹ̀ mọ́ ẹ wo fídíò yẹn lọ́jọ́ sí gbogbo ẹni tó bá bú àwọn ẹ ṣe kí ni ẹ fi lẹ̀ kí ló dé tẹ wá ń fìtínà ọmọ lọ́mọ. ṣùgbọ́n NYSC náà ti wá sọ̀rọ̀ wọ́n ní tó ló ní tọmọ ìṣe wọ́n ní ẹ mọ̀ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ àwọn kẹ́ tó mọ̀ jiyàn wọ́n ní kò ṣe clearance oṣù kẹrin April làwọn ẹ̀ wá nínú oṣù kẹlù làwà kí ló tẹ̀ gbà láàyè kò ṣe torí clearance inú oṣù April ẹ̀ ti wá dá dúró àwọn èèyàn náà ń wá tamọ́ níjàre wọ́n nítorí tọmọ yẹn sọ ni ó ṣe wá jóun ó ṣe jóun ni lọ́rọ̀ kan bàbá Fẹ́mi Fálànà náà ti dá sí o wọ́n ní kí NYSC mọ́ wà wàwí wọ́n ní kan fọmọ ẹ̀ ní sátífíkẹ́ẹ̀tì ẹ̀ kọ́ mọ́ dá dúró ẹ má dá mi dúró ṣùgbọ́n Sowore ń ṣagídí pé òun wà lẹ́yìn ọmọ yìí. Sowore ti bá wọn tẹsẹ̀ bọ́ o wọ́n á fọ́n dàgbé wọn ò ní fẹ́ tẹ́já kó ń bẹ́ẹ̀ jáde Kánò níbi tá a tún ti ń gbọ́ wípé níbi coalition táàrẹ Tinubu ń retí pọ̀n lè bá Kwakwanso ṣe NNPP àbí bá a ṣe gbọ́ wípé ní jurisdiction Kwakwanso ní Kánò wọ́n ní àwọn ọmọ ẹgbẹ́ APC tó wà níbẹ̀ pátápátá láìsẹ́ kan kù wọ́n náà ti dìfẹ́ẹ̀tì sínú ẹgbẹ́ NNPP mo ní wàhálà débì kan ló sẹ̀ sọ wípé òun ṣẹ̀dé láti Kánò pé ààrẹ Tinubu làwọn èèyàn ké kinní sí abẹ́rẹ́ pé irú àwọn olóṣèlú pọ̀ ń dàbí ẹni pé sẹ́ẹ̀rẹ́ àwọn kan wọ́n mọ̀ọ́mọ̀ set wọn aside ilẹ̀ Haúsá ló lóun gbé ọmọ Yorùbá orúkọ Yorùbá ní jẹ́ ẹ̀ńtẹ̀sẹ̀ gbọ́rọ̀ rẹ̀ láìpẹ́ orúkọ Yorùbá ní jẹ́ ṣùgbọ́n dà pé wọ́n set wọn aside láti kó bá ààrẹ Tinubu láti máa sọ fún ààrẹ Tinubu níbi tí wọ́n ti ń mẹ́ẹ̀ láti máa sọ fún wọn wípé àwọn èèyàn yìn wọ́n dà pé àwọn Haúsá wọ́n mọ̀ọ́mọ̀ kan wọ́n gbé àwọn kan dìde inú ààrẹ Tinubu náà máa dùn wọ́n máa yìn wọ́n ní mọ̀ wípé ibi tí wọ́n ti ń fail náà ti ń sọ fún wọn wípé wọ́n pass Kánò tó lóun ti dé o tó ní wọ́n nífẹ̀ẹ́ ààrẹ Tinubu ń bẹ̀ ààrẹ Tinubu òun ní 32 states ẹ wá wo stronghold ẹni tó ní Kánò Kwakwanso wọ́n ní gbogbo ọmọ ẹgbẹ́ APC ní constituency Ganduje ẹ̀rọ tí Ganduje àmọ́ tí ìgbúrò tiẹ̀ náà mọ̀ sí nǹkan ò ti sẹ̀mí ẹ̀ àgbúrò rẹ̀ o hospital náà ló lọ ní UK tá a gbọ́ láti o ẹ máa gbàdúrà fún kankan gbọ́dọ̀ ṣe Ganduje o orí àgbàgbé láwọ̀ ó yẹ kẹ́ ẹ tí kọ́rọ̀ mi ti yé yín gbogbo ẹnu lẹ́mọ́ wọn fẹ́ kí n fi sọ̀rọ̀ lọ́rọ̀ torí ẹ̀ láti gba táìmù nínú ìròyìn tó ní ohun tó fàtọ̀ ọmọ Nàìjíríà ṣe máa dùn wọ́n bá gbọ́ ìròyìn burúkú sáwọn olórí wọn à ń bọ̀ ńbẹ kò jẹ́ kí inú èèyàn máa dùn téèyàn bá gbọ́ ìròyìn burúkú sí akẹgbẹ́ ẹ̀ tó jẹ́ èèyàn ṣùgbọ́n kí ló fà kọ́ndíṣàn ló mú ẹja kákò à ń bọ̀ ńbẹ lónìí ni kò ní dọ́là bẹ́ẹ̀ náà ni tábà ti wá kó ńbẹ tán lórí ọ̀rọ̀ ti
Kano àti Kwankwaso Ganduje ojú ti tì báyìí odidi former chairman APC constituency ẹ̀ wọ́n ti defect sí NNPP. ẹjá kò mẹ́rin nínú abala àti Sanwó-Olé ẹjá sáré dé ọ̀dọ̀ àwọn lecturer. ẹ mọ̀ pé ASUU làwọn fẹ́ lọ strike wọ́n bẹ̀ wọ́n ń jọ bẹ́ẹ̀ ni wípé ọ̀rọ̀ wọn ti ń fẹnu kò pẹ̀lú kìíní ṣùgbọ́n wọ́n wá sọ experience wọn fún wọn fún ìjọba àtàwọn ọmọ Nàìjíríà. wọ́n ní bẹ́ẹ̀ sẹ́ ń àwọn lecturer wọ́n ní inú òfìfo làwọn ọ̀pọ̀lọpọ̀ lecturer tán fi ń kó àwọn ọmọ ní school. wọ́n ní láì ìgbà táwa lọ school lecturer ń jẹ wọ́n gbádùn lẹ́yìn owó oṣù tàbá ń fún wọn owó àjẹmọ́nú oríṣiríṣi owó pé lecturer mọ́ fẹ́ẹ̀lì mi owó pé wọ́n hand out ẹ bá ti rí hand out yẹn lecturer mọ́ fi pawó gidi wọ́n tún sọ fún ọ pé tó bá hand out máàkì tó máa gbà rẹ̀ tó bá ti hand out so yẹ kó rí bẹ́ẹ̀ láwọn institution wa wọ́n dẹ̀ ń ṣe wọ́n dẹ̀ mú jẹ àwa náà sì rèé àfẹ́ fi kó máàkì jọ láì kàwé ebi nǹkan ṣoṣo tó fi lè gba máàkì ojú pé o sì náwó wọ́n sì máàkì bóyá o gbà èwo ni handout kó gba 20 marks. Decadency ó pọ̀ nínú education system Nàìjíríà o ẹ̀yin tẹ́ ẹ̀ bá handout tẹ́ ẹ̀ gba máàkì ẹ bóde higher institution wọ́n á ta handout fún ẹ 20 marks ìmí 15 marks ìmí gan 30 marks. ó lágbára wọn lecturer ń ṣèwé ìwé náà ṣe náà ń parọ́ fún apá handout ni ìwé náà ń dọ́gbọ́n ṣe wọn sì rẹ́jísà wọn ní kínní. lọ́rọ̀ kan wọ́n ní ebi ń pa inú àwọn o torí ẹ̀ àwọn ò lè mọ ẹni tí wọ́n ní bébí bá wọnú wọ́n ní ebi wọnú kọ̀rọ̀ mí wọ̀ wọ́n ní àwọn ò concentrate gbogbo táwọn ń kó àwọn ọmọ yẹn tán bá gbòdo pé tí ń ba yín nìyẹn o ó dẹ̀ já wá kó ń bẹ́ ó jọ bí yẹ̀yẹ́ ṣùgbọ́n kì í ṣe yẹ̀yẹ́ o eléyìí táwọn fi káde gbogbo rẹ̀ ńlẹ̀ ní abala ti Sanwó-Olé. a kò rí i o àwọn ọmọ Yorùbá tàtà àti gbáradì tá a gba Yorùbá wa kò pẹ́ mọ́ ẹjẹ́ àfọkànbalẹ̀ àti kò rí i lẹ́sẹ̀ àkọ́kọ́ wa kọ́ lọ́wọ́ bàbá wa Akíntóyè bàbá tó ju bàbá lọ bàbá o ọlọ́run dá bàbá sí fún wa bàbá o olóyè Ìgbòho náà dókítọ̀ àní ẹni oríṣà tí àwọn yìí tí gbogbo yẹn fi gbọ́ ní Ìgbòho oríṣà ọ̀rọ̀ èmi wá dúpẹ́ o pé pẹ̀lú ògo Ọlọ́run ilẹ̀ lérí àjọ débẹ̀ ni ìgbáradì tá a ti ṣe sílẹ̀ ó pọ̀ àṣeyọrí ó ti dé bá wọn tán àkọ́kọ́ náà ìwé aṣojú ni o gbogbo àwa tá a jẹ́ aṣojú tá a ṣojú fún òmìnira ilẹ̀ Yorùbá àti níbi ọ̀lọ́wọ́ èyí wà jẹ́ kí ti ìwé ìrìnnà ti gbogbo àgbáyé yóò jẹ́ kó yá nígbà tá a bá fẹ́ ṣe kí gbogbo èèyàn ó gbà ẹbí tí ó wúlò fún gbogbo ọmọ Yorùbá gbogbo ọmọ ìpínlẹ̀ Yorùbá ìyẹn náà tó fẹ́ dé bàbá wa ti sọ fún wa létò wọn a máa jẹ́ ká mọ̀ gbogbo bí kàṣe ń lọ sí bá a ṣe máa ṣètò ẹ̀kọ́ tó rọ̀ gbogbo ayé lọ́rùn bá a ṣe ṣètò ètò ọ̀gbìn oko dídá ni everything gbogbo nǹkan tó rọ̀ wá lọ́rùn létò gbogbo ẹ̀ yóò ṣẹlẹ̀ ẹ máa wò láìpẹ́ láì jìnà gbogbo àáyọ̀ gbogbo yóò jẹ́ ti gbogbo wa ọpẹ́ lẹ́nu gbogbo wa alhamdulillah gbogbo wa sí ẹni ẹni gbàgbọ́dọ̀ sí hallelujah àwọn oníṣẹ́ náà wọ́n rí ẹlẹ́dùnmáre ó dá ọlọ́run rẹ ti bọ́ yẹn o àní rí báyìí lọ́nà abala ti Sanwó-Olé ní pápá àpẹjẹ ń pe àyà káyọ̀ wá gbé wa débẹ̀ ẹ̀yin olólùfẹ́ wa nínú abala yín abala comment section àròjọ mùsùlùkùn. mo máa dẹ̀ tún kí ẹ̀yin olólùfẹ́ káàbọ̀ sínú abala yín o at Tayo Adedara wọ́n ní the captain was not at fault at all once the guy was out of sight to the pilots in the cockpit the captain must have been cleared to take off hence attacks so èèyàn kan ló juwọ́ sí ó rà pa láwọn pilot láàrin wa o. wọ́n ní nígbà tó ti wọnú ibi tán máa ń wò tó ti rí pé bọ̀dà Wasiu ó ti wà out of sight wọ́n ní òun ló jẹ́ kó move. à ń retí investigation wọn lẹ́kùnrẹ́rẹ́. bẹ́ẹ̀ lẹ́ni bá mi Táyọ̀ Àjàyí wọ́n yàn Ọ̀gbẹ́ni Bobby Òkè Igbó wà ní ìpínlẹ̀ Ondo níbi tí a ti ní igbó olókìkí tí à ń pè ní igbó Elédùmarè mi ò gbọ́ rí o. èyí kò lè ṣẹlẹ̀ nígbà tí Akérédolú jẹ́ gómìnà gbogbo àwọn ọba wa kò gbọ́dọ̀ gbàgbé pé ohun gbogbo tó bá ṣẹlẹ̀ ní àsìkò ìjọba wọn á jẹ́ kíkà sí orúkọ wọn. ire o from Calgary, Canada.
bẹ́ẹ̀ náà ni mọ́mí Yẹmí Ìgè wọ́n ní ọ̀rọ̀ tí ọkùnrin yẹn sọ ó lágbára, òwe yẹn jinlẹ̀ o. Nàìjíríà ní fìlà ṣùgbọ́n wọn kò ní orí tí wọn yóò dé sí òwe lẹ́sìn ọ̀rọ̀. Orí yẹn ti bàjẹ́ ni mọ́mí. Wọ́n ti fi wá bàjẹ́, ìjẹkújẹ bàjẹ́. Bá mi Oríọlá Oris wọ́n ní ibà kọ̀ǹfà mo fẹ́ kí o dáhùn ìbéèrè yìí tí bàálù yẹn bá bẹ́ K1 lórí. Ìdájọ́ wo ni wọ́n máa dá fún pilot yẹn? Oríọlá Oris from Dallas, Texas. Bá mi Nàìjíríà, ìdájọ́ wo lẹ́yìn expect nínú Nàìjíríà? Mọ́mí Yẹmí Ìgè wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ jọ̀wọ́ ẹ bá wa wo bí ẹ ṣe lè rí àkáǹtì bàbá yìí kí a lè ràn lọ́wọ́ àánú ọmọ kékeré yìí ṣe mí o. Sí ẹ rí ojú ọmọ náà bó ṣe rí, ẹ jọ̀wọ́, mo ti ń wá látàná o. Bẹ́ẹ̀ náà gbogbo wa ní kẹ́ jẹ́ kájọ fi ṣiṣẹ́ ṣe, mo ti ń wá àbáyẹn látàná gbogbo ọ̀nà. Ó dà máa tún gbìyànjú lónìí. Bàbá tí wọ́n ríran tí ọmọ tó ń fà wọ́n kiri tó ní orí ń fọ̀n lánàá, bàbá yẹn náà ń sọ o. Helen Ọládìpọ̀ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ bá mi sọ fún Kwam1 kó lọ bọ́lá káyè, kó lọ bò àbí kó lọ kọ́là káyè. Wọ́n ní àṣejù wọn ti pọ̀ jù. Wàsíù dá ọtí lé pilot lórí ìkọjá ààyè. Wọ́n náà gbá yẹn kan kò lọ́jọ́ sí. Obìnrin for that matter, another case tó níyẹn o. Another case tó níyẹn obìnrin ni o. For that matter. Ọlọ́run mọ̀jẹ̀ kan yí mọ́ lọ́wọ́ pé gender based matter ni. Kò sí ìmọ̀ nǹkan kan. Wọ́n ní ìmọ̀ràn mi ní kí Wàsíù fojú balẹ̀ ẹjọ́. Kò jù bá náà lọ, Yorùbá nation will move. Wọ́n tẹ lọ sí a. Theresa Ojo wọ́n ní Dangote must be compelled to take road rehabilitation as part of his responsibility because his trucks are majorly responsible for the destruction and damage of all the important roads in Nigeria. Bẹ́ẹ̀ ni heavy duty òun ló ń ba títí ìjẹ́jù. Ó yẹ kán kọ̀ǹpẹ́lì ẹ̀ lóòótọ́. Gbogbo wọn dárí ẹ̀ṣẹ̀ owó orí ìjì yẹn ó ti tó gẹ́. Bẹ́ẹ̀ náà ni mọ́ Mary Odùlú ìtèmi nìkan wọ́n ní òbí tèmi nìkan ibà kéde ìròyìn gbáǹkọ́gbì gbogbo ẹ̀dá tó bá ní ìgbéraga nínú ẹ̀jẹ̀ bó ti wù kó kéré yóò tẹ̀ kẹ́yìn ayé rẹ̀ ni. Mo kí àwọn ọlọ́sùn Òṣogbo àṣeyísàmọ̀dún àwọn ọlọ́dún ẹ ò ní ṣíṣe àmì òṣèṣe kò ní bàjẹ́ àṣẹ Ìdùmarè. Yorùbá nation gbọ́n bá àwọn tẹ lọ́ọ̀sì àti nǹkan ọ̀pánu. Mákànjú sẹ́wárí ẹjẹ́ sáré sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ọmọ mi Mary Odùlú yìí. Sẹ́rí kò sẹ́ni tí ò ní ìgbéraga o nínú ẹ̀jẹ̀ rẹ̀ o, ṣùgbọ́n sẹ́rí èèyàn máa ń fi ebi pa ìgbéraga ni tí ó fi kú, èèyàn máa ń fi ebi pa ni. Ó dá yáde ọ̀dọ̀ Mákànjú ànífowóṣe wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àti àyà ikú ètò Ọlọ́run ní mọ́ntò Yorùbá nation going back tonic ní ìròyìn yìí. Ọlọ́run jẹ́ kó bá wa lára mu láṣẹ Èdùmàrè. Àmì òyìn ìròyìn náà Ọlọ́run ló ṣe o. Àbí ó tọ́ sí ni bí èèyàn bá lóògùn tó bá ti bá yẹn lára mu ṣé pé ìròyìn bá yín lára mu. Ó dá ẹ ti yẹ ẹ̀kẹ́ sí ẹ ti yọ ẹ̀kẹ́. Bẹ́ẹ̀ náà ni Victoria Sóyọ̀lá ẹ̀kọ́ wọ́n ní dear Bobby mi my Victoria bó o ní ṣe wà dáadáa. Wọ́n ní Òkègbó is in Ondo State except any extraordinary change had happened o nítorí ọ̀rọ̀ Nàìjíríà lágbára púpọ̀. Bẹ́ẹ̀ náà ni Yẹmí Ìgè mọ́ mi ní ẹ̀yìn àti àyà ẹ̀ ní fi ẹ̀rín ṣe mí léṣe. Orun ìsòyìn débi ní tòótọ́ ẹgbẹ́ òórùn ẹ̀ ayọ̀dà fún yín mọ́ mi ẹ̀ ṣàbòsí ṣùgbọ́n ó yẹ kí àyà bọ̀wọ̀ fún ìsòyìn náà tẹ́lẹ̀ ọ̀bùsí àyà gan-an mo sọ kan ó sọ mẹ́rin. Bẹ́ẹ̀ náà ni Délé Ayẹni bá mi ní Bobby the Fuji maestro wọ́n bú sẹ́rìn. Ọmọlẹ́wà Adéṣọlá mẹ́mbà wa ni wọ́n ní ẹ̀kọ́ ọjọ́ mẹ́ta Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú iṣẹ́ ìlú wa. Kwam1 is an arrogant semi-illiterate. Yé mo rò pé ìdí arrogant nìyẹn lẹ́ẹ̀ ti dúró wọ́n ní semi-illiterate. Semi-illiterate is an illiterate. Wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan ìpanu ti semi-illiterate gan tún burú. Kéèyàn kúkú wà illiterate ó bẹ́tà. Abẹ́rẹ́ ìrántí òwe Yorùbá tó ní pátápátá là àfọ́jú. Kúmọ̀kúmọ̀ là dẹ́tẹ̀ ojú àfọ́ ọ̀fọ̀tán ìjà ní ìdálẹ̀ o. Mọ́ọ̀mí Oyèyẹmí Sàlá wọn ní ẹ̀kọ́ ètò Ọ̀gbẹ́ni Bobby Ọlọ́run nítorí gbéraga ló ń ṣe Wàsíù. Ó ní òun bẹ̀bẹ̀ ó tún bu èbú. Ṣónámẹ̀ máa fi ojú ẹ̀ gbolẹ̀ ni. Ó ní kọjá àyè wọn gbé sí orí kẹ̀kẹ́ ó tún sùn. Mọ́ọ̀mí mo dúpẹ́ Táíwò wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kọ́ ètò Ọlọ́run nítorí mo tún pẹ́ lónìí kí n tó wọlé lónìí kò sí má gbọ́ ní ìròyìn aládùn yìí. Mo ń sáré bọ̀ ń lé ẹ bá mi kí àyẹ́sẹ̀ torí ìròyìn náà ó tẹ́lẹ̀ ọ̀hún sí a Ọlọ́run ọba máa fún yín ṣe lórúkọ Jésù àmì ń bá wa ṣe ni mọ́ mi ọ̀dà fún yín àti kọjá lẹ́wọ̀ kó fún wa ṣe kó bá wa ṣe nítorí wàá múlẹ̀ lọ́wọ́ ní tó ti parí a lè fọ́ lójú pọ̀ kó bá wa parí ẹ̀ pátápátá a fẹ́ yọ̀ lẹ́sọ̀ Ọlọ́run lọ́rùn ni Ọlọ́run náà sì mọ̀. Bẹ́ẹ̀ náà ni ẹja ọlọ́dọ̀ màmí wọn ní bá kìkì làákàyè Ọlọ́run ló jẹ́ orí bẹ́ẹ̀ màmí. Àyà sì gbọ́ nǹkan tí ìjọba Niger State ti sọ wípé àwọn ní 120,000 hectares of reserved land for cattle in every local government in the state. If same applies to other northern states, why was CDS mandating us to surrender our land to Fulani for ranching? Ojú olè rèé olè ẹ̀ tí ẹ̀ rí nǹkan mà.
oúnjẹ wọn ló ń jẹ wọn kàn nílẹ̀ ni o wọn náà àwọn fẹ́ bẹ̀rẹ̀ sí gbin koríko ni o kẹ́ ẹ bá mọ̀ wípé bó ṣe yẹ kó rí ní ilẹ̀ náà tí wọ́n ti ń sin màálù wọ́n yìí sin ilẹ̀ Yorùbá kí lẹ fẹ́ gbalẹ̀ Yorùbá sí tẹ́ ẹ fẹ́ wọn fi sin màálù n tá bá ń sin ilẹ̀ Yorùbá ni kẹ́ ẹ bá wọn gbé lárugẹ bẹ́ẹ̀ náà ni ẹja lọ́dọ̀ ọmọ mi mo ti lọ akọmọláfẹ́ wọn ní ìbá pátá àpò wíkẹ́ndì o ó máa ṣe o ṣé kìí ṣe ìdí àwọn ganusi ni rèé o àyà ó jẹ́ sọ́ra rẹ o Bobby inú mi dùn sí Dangote o Ọlọ́run á máa tì lẹ́yìn ìyá NAFDAC tí wọ dementia àrùn àgbàlagbà ti setting wọ́n ní kọ́rẹ́ ìsinmi sílé ṣé GMO ni àwọn náà jẹ́ tán fi dàgbà tó yìí Davido kú oríire o wọ́n tẹ lọ́ọ̀bù sí a. At Miami wọ́n ní ìbá ìwádìí tónítóní GMO ìdàbí latest form of slavery ni bẹ́ẹ̀ ni once GMO is grown natural seeds cannot grow on same land anymore we become dependent on them to get the GMO seeds is that not another device to re-enslave us àti wọ multiple chances in fact ìmúnilẹ́rùsìn ẹrú ẹlẹ́ẹ̀kejì gangan rè ọgbọ́n náà fẹ́ẹ́ fi mú kó mọ̀ pé ẹrú alákọ̀ọ́kọ́ náà oko ni wọ́n ń fi àwọn bàbá wa ṣe iṣẹ́ oko náà fi wọ́n ṣe inú rèké tán máa kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí wọn lọ́wọ́ àti lẹ́sẹ̀ ẹlẹ́ẹ̀kejì náà ara oko náà ti fẹ́ àti ìgbọ̀n bẹ́ẹ̀ náà ni àtìyàmígè wọ́n ní ginger kì í jẹrà o yóò máa gbẹni no matter how long you keep ginger it will only shrink and dry bóyá màmá yẹn ti gba ẹ̀gúnjẹ alẹ́ jẹ́lì GMO ginger ó ń bà jẹ́ ní ìsìn. àtàwọn táyà kínú sí wọn ní obì ẹkú iṣẹ́ ribiribi o ọlọ́mọ ìlú oníròyìn tó dá gájíá Ọlọ́run á túbọ̀ máa wà pẹ̀lú yín o àmì àtẹ̀yìn náà. At Martin Adébọ̀wálé bá mi ní obì passengers car board the plane with water or food can board the plane with water or food acquired from the airport after passing through the security screening. The ground crew is not supposed to be asking to see anything you are carrying. Ṣé lóòótọ́ lẹ́yìn ìgbà tó bá ti kọjá screening wọn gbọ́dọ̀ tún check ẹ̀ tó bá jẹ́ double check ńkọ́ tàbí kí security mi rí wípé àwọn security tó wà ń bẹ̀ wọ́n ti gbàbọ̀dè wọ́n ti gbàbọ̀dè lẹ́nu security screening kí mi wá rí ń bẹ̀ lára àwọn crew. Màmá dọ́là Abọ́láńlé Ògúndọ́là wọ́n ní Òkè Igbó wà ní ìpínlẹ̀ Ondo lẹ́bàá ilẹ̀ Olújì ẹ̀ṣẹ̀ mọ́ mi wọ́n fún wa Google map location yẹn. At Adétinú ẹ̀nà jẹ̀dù wọ́n ní ibà ẹ̀rín pọ̀ ibà amú inú ẹni dùn Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀ Ọgbẹ́ni Bobby àti àyà àbòsí yín pọ̀ ikú iṣẹ́ takuntakun tí ẹ̀ ń ṣe Ọlọ́run ọba àfiṣẹ́ yìn àmì o ní àṣẹ Ìdùmarè ọkọ àwọn grandmas and ọkọ ọmọge God bless you and àyà amen wọ́n tẹ love sí àti nǹkan panu. Àtìmọ́ mi Stella Odele wọ́n bú sẹ́rin ayọ̀ ẹja ohun tó pa wọ́n lẹ́rìn wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby nìkan gbé iná olójú 16 lọ sí space wọ́n bú sẹ́rin ṣé kò dáa bẹ́ẹ̀ ni àníkáwa náà mọ̀ gbé nǹkan wa lárugẹ wọn a nílànà ní òyìnbó mọ̀ tún mọ iná olójú 16 bá a bá gbé dọ́dọ̀ wọn tá a ní ohun èlò fún wa wọ́n mọ̀ bẹ̀rù rẹ̀ ni àmọ́ yìí ń ta àrígbà lọ́wọ́ àwọn alálẹ̀ ó lè wo òṣùpá àjò nífẹ̀ẹ́ bọ́n ṣe gbé lọ náà nù àti ẹ̀tún wá gbọ́tàn rẹ̀ mọ́ káàtì ẹ̀ ní wọ́n jí lọ wọ́n ń sọ̀tàn rẹ̀ àgbọ́tàn rẹ̀ mọ́ bẹ́ẹ̀ náà ni mọ́mí Grace olùsòótọ́ mo ti dọ́dọ̀ yín wọ́n tẹ green love sí mi mo wà attractive ṣá wọ́n ní gbogbo ẹni tí ó bá ti ń gbéraga tí ó bá ti ń sọ̀rọ̀ bí Olódùmarè mi kì í fẹ́ràn irú ẹni bẹ́ẹ̀ rárá Ọba Òṣogbo ń sọ̀rọ̀ pẹ̀lú ìgbéraga ó ń sọ̀rọ̀ láì ní àròjinlẹ̀ rárá Olódùmarè á fún wọn ní sùúrù àṣẹ Yorùbá Nation of Government torí ẹ̀lẹ́mí náà ti kọ́kọ́ bínú lẹ́ẹ̀kan lánàá wípé kò yẹ ká máa tẹnu àbùkù lẹ́yìn bá àwọn ọba àbáwọn orílẹ̀ yòókù nílẹ̀ Yorùbá ṣùgbọ́n àti parí ẹ̀ bẹ́ẹ̀ náà ni Àtìbá mi Lámídì wọ́n ní ọmọ Yorùbá ẹ má sùn ogun ti dé ilẹ̀ Yorùbá Tinubu mat ìran Yorùbá fún Arẹwà mọ́ta ìran Yorùbá fárẹwà náà fẹ́ kọ́ no going back Yorùbá Nation ẹ má sùn ẹ̀yin alálẹ̀ ẹ dìde ẹ bá pàṣẹ àṣìṣe sáàárín gbogbo àwọn ọ̀tá Yorùbá ó ti rí bẹ́ẹ̀ ó ṣe bẹ́ẹ̀. At DJ Olawa wọ́n ní illiteracy in the highest level K1 alágbe lásán brother ẹ lọ bí humble advice ní kọ́lọ́ ní Yorùbá. At Fúnmi Ṣọ́bọ̀wálé wọ́n ní ẹ kú iṣẹ́ ọpọlọ o ẹ̀bẹ̀ wá sí òdenu o kí ni ìdí tó fi ń halẹ̀ mọ́ ẹni tó ní plane ṣé nítorí ó fẹ́ kí plane pa òun ṣùgbọ́n Ọlọ́run dúró ti pilot kò pa á nítorí ẹ̀ ló ṣe fẹ́ díẹ̀ pẹ̀lú ẹni tó ní plane wọ́n tẹ nǹkan panu sí a Wàsíù gan sà kò fẹ́ kó pa òun ó fẹ́ halẹ̀ ni ó rò pé ó bá ẹni tó fìtì ẹ̀ pàdé ni ó rò pé òun lè halẹ̀ mọ́ wọn ó ti mẹ́ẹ̀kì kọlu pé bó bá ló ya wèrè àwa gan ya kúrá. At Fúnbọ̀ Òkúnnáwọ̀ mọ́ mi ni my Bobby ibà cheese ibà pọ̀ọ̀rọ̀ ibà cheese mo ṣin olóṣà wọ́n tẹ love sí a mo rí kùkùmbà mo rí broccoli mo rí ọ̀gẹ̀dẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. At Job Olúṣọlá wàhù mi ò gbọ́ kéèyàn jẹ́ Job ni mo ṣe gbọ́ nínú Bíbélì mo ti mọ́ gbọ́ wọ́n ní òrèké Òkè Igbó ìsìnìfẹ́ lódò local government Kwara South ẹ ṣe yọ̀ọ̀dà fún nítorí èmi náà ti ń wò ìròyìn tèmi náà tún wá ń gbọ́
wọ́n ní kì í sí òkè igbó ti ẹgbẹ́ ilẹ̀ olújì tó wà ní Ondo State. Wọ́n ní eléyìí òrèké òkè igbó ni àpèjá rẹ̀ á fi òrèké sí kì í ṣe pé òrèké tó wà ní òkè igbó mi mo ṣe mistake lánàá ẹ má bínú. Wọ́n ní Kwara ló wà. Ìròyìn tún ń bọ̀ lórí rẹ̀ lónìí ibi tí pàápàá jùlọ ibi tí àwọn èèyàn tán ni wọ́n ti da oró táwọn ọlọ́pàá abẹ ní kò rí bẹ́ẹ̀ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ wọ́n sì pa àwọn èèyàn àwọn aráàlú ti bá wa sọ̀rọ̀. Ẹjẹ́ adé ọ̀dọ̀ Atadélẹ̀ Abímbọ́lá wọn ní ẹkú ètò àti làákàyè tí ẹ fi ń gbé ìròyìn àṣálẹ́ ojoojúmọ́ ìkàlẹ̀ jàre my big brother Ọ̀gbẹ́ni Bobby bá mi ọ̀dà fún ẹ lágbára láwùrà ẹ kò ní ṣubú dànù àmì ó láíláí àmì àṣẹ Èdùmàrè sẹ́ẹ̀rìṣà bí ìlú bá ti ń dún lákọlákọ á jẹ́ wípé ìlú náà fẹ́ ya ni òun ló dá ifá fún brọ́dà ta ló sọ ta ló sọ owó níyì Ògúndípẹ̀ bá mi mo ti dọ́dọ̀ ìwọ́n Ọ̀gbẹ́ni Bobby I always set time to hear good news from you. Láti aago mẹ́ta about sí aago mẹ́rin ọ̀sán láti ìpínlẹ̀ Illinois Chicago City ní orílẹ̀-èdè Amẹ́ríkà mo ní wàá wọ́n máa ń set time alarm fago ẹ lọ ṣe kíní o bá mi ẹ lọ tẹ notification button bóyá kí n fi yẹn tún sọ fún gbogbo èèyàn ṣé ẹ rí notification button yẹn kò ní ìdí pé ẹ̀ ń set alarm notification button yẹn ó máa láti yín lórí YouTube ní kíní kan bí aago kékeré bá aago ẹlẹ́pọ̀n ó ní kẹ́ ẹ tẹ̀ yóò sọ on tẹ́ bá ti tẹ̀ yóò dá fún bàbá mi wọn ní wáyé tí o Ọlọ́run ó bá mi ṣé oore aláàmù fún yín yóò bá ń set aláàmù fún oore yín ẹ̀ ní miss yẹ ìtumọ̀ tí mo fẹ́ sọ náà nù. Àtìmọ́mi Adésọlá Ọládèjì wọ́n ní ẹ̀yin Fúlàní eléribú ní ẹ fi Tinubu lọ́rùn sílẹ̀ gbogbo ìgbà tí ẹ̀yin Fúlàní Haúsá tẹ̀ wà lórí ìjọba ta ni ó jẹ́ tàyín láyà láfi ń sọ fún bàbá Tinubu wípé Yorùbá nation ní ọ̀nà àbáyọ kan náà tètè ṣe ní àbíyọ̀dà fún yín wọ́n tẹ́lọ̀ sí àti kan panu Ọlọ́run mọ́ jẹ́ Yorùbá ó sunkún nígbẹ̀yìn bàbá Tinubu olódòdó náà kọ lẹ́tà sí at Sunday Adébáyọ̀ bá mi ní Ọ̀gbẹ́ni Bobby ìwà nìkan ẹ kú ètò nípa ọ̀rọ̀ arákùnrin tí wọ́n ń pè ní K1 yẹn ǹjẹ́ ẹni tí kò bá ní bàbá ní ìgbẹ́jọ́ lè dán nǹkan tí ẹni tí wọ́n ń pè ní K1 yìí lè ṣe nǹkan tí ó ṣe yìí tí wọn kò tí ì mú lọ sí àtìmọ́lé wọn á ti dì í ní tipátìkúùkù wọn á ti di ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí lọ́wọ́ ó dinú galo. At Prince Olówùrọ̀ wọ́n ní àfìfìlà dé dodo wọ́n bú sẹ́rìn ọ̀rọ̀ fìlà tá à ń sọ ń lórí òní fìlà tá à ń sọ lánàá wọ́n ní dodo ní Nàìjíríà àfìfìlà dé. Bẹ́ẹ̀ náà ni àtúntọ́ network wọ́n ní ìbáganu sí orí ọ̀kẹ́rẹ́ kòkó láwo bá wí fọmọ ẹni àjọ Kwam has long confessed his mischief in his song but his pride has now become his downfall. Yorùbá nation is the only solution from Ghana ọlọ́run bàbá wa wò in Ghana o. ṣé bàbá mi tó wọ́n fún mi news ní láti Ghana rè yóò dà fún yín. Àtìmọ́ mi mo ní Sọ́lára mọ́ ó ti tójọ́ mẹ́ta tí mo ti gbóhùn yín o wọ́n ní ẹ wò bí odidi ọba ṣe ń sọ̀rọ̀ bí ọmọ garage Ọlọ́run ṣàánú wa nílẹ̀ Yorùbá gbéraga ti gbé àwọn ọ̀pọ̀lọpọ̀ ọba wa wọ̀ ìdí tí wọ́n fi tẹríba fún ara wọn nìyẹn Yorùbá nation no going back I love ìran mi wọ́n tẹ love sí abẹ́ náà ni mo rí nǹkan panu. Àtìmọ́ mi Fúnmilọ́lá Bello wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby bá confirm rẹ̀ before you send it ayọ̀ gbogbo wa kò ní padà dìbànújẹ́ àmì o kò ní pàdé ìbànújẹ́ àmì the same thing ọpọlọ yín kò ní dàrú àmì ẹ̀kẹ́ àyà náà ń gbọ́ ẹ sọ pé I love you today ẹ mọ̀ sọ pé I love you. Ẹ mọ̀ pé mo mọ identity bí gbogbo yín ṣe mọ́ kọ comment bẹ́ẹ̀ náà ni at Jesus is Lord wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby God bless you ẹ kú iṣẹ́ takuntakun ọ̀rọ̀ ń bẹ lẹ́nu yín Ọlọ́run mọ̀ ní gbogbo ọ̀rọ̀ Ọlọ́run lọ̀rọ̀ ọ̀rọ̀ náà la fi dálé ayé àwa gan ọ̀rọ̀ náà fi dá wa so we are a product of ọ̀rọ̀ so ilé ni mo bá àdúrà mi fún ní máa ń dún wórówóró bẹ́ẹ̀ ni sà bẹ́ẹ̀ ni ẹ ṣeun sà ẹ ṣeun. Mọ́mí Dorcas Jalo wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby the composer orin inspiration song wọ́n mú jó ibà ganu sí ijó la ní ojo kó má wulẹ̀ póòsì ẹ lè fi póòsì kún. At Ayọ̀adé Fadékọlá wọ́n ní òbí Yorùbá ní káwí ogún káwí ọgbọ̀n n ò fẹ́ n ò gbà lásìwèrè fi ń pẹ̀kun ọ̀ràn n ò gbówó èrè ó sì dùn mọ́ mi jẹ́ ń tún ká Yorùbá ní káwógún káwọ́gbọ̀n n ò fẹ́ n ò gbà lásìwèrè fi ń pẹ̀kun ọ̀ràn kò ní gbà náà ní agídí wèrè all K1 got is the president elder president yóò tó disappoint yẹ ẹ jẹ́ adé ọ̀dọ̀ mọ́ọ̀mí Kẹ́mi Blonsky wọ́n ní I knew that apology was fake baba Tinubu made him do it bẹ́ẹ̀ ni Wasiu-Ayinde iṣẹ́ tí ẹ rí èmi ò lọ́kàn tèmi mi ò rò pé baba Tinubu gan ni àwọn tó wà lára àǹdí baba Tinubu náà máa sọ fún wípé ààrẹ bínú gan o mi ò rò pé baba Tinubu á fẹ́ bá a sọ̀rọ̀ pẹ̀lú ohun tó ṣe yẹn Wasiu-Ayinde is too arrogant owó kíni Wasiu-Ayinde ní gan tí kò jẹ́ kí aráyé gbádùn báyìí a máa wá sí nǹkan o ẹ wò mọ́ mi
ẹ mọ̀ dunnú tí ẹ fi Wàsíù lẹ̀ gbogbo ntáyé ń sọ gbogbo narration kò ìgbéraga yìí náà ni bá mi fọlọ́n sọ ta ní mọ̀lá kò sí èèyàn jàre Ọ̀gbẹ́ni Bobby K1 Wàsíù ti jẹ́wọ́ pé ìwà ìgbéraga ti fẹ́ pọ̀ jù ṣùgbọ́n wọ́n ní ìgbéraga ní síwájú ìparun wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu wàláàjì ẹ̀sìn jẹ́jẹ́ ò kọ́mọ̀ sí jẹ́jẹ́ adáyèjì wọ́n dáadáa náà kitchen imagine. Bẹ́ẹ̀ náà ni báàmì Adétáyọ̀ Adégẹyẹ wọ́n ní OB wọ́n ní láyé ganu sí ọ̀pọ̀lọpọ̀ ń sọ pé Wàsíù kò ní ìgbéraga ṣùgbọ́n ní ìsìn nǹkan ìwà kò lè foníwà sílẹ̀ ìfíniwà bá dé magolo Yorùbá òwe tán kọ́ wọn primary school wọ́n tẹ lọ́ọ̀fù àti nǹkan panu ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá from Newark, New Jersey, USA. Mọ́ọ̀mí Victoria Bàdéjọ wọ́n ní happy weekend to everyone on this platform. Alábùkù ní Kwam One ẹ jẹ́ kí Kwam One lọ ra private jet kó jẹ́ kí a rí mú mi empty barrel makes the loudest noise. Yorùbá rẹ̀ ni bàbá mi sọ èyí sọ ìbò rẹ̀ pé àgbá òfìfo ní dún yùmùyùmù. He must face the consequences. Yorùbá nation going back ire o wọ́n tẹ lọ́ọ̀ sí àwọn fi àdúrà dá láàrin mo mọ identity wọn. At Cabo Caroline wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mò ń gbádùn ìròyìn yín àjọ ń gbádùn ara wa ni olúwa fàbò bòyín o àmì o àtẹ̀yìn náà ayéle ìbò sí òkè igbó ìlú Ìṣẹ̀ṣẹ̀ ni a mọ̀ wọ́n sí Oǹdó ní o ọ̀rọ̀ àwọn lọ́balọ́ba kò ṣòro wọ́n ti jẹ́ dòdò ọ̀rọ̀ K1 ẹnu ni wọ́n máa fi sọ ìdí ni wọ́n máa fi jókòó lé sí pé wọ́n máa yanjú ẹ̀ níbo nkẹ́lẹ́ ọ̀dà ẹja wọn retí ẹjẹ́ wọn sáré jà yín sí wọ́n ní Oǹdó òkè igbó tá a sọ lánàá wọ́n ní òrèké òkè igbó wọ́n jọ lọ́pọ̀ ni wọ́n ní kì í ṣe ti Oǹdó mo ní wọ́n wà jábọ̀ fún yín padà bẹ́ẹ̀ náà ni ẹja dé ọ̀dọ̀ mọ́ mi padà Grace olùsòtọ́ wọ́n ní dínú mi láàyè kí ló ń ṣe ẹ́ ná tí o máa ń ṣe bí apọ̀dà ṣé iṣẹ́ ọwọ́ rẹ ni owó tí o fi ra ọkọ̀ tí o ń fi ẹnu ríru $3.5 million ṣé iṣẹ́ ògùn rẹ ló fi rà dínú ó sì fẹ́ rà ní wọ́n ń béèrè lọ́wọ́ wa lánàá pé yes or no lọ́wọ́ àbíkan jókòó sí kó wọ́ síbi kan bí ejò wọ́n tẹ lọ́ọ̀fù sí a mo rí wáìnì náà ń bẹ̀ ẹ ti bu tí ń sínú kọ́ọ̀pù mọ́ mi ó yẹ jẹ́ ń bu tèmi náà ìbá mú kọ́ọ̀pù wa. Àtàlákàdá ọ̀pẹ bíi wọ́n ní Bami I'm with you 1 million times good evening ó tójọ́ mẹ́ta Bami alákàdá wọn ní wáìnì tì. Mọ́ọ̀mí Stella Òdèlé wọ́n ní ẹjọ́ mo bẹ̀ gbogbo olólùfẹ́ Bobby a ò ní ṣìṣe o wọn ò ní mú wa wà mí o ká kọ́gbọ́n nínú ọ̀rọ̀ yìí ẹ máa fura kán mọ́ fi ágúmẹ́ǹtì mú yín kẹ́ ẹ yá máa yẹra o kán mọ́ mú yín mọ́ bẹ́ẹ̀ o mo bẹ̀ yín o wọ́n tẹ lọ́ọ̀fù sí àmọ́ mi ẹ máa fi kọ́má sí ọ̀rọ̀ yín o kọ́má mo kàn ń kà lọ bí kẹ̀kẹ́ ológeere ni mo fi bọ́ stọ́ọ̀fù sí. Mọ́ọ̀mí olórí Sadé ló tó wọn ní General Bobby ẹ kú iṣẹ́ takuntakun ayọ̀ ní ayọ̀ rẹpẹtẹ wọn lè mọ́ fi sí animal identity gbogbo yín ó ṣeni láàánú pé àwọn Fúlàní ń gba ilẹ̀ Yorùbá one by one èyí jẹ́ iṣẹ́ àwọn ọba àti àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tí wọ́n fẹ́ gbé ilẹ̀ Yorùbá tà fún àwọn Fúlàní ṣùgbọ́n alálẹ̀ àmú gbogbo àwọn tí wọ́n ń gba ìbọ̀dè fún ilẹ̀ Yorùbá ṣe Èdùmàrè freedom for CSI òòṣà kì í ṣe criminal Yorùbá nation going back àyà ìmọ̀dòye ire o ire kavity. Báàmì Akínyẹmí òní wọ́n ní ẹ̀lú Ọ̀gbẹ́ni Bobby Oǹdó ní òkè igbó wà lẹ́gbẹ̀ẹ́ Oǹdó town ìlú Dio Fagunwa ẹ̀sìn báàmì ọ̀dà fún yín. Mọ́ọ̀mí mo rò mú bọ̀ ó yá ẹja ọ̀sán mo rò mú bọ̀ wọ́n ní àtọ̀gbẹ́ni Bobby mi tó tọ́ my darling tì ní bá ọkọ̀ dúdú ọkọ̀ pupa ọkọ̀ arúgbó ọkọ̀ omidan ẹ má gbàgbé pé Kwam One wà under the influence of ògógóró ní ìgbà tí wọ́n sì wà wò tó wà nínú ọlọ́tí lògógóró ń pamọ́. Àtibáàmì Olúfẹ́mi wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby òkè igbó yẹn òkè igbó yẹ kí ó wà ní abẹ́ Ilé Ifẹ̀ Ọ̀ṣun state ṣùgbọ́n níṣe ni ìjọba ológun lábẹ́ Babangida lọ dà wọ́n pọ̀ mọ́ Ondo state bí ìjọba Nàìjíríà ṣe máa ń dá wàhálà sílẹ̀ láàrin àwọn ìlú sí ìlú nìyẹn ẹ̀kú iṣẹ́ ìlú wọ́n ti dá ọmọ ọba mọ́sùn wọ́n ti kọ́ ọmọ pọ̀ Mercy ọmọ ajá ọmọ ẹran wọ́n kó gbogbo wọn pọ̀. Mọ́ọ̀mí mo róhun wọn ní Ọ̀gbẹ́ni Bobby mi tó tọ́ my darling ti ìpínlẹ̀ Ondo ní òkè igbó wà ó ẹ̀kú iṣẹ́ ọpọlọ ti Kwara yẹn ìkọjá ìlú Ìgbàjà ní ẹ̀sìn mọ́ọ̀mí ọ̀dà fún yín ilé ìta ń sọ òrèké òkè igbó wọn ní ti Kwara ní ìròyìn bọ́ ń bẹ́ẹ̀ nínú àkójọpọ̀ ìròyìn lénìí. Ìdẹ̀ra wọn ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú ọ̀rọ̀ ìlú Wàsíù ti ṣẹ̀ ó ti fi ìyà jẹ ọ̀pọ̀lọpọ̀ orí ó di dandan kó jẹ̀yà ẹ̀san ti dé fún kí eléyìí jẹ́ àfikọ́gbọ́n fún gbogbo òṣìkà síkàsíkà. Ó dáa ẹ káàbọ̀ padà sáàyà sí dáadáa èmi náà gbádùn abala comment section jókòó déédéé ẹ jókòó dáadáa gbogbo wa náà lájọ ń fúnra wa ní information bẹ́ẹ̀ bá ṣe ń kí mi lèmi náà ń kí yín o mò ń gẹ̀ yín torí ẹ̀ tíngù mi àtíngù yìí èmi ń tíngù yín ẹ̀yin náà ń fi abala comment section tíngù mi ẹ jókòó déédéé ẹ jókòó dáadáa ẹ wá nǹkan panu ẹ wá nǹkan olómi tútù kẹ́ ẹ wọ́n sọ̀rọ̀ àjìjà nǹkan tútù làwa mú níbí ní ìsìn ooru yẹn tún ti padà pátápátá bá fi rí 1 month and some few days àti mọ́ atẹ́gùn tútù ó ti máa fẹ́ dé ó ní agbára ooru ìga ó gara gan-an mo sì gbọ́ bó ṣe rí ní UK náà nìyẹn
bó ṣe rí ní US náà nìyẹn, àwọn ti Canada náà. Ó dá o ká tó wá wọnú àkójọpọ̀ ìròyìn ṣé ẹ ti bá wa pín ẹ ti mú nǹkan sí ẹ mọ̀ mú nǹkan sí lọ́rùn. Alákọ̀ọ́kọ́ nú ìròyìn tá àkọ́kọ́ gbé yẹ̀wò lónìí, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ á sọ̀rọ̀ lórí ti sẹ́nítọ̀ tó kú tán ní kórè mú $30,000 wá $30,000 ní o kì í ṣe náírà o nínú hospital Nàìjíríà l'Àbújá. Mo wá gbọ́ program èèyàn kan Dr. Àpótí Dr. Àpótí náà ń pè ọkùnrin ni máa yẹn mọ̀ sọ̀rọ̀ o lórí ọ̀rọ̀ ti senate president. Ṣùgbọ́n ẹ jẹ́ àkọ́kọ́ mú láti fi pẹlẹbẹ former senate tó kú yìí ó wà lára àwọn tán ní wọ́n dá owó fún nílé ìgbìmọ̀ asòfin tó mú kí senator Akpabio sọ wípé ṣe rójú ayé ẹ̀yin tẹ́ sọ pé àwọn kówó jẹ ẹ rántí ọ̀rọ̀ yẹn tó sọ wípé tí senate bá ti kúrò lórí àga pé kì í sówó lọ́wọ́ wọn pé ọ̀rọ̀ àwọn dàbí ọ̀rọ̀ àwọn ọlọ́pàá náà ni àwọn èsì ìgbà remuneration àwọn ìgbà owó ìfẹ̀yìntì àwọn ìgbà gratuity pé so ìwọ̀nba táwọn bá ń gbà ní ìsìntẹ́ tó ń ranjú máwọn èèyàn kan ló sìkì láàrin àwọn ẹ̀ táwọn ò tí ń tọrọ owó táwọn fẹ́ dáwó fún wọ́n gbàdúrà fún náà lọ́jọ́ náà ó ti wá kú báyìí òun náà ní kán rè mú $30,000 wá. Alákọ̀ọ́kọ́ àwọn ọmọ Nàìjíríà wa ń ganú sí mike ìjọba sẹ́ẹ̀lẹ̀ ẹ̀gbọ́n ní $30,000 hospital bó ti ẹ̀dọ́yìnbó ló ní ṣé bí inú Nàìjíríà ló wà ṣé wọ́n ná dọ́là nù Nàìjíríà ni. Arákùnrin kan tẹ́ ẹ gbé lọ́jọ́ tí ń ta góòlù tí ń ta jewelries ṣé bí n tó ṣe náà rí tẹ́ ẹ fi mú kí ló wá dé tẹ́ ẹ fòfin mú ilé ìwòsàn yìí láti gbà tí ìròyìn abẹ́lẹ̀ ẹ̀gbọ́ dọ́là náà nìkan rè kó wa torí ẹ̀ ní mi ò sì tètè gbèrò yìí tí mo rò pé bóyá lóyìnbó lónìí náà rè kú sí àṣẹ Nàìjíríà náà ti ń béèrè $30,000 ó wá rí ìdajì kó lẹ̀ bẹ̀rẹ̀ treatment wọ́n sì tún dúró lẹ́yìn ìgbà tó kú tán wọ́n ní wọ́n tún àwọn ìyẹn láwọn ó bá wọn ṣẹjọ́ wọ́n tún dúró pé ẹ mọ́ ẹgbẹ́jọ́ yín bọ̀ pé terms and conditions àwọn ni àwọn jẹ́ kẹ́ ẹ mọ̀ kẹ́ ẹ tó gbéyàn wá mo ní òótọ́ ni wọ́n ti jẹ́ terms and conditions ṣùgbọ́n ṣé terms and conditions wọn ṣé kò lùgbàdì òfin Nàìjíríà ṣé wọ́n sọ wípé kán ti ẹ̀kọ́kọ́ mọ̀ tó kú ṣẹlẹ̀ ń kulé ṣẹlẹ̀ ń bí yìí àti rẹ̀ tó wá lọ lédèṣẹ̀ tí ẹ̀ rí ìtàló ṣe rí health system wọn health sector wọn is one of the best. Yàtọ̀ sí pé wọ́n mọṣẹ́ wọ́n gbé owó ṣáájú béèyàn bá wá as tourist kéèyàn kan wá kí mi níbi tó bá síìkì wọ́n tọ́jú ẹ̀ wọ́n béèrè ẹni tó wá visit wọ́n sì ní sọ pé torí wípé kì í sọmọ ìlú kan wá láwọn ò ní tọ́jú ẹ̀ save life first ní tiwọn ìyẹn wá kú 15,000 lẹ̀ ẹ sì wòran tó fi kú ọ̀tọ̀ ní kéèsì tiwọn àwọn èèyàn wá ń tẹ́nu àbùkù bá àwọn olórí látara rẹ̀ wípé irú kan ọbẹ̀ kan gbogbo wọn tán náà bá ṣe dáadáa tán ṣe public health sector dáadáa tí ì ṣe taládàáni pé ká ní hospital ìjọba ló wà equipped bí hospital tán gbé lọ sí wà equipped pé wọ́n bí wọn dá ká mọ́ tọ́jú ẹ̀ pé bẹ́ẹ̀ nígbà tó hospital ìjọba gan wà equipped pé so ìsí ọwọ́ wọn náà ń jẹ a ń bọ̀ lórí ti Senator Akpabio láyá wá ní ọ̀gá mi òun ìkáàánú olóṣèlú dóhun olóṣèlú Nàìjíríà òun tí nǹkan bá ti sẹ̀mí wọn báyìí nítorí pé àwọn gangan wọn lórí ọ̀fẹ́ láti ṣètò afáràlú pé ṣùgbọ́n ìkà ni wọ́n fẹ́ túlù ṣe wọ́n fẹ́ ṣe títì wọ́n fẹ́ ṣe ilé ìwòsàn wọ́n rò pé àwọn ń fi àjàràlú pé àtúbọ̀tán yìí ló mọ̀ bá wọn pé kámà ni kí n fi wọ́n lẹ̀ kí n gbójú mo láàyà bínú tán o mo lóòótọ́ ọ̀rọ̀ ló sọ ọlọ́gá mi ó ní tó mú former senator kúkú ọ̀wọ́ọ̀wọ̀ báyìí torí pé kò rí owó 15,000 kìí sówó kékeré $15,000 ẹ ṣẹ́ sówó Nàìjíríà bí 22.5 million yẹn àwọn yẹn sì fẹ́ gba 45 million ó kó dàjì lẹ̀ wọ́n ní orí ìwádàjì kó àkàn tó bẹ́ẹ̀ kàn tó dáwọlé rárá kàn tó ṣe sọ́jú yẹn fún ó ní tó mú sẹ́nítọ̀ tó kúkú ọ̀wọ́wọ̀ báyìí pé ordinary Nigerian kí ni fèètì wọn mo ní abálájọ òwe tí ìyá mi kan pa lánàá tán ní abáwọn parí wípé alágẹmọ tí ń gbẹ́sẹ̀ ńlẹ̀ jẹ́ẹ́jẹ́ẹ̀jẹ́ tí ń catwalk wọ́n ní kú ń pa á ń bèlè ọ̀pọ̀lọ́ tí ń gbéra rẹ̀ sánlẹ̀ ṣùgbọ́n skìlì àwọn méjèèjì yàtọ̀ ọ̀pọ̀lọ́ lè mọ́ kú ó torí skìlì ẹni
alágẹmọ ò gbọdọ̀ gbéra rẹ̀ sánlẹ̀. Ó dá òwe yẹn ìlú gángan ni, ó kọjú sí èèyàn kan ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Ẹ já wá lọ sórí ọ̀rọ̀ t'Akpabio níbi tí Dr. Àpótí yìí tó ti kó ọ̀rọ̀ dàálẹ̀. Mo gbádùn máa yẹn, lè lọ search ẹ̀ lórí YouTube. Èèbó ló sọ òun ló jẹ́ kó tiẹ̀ wá yé mi dáadáa pé nǹkan kọ́ wa nígbà tá a wà ní school nígbà náà nínú biology wípé 70% of human being pé omi ni wá, omi. Máa yẹn ló wá fi sí right perspective tó jẹ́ ń rí òye rẹ̀ dáadáa. Ó ní tán bá ní omi ní àwa èèyàn, ó ní tí nǹkan bá jẹ́ 70%, ó ní tán bá bu omi sínú ike, ó ní tán bá wọ̀n 100%, wọ́n ní omi yẹn ó lè tẹ́ bá bu omi sínú ike, omi tó wà nínú ike yẹn ó lè mọ́ ju 90% lọ, tó jẹ́ pé ike tán fi bù ó ní ó make 100%, ó ní 10%. So ṣe mọ̀ pé omi ò lè dá dúró, èèyàn á bù sínú nǹkan kan ni. Ó ní wọ́n bu omi sínú wa ni, ó ní àpò ni wá. Níbi ìgbà tán bu omi sínú àpò ó lòun ni wá. Mo ní òótọ́ mọ̀ ni bí èèyàn bá jẹ́ 70% omi, ó ní àpò omi gbogbo wa tá à ń rìn kiri. Ó ní life kékeré inú ẹ̀jẹ̀ lọ́lọ́run fi life sí. Inú ẹ̀jẹ̀ there's life nínú ẹ̀jẹ̀. Ó nínú ẹ̀jẹ̀ lọ́lọ́run fi life sí. Ìtumọ̀ ẹ̀ náà ni wípé tán bá rọra fi kíní bẹ́ àpò yẹn, ẹ̀wọ̀n tó yẹn bá fi bàálù tó rọmi sínú bàálù tàbí sínú láìlọ́n, tán kàn rọra fi píìnì lú tómi yẹn bá dòdànù báyọ̀ ni yóò papò ni. Ó ní tó fà á nìyẹn tí ẹ̀jẹ̀ bá ráàyè dàpọ̀ lára èèyàn pátápátá. Ó ní ẹ̀rí bẹ́ẹ̀ nìyẹn ó ṣe shrink. Ó lápò ní àwọ̀ mu ní ẹ wo bí tí arákùnrin tún gbé ọ̀rọ̀ gbà. Ó ní sọ káwọn ríra wa bẹ́ẹ̀, ó wá ń pẹ̀tù sí Akpabio lọ́kàn. Ó kọ́kọ́ wíṣẹ́ wẹ́ẹ̀, ó gbàdúrà fún wípé wọ́n ló sick, òun gbọ́ pé quick recovery. Ó ní ṣùgbọ́n ìpadàbọ̀ rẹ̀ pé tọ́lọ́run bá jẹ́ òye o, òun ò mọ̀ tó ṣe o, pé tọ́lọ́run bá fún lórí ọ̀fẹ́ pé kó rí gẹ́gẹ́ bí second chance láti wá tún gbogbo ohun tó ti bàjẹ́ ṣe láàrin òun àti Natasha. Bẹ́ẹ̀ náà ló pàrọwà sí Natasha náà wípé ìwọ náà jẹ́ kó gun omi, rántí pé àpò lẹ́yìn méjèèjì, àpò méjì ń bára wọn jà. Ṣé rí wọn ò rírú àkàwé rí? Àpò méjì ń bára wọn jà pé bọ́lọ̀ ń bá ti. Ó ní ẹ lọ sí hospital. Ó ní bí Akpabio ṣe tó pera rẹ̀ ní senate president. Ó ní tó bá fẹ́ lọ ṣe àyẹ̀wò sí tó bá jẹ́ pé ibi ìdí náà ti fẹ́ ṣàyẹ̀wò rẹ̀. Ó ní wọ́n á ti kábọ̀ ní wọ́n á ní bọ́ pátá ẹ̀ wọ́n á máa pàṣẹ fún. Ó ní dókítà, ó níbi tí agbára rẹ̀ dé gẹ́gẹ́ bí senate president. Ó ní ọ̀dọ̀ dókítà rẹ̀ ló ti pín. Ti dókítà bẹ̀rẹ̀ níbi tí agbára senate president ti ní gbogbo àwọn alágbára tẹ̀ ń wò yìí. Ó ní ọ̀pọ̀lọpọ̀ ọmọ bọ́ pátá wájú dókítà ni. Mo lóòótọ́ ni. Ó tọ́ ni bàbá ṣàyẹ̀wò, gbogbo àyẹ̀wò tó bá ti ní í ṣe pẹ̀lú kọ́ ọbọ̀ pátá ọ̀bọ̀ náà ni. Gbégbà míì gan-an, for example, kí irú ìyàwó Akpabio lọ kí bóun fẹ́ wọkọ̀ pé ó ní time tó lè wọlé, ó ní time pẹ̀lú bó ṣe jẹ́ ọkọ rẹ̀ tó. Mo wá ro ọ̀rọ̀ bàbá yìí dáadáa. Ó ní nídìí èyí, ó ní kan jẹ́ kó gun omi. Ẹ bá ń tẹ̀ sí ẹja wọn wo fọ́nrán yẹn lókè, ẹ wo bí Akpabio bó ṣe ń rìn, ó fi igi tẹ̀, wọ́n tún fà lọ́wọ́ kó mọ́ bá a ṣubú. Òun ló wá dífà ìbéèrè tí mo béèrè pé kí ló dé tán ọmọ Nàìjíríà wọn yọ àwọn olórí wọn tán bá ti gbọ́ pé nǹkan sí wọn tàbí nǹkan fẹ́ sí wọn, sọ tún wọn gbàdúrà pé kíkí ní ẹ̀yà kó tètè sí wọn. Ẹ gbọ́ kí ni àyà kò fẹ́ sọ̀rọ̀, èmi ò ní nǹkan kan tí mo fẹ́ sọ lé lórí o. Tán mọ̀ sọ wípé à ń fi kú àbí à ń fi kíní kan yọ èèyàn kankan. Àyà ló fẹ́ sọ̀rọ̀, ó lọ́gàá mi olówó lòun ò fi bẹ̀rẹ̀ mú ní ó yá pa, ó fẹ́ máa pa òwe níwájú àgbàlagbà. Ó ní ẹ má bínú, òní ó pa mi. Ó ní àròkàn ní mú ẹkún àsùdùn wá. Mo láàyà ọ̀pá mi. Mo ní ta ní àròkàn? Ó náà ọmọ Nàìjíríà ni. Ó ní the only problem, the genesis of their problem, the foundation of their problem tó jẹ́ wípé tí wọ́n bá rí solution sí problem tó ń fẹ́ dárúkọ ẹ̀ pé ìyókù problem Nàìjíríà ti solve 80%. Mo ní kí ni? Ó ní problem olórí. Mo ní ìdí orí ìníwọ̀n náà tún padà sí. A sọ̀rọ̀ lórí òwe tó ní í ṣe pẹ̀lú orí lánàá pé ẹni lórí òní fìlà. Ó ní bẹ́ẹ̀ ni ọ̀gá mi, mo gbọ́ nígbà tẹ́ ń sọ. Ó lóun lẹ́ẹ̀nì gan, òun káwọ́ gbéra báyìí tóun lẹ́ẹ̀nì ní bí ọmọ kékeré. Mo ní wọ̀lú wá fẹ́ dára lẹ́kọ̀ọ́. Ó ní bẹ́ẹ̀ ni. Ó ní kò sọ lórí gidi Nàìjíríà. Ó ní àwọn olórí Nàìjíríà wọ́n sọra wọn di aninilára, wọ́n ti gbàgbé pé àpò làwọn àpò tán rọ omi sí, pé láìsí omi ń bẹ àwọn á jó dànù, wọ́n máa gbéra wọn ga,
do you know me, Amaechi nìkan ó ní wọ́n ti máa gbàgbé wípé ọjọ́ kan agbára tán, ó ní wọ́n sì máa mọ̀ wọ́n máa rántí, ó ní ṣùgbọ́n bí ẹni pé wọ́n ṣe wọ́n fi nǹkan kan yí ọpọlọ wọn ní kí wọ́n bá ti dé orí àlééfà, pé ìdí tí àwọn ọmọ Nàìjíríà, pé àdúrà àwọn ọmọ Nàìjíríà gan pé wọ́n máa ń ṣépè fáwọn olórí wọn ni, torí àwọn Nàìjíríà, àwọn náà kọ́ ọmọ Nàìjíríà sí yọ́yọ́. Nàìjíríà is one of the countries lágbàáyé tó jẹ́ wípé ó yẹ kó wà lára àwọn world power, tó bá ń dárúkọ world power lónìí. Kì í ṣe pé wọ́n lánàá nǹkan àlùmọ́ọ́nì níbi tí àwọn ọmọ Nàìjíríà tí wọ́n gbé tán ráàyè gbé ìgbésí ayé gidi, níbi tí wọ́n ti ń ṣe bẹbẹ káàkiri àgbáyé. Mo lóòórí sọ, ó ní ibi tán sún ọmọ Nàìjíríà dé, ó ní wọ́n ti sún wọn kò giri, wọ́n sì ní tán bá lé àgùntàn tán bá lè kan ògiri á síjú padà. Ó ní ṣùgbọ́n wọ́n ti rí àwọn Nàìjíríà mú débi wípé àgùntàn wọn ò lè síjú padà. Ẹ̀rù làwọn ọmọ Nàìjíríà fi ń gbé. The only thing, the only respite tán ní ni wípé kán bẹ Ọlọ́run tí wọn. So tán bá ti róye wípé Ọlọ́run ti gbàdúrà wọn, ó ti fẹ́ mọ́ fìyà jẹ wọ́n nínú wọn máa dùn ni. Mo lórí sọ àyà, ṣé pé kìí ṣe pé wọ́n fi kú yọ wọ́n, ó ní wọ́n fi kú yọ wọ́n, ó ní ìnira yẹn ti pọ̀ jù, ó ní ìnira yẹn ti pọ̀ jù, ó ní ká làwọn olórí Nàìjíríà, ó ní àti wípé ẹ̀san ló tún wá ń ké nítorí gbogbo ohun tó yẹ kó jẹ́ àjẹmọ́nú gbogbo àwọn ọmọ Nàìjíríà làwọn àtọmọ wọn ń kó. Imagine eléyìí tó kówó wọ sínú sọ́kàwé lọ́jọ́ sí ọ̀gá mi. Mo ní lóòótọ́ ni o, tówó sì bàjẹ́, ó sì ti kú, kò sì kówó lọ́rùn, ó sì kówó sí inú sọ́kàwé. Ó ní ṣé ìyẹn náà máa gbàdúrà fún, ó lè pè náà máa wọ̀n fún. Ó ní ẹ̀yìn ẹ̀wọ́ lódòdẹ náà ní ìsìn. Mo ní wọ́n sọ nǹkan tí ó ní ẹjẹ́ ń sọ ọ̀gá mi, ó ní ẹ̀wọ́ lódòdẹ ní ìsìn tó ń sọ pé àwọn Nàìjíríà òun mọ̀ para ni wọ́n, òun mọ̀ kán faradà ṣùgbọ́n ẹ wo iye tí àwọn náà. So tán bá gbọ́ nǹkan kan wípé nǹkan kan ṣe anybody inú wọn, ó ní ayọ̀ àwọn ọmọ Nàìjíríà máa ń kún wípé ẹni tí ọwọ́ àwọn ò ká Ọlọ́run ti bá wọn mú. Lóòótọ́ ni ọ̀rọ̀ tí àyà sọ yìí o, àbí kí lẹ̀yin rí sí ọ̀rọ̀ yìí? Ó ní ilé tó ń fẹ́ fi parí ẹ̀ náà wá ní wípé tó bá wá sí àwọn olórí yẹn, pàápàá jùlọ tó bá ti ní í ṣe pẹ̀lú nǹkan lágbára láti ṣe faraàlú, ṣùgbọ́n tán kọ̀ tán ṣe pé imagine kí ajínigbé gbé olórí kan náà, àwọn olórí kan pàǹpà àyà. Ṣé rò pé inú ọmọ Nàìjíríà máa bàjẹ́ ni? Pé wọ́n lè grief, inú wọn máa dùn ni, torí àwọn náà provide security. Ọláyà òye rẹ̀ mọ̀ kún sọ́sọ́. Ó ní imagine hospital, ẹ̀wòrú ilé ìtókù hospital ní ìsìn. Ó láwọn Nàìjíríà inú wọn máa dùn ni pé torí wọ́n lórí ọ̀fẹ́ àti pèsè hospital. Bí ẹ lọ́wọ́ constituency ẹ̀ lásán, bóyá hospital wà ń bẹ̀ pé kò lè sí mẹ́. Ọláyà ó ti tó jẹ́ kí a gba àwọn èèyàn wa láàyè kan kọ sínú comment section, kí láàrín rí sí. Ẹjá tẹ̀ wájú ká mọ̀ pẹ̀jú ń bẹ̀, ọ̀rọ̀ ńlá ni o, wọ́n lápò gbogbo wa. Ọlọ́mọdé àjò lọ́wọ́ yìí, àní jò dànù. Àlékún orí kọ́lọ́mọ sí fún àwọn olórí. Wọ́n ní Ọlọ́run ò fún Nàìjíríà lólórí, wọ́n ní wọ́n fún Nàìjíríà lólórí, àwọn náà yàyàkulẹ̀. Ẹjá lọ sí ọ̀dọ̀ ọ̀gá NNPC tí a ti gbọ́ tí wọ́n ń kìlọ̀, DSS àti EFCC ń kìlọ̀ fáwọn oníròyìn pé ẹ sọ owó agbéjẹmọ́wọ́ o, gbogbo ẹ̀yin tẹ́ bá ń gbé ìròyìn fógànà mú ní àwọ̀ òsínú wọn, àwa ìgbéròyìn tá àbànú. Wọ́n ní lórí ọ̀rọ̀ ti bọ̀dà Báyọ̀ Ojúlárí, wọ́n ní kò sí nǹkan kan tó ṣe wọn, kò sẹ́ni tó fẹ́ lé wọn, wọ́n ní kò sọ̀rọ̀ tí ń jẹ́ resignation, kí ẹni tó gbéròyìn yẹn kórè ìdápadà owó bàbá Ìjẹ̀bú. Bẹ́ẹ̀ náà ni alága àjọ EFCC Pásítọ̀ Kóyèdé, àwọn náà gáhùn sí máa gbogbo àwọn tó ń fi orúkọ àwọn sí wípé nítorí pé àwọn ń ṣe investigation, àwọn investigate àwọn kan láàrin wọn, pé bóyá wọ́n wá ń rò pé ọ̀rọ̀ ti kan Ojúlárí, pé àwọn ọmọ nǹkan kan nípa resignation o. Ẹ jẹ́ á gbọ́ díẹ̀ nínú atótónu tí Bọ̀dá Jídé Òtítọ́jú sọ. So all the media houses published rumors. Is that what you are? No, but it's not everybody that carried it. Okay. The people who carried it and the medium that originated it. Okay. Because it was one media house that first published it, and everyone knows that. I don't want to mention their name. So it's those ones that you scapegoat. Go after. Okay. So you cannot sue everybody. But if you are the author and finisher of the rumor, then you are within the firing range. True. Yes, because you triggered what then became
rampantly published. So I think that's is that particular platform, media platform that he will go for, not that he will go after. And that's the one that he has written to. Everyone points to the fact that he started from them. He started, they were the ones who ran it. Others merely, some were sharing from them. Some tinkered with it a little bit. But it makes sense when these things happen for we as media people to first find out, did this thing happen? Okay. We should never be in a hurry to publish falsehood. People told me they saw him in the FCC. At the FCC? Yes, okay. But the FCC has the right to invite someone for maybe routine questioning. Okay, there's a petition against you that I saw. What have you got to say about this? But is that enough to now decide that, to publish a story that he forced the man to, he was used to force the man to resign? And the day after you claim that he forced the man to resign, they saw him at his office, at his desk. They saw him attending an event. So a lot of things that we read these days, there's no credibility to a lot of those stories. Wọ́n lè káàbọ̀ padà ẹjẹ́ wa sáré dé Èkó níbi tá a ti gbọ́ tán ní ọwọ́ ba estate kan tí wọ́n ń da ìgbẹ́ tán tú ìgbẹ́ láti inú sókàwé sí gọ́tà. Wọ́n ní the Lagos State Government wọ́n ti sílì Micah 7 Court ní Van Daniel Estate ní off Orchid Road ní Lekki fún accuse wọn wípé wọ́n ń da ìgbẹ́ sí ojú ọ̀gbàrá. Wọ́n ní eléyìí wà nínú ìkéde tí wọ́n fi léde tí State Commissioner for Environment and Water Resources Tokunbo Wahab tó fi sórí ẹ̀rọ ayélujára rẹ̀ lórí X. Wahab sọ wípé Lagos State Water Waste Management Office carried out the enforcement following public complaint about the alleged pollution. Ẹ sì mọ̀ wípé gọ́tà tẹ́lẹ̀ lẹ́kọ̀ọ́ gọ́tà dọ̀tí ẹ rí eku, àwọn eku Èkó. Kí ló wá lè fà á tí àwọn èèyàn máa dalẹ̀ sójú títì? Àwọn míì yàgbẹ́ wọ́n bẹ̀ ń dánlọ àti ẹ̀mọ̀ páwọn ọmọ ọ̀rá ìsànìyàn, àwọn area boys tán lójú títì. Ṣùgbọ́n àwọn tó tún wá ní estate off Orchid kí mọ̀ sí estate kékeré, kí ló lè nínú kẹ́ ní kí wọ́n wá lọ dá ẹgbẹ́ kìíní lu ẹ wá rò páwọn èèyàn ò ní rí ìgbẹ̀rún. Àwọn èèyàn láǹkúrí o nínú Èkó tó tún máa jẹ́ Lẹ́kì. Abalajọ tí kìíní ṣe sọ lọ́jọ́ sí ìkànnà àwọn aláṣẹ lẹ́kọ̀ọ́ tán sọ wípé ẹ ń bá gbẹ́bọ́ o ní Lẹ́kì pé omi sókàwé ní mú. Aláàlẹ́ Lẹ́kì pọ̀ ó tiẹ̀ níbi lọ ní àkàn ní Lẹ́kì mú mọ̀ dáadáa. Ẹ bá ròyìn ní Airbnb bẹ́ẹ̀ bá rí báwọn tó gbà sí ń gbà bó ṣe ń gbà. Mọ̀ kán máa ń mẹ́kì owó tó yàn àbí kásáré lò ká gbọ́rọ̀ lẹ́nu ẹ̀. Ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ ó ṣàlàyé ẹnu ẹ̀ fẹ́ ó fẹ́ bó ẹ bá ń tẹ̀sí ilé agbára àwọn ará Lẹ́kì rè. What's baffling me is the way somebody will say to my face, "Sir, I will never steal from you," and cry. And then I see evidence. Now, because it's off-peak season, raining season, we are doing probably 750, 800 K per night just to get bookings in. This fucker was charging 1.5 million naira for 35 guests. Back-to-back bookings. Back-to-back. And then lying to our face, "I will never steal from you. It's me, sir." Literally just cut it. We're going to police station, still lying. Ẹ jẹ́ ń bá summarize ẹ̀ ìkan lára àwọn billionaire Lẹ́kì rè. Owó tí òun ṣe ní owó Airbnb. Wọ́n kọ́ àwọn ilé tó ṣìrìn gidi tán máa ń gba àwọn èèyàn sí àlejò fúnra rẹ̀ ló tọ́jú ara rẹ̀ ń bẹ̀. Ó ní nígbà tí kò sọ́jà òjò ń rọ̀ gbogbo ẹ̀, ó ní àwọn wá mú owó price wálẹ̀ 750k 800 per night. Ó ní ṣùgbọ́n àwọn táwọn gbà ṣiṣẹ́ ó ní wọ́n charge 1,500,000 1.5. Ó ní wọ́n sì ń sọ fáwọn pé àwọn ò tà. Ibi tó ṣe ringin náà rèé o, ibi tí wọ́n ń gba 700-800 per night fún àwọn tó bá fẹ́ dé síbẹ̀. Ó ní bọ́n ṣe kó tì wọ́n lọ́jọ́ kan nìyẹn náà bá yẹ fóònù wọn wò sí bí ọmọ Nàìjíríà ti ń fún gbà gbò pé ó lẹ́tọ̀ọ́ àti yẹ fóònù anybody wò sí wò ṣe kámẹ́rà síbẹ̀. Wọ́n náà ṣe kámẹ́rà síbẹ̀, wọ́n ní wọ́n lu kámẹ́rà pa, wọ́n á ní nǹkan sí kámẹ́rà. Ìgbà tó sì jẹ́ wípé wọn múná wá déédéé, àwọn ń ra epo ni tí ò bá ti sí àwọn èèyàn ní flat ibì kan, àwọn sọ wípé kán mọ́ tanná síbẹ̀ nígbà tí ó ṣe èèyàn bẹ̀, ó rí ìgbà táwọn èèyàn bá wá. Àṣẹ̀yìnwá àṣẹ wọ́n ń gba èèyàn back to back 1.5 every night. Wọ́n sì ní mẹ́fà
fèsì mẹ́fà ń bẹ̀ 1.5 times 6 oníbọ̀nsẹ̀ ń gbànú káṣírí wọn tó tú. ọ̀rọ̀ lẹ́kì lásán débẹ̀ o ṣùgbọ́n tèmi fẹ́ fàyọ gangan ni wípé gbogbo lẹ́kì tẹ̀ ń wò yìí gbogbo lérin gidi tán ń kọ́ yìí wọ́n lómi gidi ń bẹ̀ o wọ́n lómi gidi ò lé wọ́n ti lẹ́ni tó bá gbẹ́bọ̀ ò ń bẹ̀ omi àkìtàn ní mu bẹ́ẹ̀ náà ni mo tún wá fẹ́ fi ṣẹ́ àwọn ará diaspora nígbẹ́rẹ́ pàkọ́ ìwọ tí ó fẹ́ lọ dá bísínẹ́sì ilẹ̀ Nàìjíríà tó o sì ń bẹ̀ ilé ìwà ń bẹ̀ o bílọ́níà ní o lára ẹ̀ ń bà mọ́ dáadáa ó wà ní Nàìjíríà o náà tún ń gbá o à ń bèlè tà sí ẹni tí ò sí Nàìjíríà. ó yẹ káàbọ̀ padà ẹjẹ́ àtàrà ṣàṣà kádé Ọ̀ṣun ẹni tó jí àgbàdo méjì péré lóko oko àgbàdo oko bàbá àgbà ó jiná o pòróǹtò tán sì fún májèlé mu sókú ni sóyè ni ọkùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Ebenezer Ayẹni ní òun pàdánù bàbá òun lẹ́yìn tó gbọ́ wípé àgbà oyè kan ní Iléṣà ó fún un ní májèlé jẹ nítorí pé òun ya àgbàdo méjì nínú oko ó ní ìyà ló ń jẹ́ mo kúndùn pọ̀nmọ́ ẹran kí ní ń bẹ lára wọ wípé ìyà ló ń mú òun lágbòdé bẹ́ẹ̀ pé ilé tó ń gbé wọ́n lé àwọn kó ń bẹ̀. wọ́n ní agbègbè Ìrètí Ayọ̀ nílùú Iléṣà ni olóyè Gbẹ́ngà Ajíbádé tó fún Ayẹni ní májèlé ń jẹ ibẹ̀ ní gbé o. Ayẹni sọ fún àwọn oníròyìn wípé ọjọ́ 13 oṣù keje ọdún 2025 yìí ọdún tó oṣù tó kọjá yìí ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ o. Kí ló ṣẹlẹ̀ gangan kí ló dé tí wọn náà rí ìdí àgbàdo alágbàdo yá. ó fi kún pé òun lọ gbé ẹrù òun tó kù níbi tí òun gbé tẹ́lẹ̀ ni òun bá rí àgbàdo lẹ́gbẹ̀ẹ́ ojú ọ̀nà bí òun ṣe ya méjì níbi àgbàdo náà rí o. bí mo ṣe ya àgbàdo jẹ tán ní àwọn ará àdúgbò ya bòmí tí wọ́n sì rí àgbàdo lọ́wọ́ mi. eléyìí ló mú àwọn ará àdúgbò náà lọ pé olóyè Gbẹ́ngà Ajíbádé jáde ẹni tó ní oko àgbàdo tí mo ya méjì ń bẹ̀. nígbà tí olóyè Ajíbádé sì rí òun ó ní ságbàdo òun rè òun sọ wípé òun mú méjì ń bẹ̀ ni òní kò ń ká lọ lé òun bá tẹ̀lé lọ lé. lẹ́yìn náà ni olóyè Ajíbádé gba àgbàdo lọ́wọ́ òun ó wọ̀ òun wọnú kọ́ńpáàdì ẹ̀ ó sì ga òun lọ́rùn mọ́lẹ̀ ó sì gbé gamọ́lé 20 jáde ó ní kò ń la ẹnu òun kò mọ òun ó lóun mú yó gamọ́lé 20 lórí àgbàdo méjì. arákùnrin Ebenezer sọ wípé lẹ́yìn náà ni olóyè Ajíbádé ní kò ń mọ̀ lọ kò ń kó àgbàdo ọwọ́ méjì ilẹ̀ wọ́n tún gba àgbàdo yẹn lẹ̀ o. ṣùgbọ́n kí òun tó dé ilé ni àlàáfíà ò ti tóun lọ́wọ́ mọ́ lòun bá sáré sọ fún ìyàwó òun wọ́n bu epo sí òun lẹ́nu wọ́n rọ́ òun dìgbàdìgbò ó hospital pé ìròyìn ni bàbá àwọn gbọ́. ó ní bàbá àwọn ò lò ṣẹ́jú kan tó fi tẹ́lẹ̀ búra. ó ní bàbá ń kú lójú ẹsẹ̀ ó ní ṣùgbọ́n òun láyè ó ní kì í sì ṣe kékeré òun bá Ọlọ́run lálejò díẹ̀ ló kù lọ́jọ́ yẹn. arábìnrin Abíọ́lá Ayẹni tó jẹ́ ìyàwó sí Ebenezer Ayẹni sọ wípé láti ìgbà tí òun ti mọ ọkọ òun kì í hùwà olè pé wàhálà tó dé bá wọn ni ìyà ń jẹ àwọn ilé táwọn ti kó kúrò. arábìnrin Abíọ́lá ṣàlàyé pé òtítọ́ ni pé ebi ló ń pa òun àti ọmọ òun ní ọjọ́ náà tí kò sí owó kankan lọ́wọ́ ọkọ òun tí àwọn fi ra nǹkan jẹ nítorí gbogbo owó tí òun àti ọkọ òun ní àwọn fi gba yàrá kan táwọn ṣẹ̀ṣẹ̀ gbà sí àdúgbò Ìrètí Ayọ̀ nílùú Iléṣà. arábìnrin Abíọ́lá ní ìṣẹ̀lẹ̀ ń jẹ́ ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ fún òun látàrí wípé ìṣẹ̀lẹ̀ náà ló gba ẹ̀mí bàbá ọkọ òun torí pé àwọn òròyìn jẹjẹ làwọn ọmọ Nàìjíríà bá ganu sọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára ẹ̀ jẹ́rìí wọn. ṣùgbọ́n iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ti fìdí ọ̀rọ̀ ìmúlẹ̀ wájú ẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀ṣun Abíọ́dún Ọ̀jẹ̀lábí ní pé kì í ṣe wípé ẹnìkan ló mú ìṣẹ̀lẹ̀ náà wá fún àwọn ṣùgbọ́n àwọn ṣàwárí rẹ̀ nínú fídíò kan tó wà lórí ẹ̀rọ ayélujára ni tí àwọn sì bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lórí rẹ̀ táwọn fi kàn sí Gbẹ́ngà Ajíbádé yóò sì dá fẹ́yìn ọlọ́pàá Iléṣà níta mọ́ sọ̀rọ̀ àwọn kan mọ́ dúró pé kàn mú ẹ̀sùn wá báwọn náà kàn wá fẹjọ́ sùn kò nídìí. wọ́n ní arákùnrin Abíọ́dún Ọ̀jẹ̀lábí ṣàlàyé pé ṣe ni olóyè Ajíbádé ẹni ọdún 62 tó ká Ebenezer ẹni ọdún 25 mọ́ inú oko rẹ̀ níbi tí ó ti jẹ́ àgbàdo méjì ya wọ́n fìdí ẹ̀ múlẹ̀ wọ́n ní méjì ni sí ó lè nìyẹn. ó ní lẹ́yìn tí bàbá yìí lu Ebenezer tán ló tún fún ní oògùn tí wọ́n máa ń fi pa oko ó tún fún mu. ẹ̀yin èèyàn mi wá bá ń dájọ́ yìí o torí ẹjọ́ ìṣètẹ́ni ká mọ̀mọ́ dá o. àwọn kan sọ wípé bóyá wọ́n ti ń jí nǹkan oko ẹni yẹn wọ́n ti ń jí tipẹ́ pé inú ló bí i bóyá arákùnrin eléyìí ló ṣẹ̀ wá forí kó gbogbo olè tó ti ń ja arákùnrin yẹn mú ní irọ́ eléyìí ti pọ̀jù àgbàdo méjì láyé àwọn bàbá wa gan-an wọ́n mọ̀ ó lè mú ẹyọ kan àbí méjì wọ́n fààyè ẹ̀ lẹ̀ wọ́n ti kó gbogbo ẹ̀ wọ́n já olè fìdí ẹ̀ múlẹ̀ pé ibi ń pọ̀ ń lóyìnbó gan
nílùú òyìnbó wọ́n fà ṣèṣe US àbí UK náà ti fà yí ẹ̀lẹ́ tí mò ń gbọ́ ìròyìn kan ní kì í ṣe owó US o ní state kan bẹ̀rù pé ó lè mú pé bá ń pọ́ ó lè mú tí ò gbọ́dọ̀ pọ̀ jù ní o tí ò ní ya olè kò sẹ́ńtì wà stranded olówó gan wà stranded ìbáṣe ẹ̀gbọ́ ti ọ̀gbẹ́ni lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ti Ọ̀tẹ́dọ́lá ọ̀dọ́ stranded level stranded wà ó yàtọ̀ àwọn èèyàn yà kàjàre bàbá burúkú ni bàbá yẹn lọ́dọ̀ tèmi gbàdo méjì péré tó bá tiẹ̀ wá gba nǹkan rẹ lọ́wọ́ rẹ̀ bóyá mo bá tiẹ̀ lọ mọ́ débi àgbàdo mi wọn kò jù bá náà lọ wà ní kó wá rí ìgbéganmọ́lé 20 jáde ẹ máa ń dá sí o toró ń jọ àwọn èèyàn ní ojú mi le jù torí àwọn èèyàn sọ wípé kílò náà wá dédé àgbàdo alágbàdo mu ni ó dáa ibi àwọn apààyàn kọ́rọ̀ mi wọ̀ ẹ já kó mẹ́ẹ̀já sáré dé inú ìròyìn ti kòkó tán sọ wípé kòkó ti overtake crude oil gẹ́gẹ́ bí Nigeria major export ṣùgbọ́n wọ́n ní Belgium ni according to National Bureau of Statistics NBS cocoa export ó ti gbìnàjà by 606% in the fourth quarter of 2024. Export rose from about 171 billion naira in the last quarter of 2023 to 1.2 trillion láti billion in the last quarter of 2024. Ìtumọ̀ ẹ̀ náà ni wípé kòkó tí wọ́n ń kó jáde ní ìsìn ó pọ̀ láwọn èèyàn wá ní ó dáa fún wa ní statistics ti 2025 wọ́n ní in the first quarter of 2025 wọ́n ní láti 1.2 trillion ó ti di 1.32 trillion mú níyẹn ò tó 606%. wọ́n ní bẹ́ẹ̀ ni ṣùgbọ́n ó lékè díẹ̀ sí olódà wọ́n wá ní kí ló lè fà wípé sí àwọn àgbẹ̀ arókóbọ́dúndé ṣé wọ́n ti ń gbin kòkó gidi ni pé n tá ń sọ nìyẹn kí ẹ́spọ́ọ̀tì káwọn èèyàn mọ́ gbọ́kànlé kí Nàìjíríà mọ́ gbọ́kànlé ẹ́spọ́ọ̀tì epo nìkan àwọn tó wá mojú ẹ̀ ní wọ́n gbin kòkó gidi o ibo náà ti wá rí extra kòkó tó ń gbé lọ Belgium wọ́n ní wọ́n kọ̀ láti ta kòkó fún àwọn company tí wọ́n ń process kòkó Nàìjíríà mo láwọn bọ́n fi tàǹgà nǹkan kọ́ wọn níbẹ̀ ni kí ló wáá dé kán kò lọ lóyìnbó wọ́n ní torí owó ràn mọ́ wọn lójú láti gbà tí náírà ti fìdí jálẹ̀ wọ́n náà fẹ́ gba hard currency pé wọ́n mọ̀ pé táwọn bá tà sí Nàìjíríà náírà àwọn company yẹn náà yàn wọ́n jẹ́ olóòótọ́ ni wọ́n ti wá eruption ní ìsìn kòkó òsì kùtà kòkó òkúta wọ́n lè gbin kòkó ń lo òyìnbó torí ẹ̀ náà sí wọ́n wá kòkó kiri tó bá ń gbin lo òyìnbó wọ́n ní wá dọ́dọ̀ yín wọ́n ní wá ó níbi tí kòkó tí wọ́n ń hù ara àwọn nǹkan tí òyìnbó ò rí ṣe nìyẹn wá dúró ariwo tá a pa lórí ọ̀rọ̀ GMO wọ́n lè ṣe GMO seed kòkó káná lè ṣe ni wọ́n ní West Africa àmúra kòkó kí ló mú ìbò òyìnbó wà kákan bí ká sọ pé òyìnbó ń wá sí Áfíríkà wà kó àgbàdo àbí wọ́n kàn wá kó ilá láíláí àbí kàn wá kó tòmátò èyí tán ń gbé ìgbí gan-an wọ́n ti jẹ́ tán ewé náà tún kó wá sí Áfíríkà ṣé bí Nàìjíríà import ọ̀pọ̀lọpọ̀ kíní wọn oúnjẹ so àwọn nǹkan kan wà tí ò léwu láíláí bá a ṣe lè gbin apple ní Nàìjíríà bẹ́ẹ̀ náà làwọn nǹkan kan ò léwu wọ́n lè rí GMO ẹ̀ ṣe torí ẹ̀ láṣẹ ń sọ fáwọn tiwa kán jẹ́ kí orí wọn pé àwọn àgbẹ̀ wọ́n ní so wọ́n ti bínú tán pé àwọn ò ta fún àwọn company mọ́ ní Nàìjíríà o oníkálukú ló ní freedom láti ta ọjà síbi tó bá wù ẹjẹ́ àpò mbẹ́ ẹjẹ́ àdé ọ̀dọ̀ Amaechi níbi tó ti ń gahùn sókè wípé àlóhùn lòun ní kọ́kọ́rọ́ tó jẹ ààrẹ Tinubu ní 2027 ẹ̀fún ní tíkẹ́ẹ̀tì ADC òun fẹ́ nu ààrẹ Tinubu pa òní ó dà ó ní I tell you I have not had an election against Tinubu bẹ́ẹ̀ náà ló tún àṣírí kan ó ní 2023 tán sọ wípé APC lòun wìn ní state òun ní Rivers ó lérò ní ó lóbi ló wìn ní ó náà sarúmọjẹ ní pé òbí ló wìn ní Rivers ó lóun lẹ́rìí lọ́wọ́ ó lẹ́rìí kí ní ló mọ̀ wá ń bẹ̀ ńgbà náà ṣe Ọ̀gbẹ́ni olóhùn kẹ̀kẹ́ Wike kó tó di pé Fubara gba ìjọba ó lóun ó sòótọ́ ó ń jọba ẹni pé ó ní àṣírí ààrẹ Tinubu tó ń sọ pé òun ló mọ ibi tí weakness yẹ wá ó ní I know his weakness I know his strength and I know that if I am allowed to fly the flag of ADC I will defeat Tinubu for sure, he said. Only I challenge any politician living or dead
tó wà láyé tàbí tó ti kú tàbí tó sì ń mí, to come forward and say I was part of rigging. In fact, all the appointments given to me by APC to join election planning committees, I have refused to participate. Ó dàbí ẹni pé wọ́n ó láṣìírí rigging yẹn lọ́wọ́ ni. There was no one, kí ló dé tó dúró di àsìkò yìí tó bá láṣìírí lọ́wọ́. Only there was no one I participated in. Why? Because I know what they discuss. I listen to them. I hear them. If I get the ticket, I will reveal those things. Amaechi alleged that electoral malpractices often involves. Bẹ́ẹ̀ náà ló fẹ̀sùn kàn wọ́n ní wọ́n máa ń jí ìbò gbé àwọn state governors àti diversion of public funds via government agency. Amaechi fẹ́ tú àṣírí. They will bring governors, they will go to government agency and get money, but the rest I don't want to say until I win primaries. He vowed never to be part of election manipulation. I will never participate in any rigging whatsoever, and I will not do it. What I promise to do now, going forward, is to stop rigging. Amaechi also challenged anyone to prove he has ever been involved in rigging. I challenge any Nigeria to produce evidence that I participated in any election rigging, and I will apologize for that. Aburi eyi, ta ni ó gba apology rẹ̀? Ẹ rí pé orí àwọn ará bí ìgbàlẹ̀. Ìwọ fẹ́ tú àṣírí àwọn èèyàn kan. Sáwọn náà ní apologize ni. Àbí tí wọ́n bá ní tán bá tú àṣírí ẹ, in case tán bá ka mọ́ lọ́wọ́, wà á apologize. Ṣé apology ni kò sí òfin tó lè. Ẹ wo bí tán wá ọkọ̀ Nàìjíríà dé gbogbo ẹnu wèrè tó lé. Ní ti ẹ rò pé bóyá yóò sọ wípé kán mú òun wà pọ̀lọ̀ kò ní dá fún apology rẹ̀. The former Rivers governor also acknowledged that Labour Party presidential candidate will be won in Rivers State during the 2023 election. I quote him, "I will agree to an extent that Peter will be won in Rivers State, but unfortunately the result that came out was different. How it happened, I have no idea," he said. Ogbeni, ó ń kó àwọn ọmọ Nàìjíríà ọ̀rọ̀ rẹ̀ ò ṣe tẹ̀lé. Ìwọ ló ní o mọ̀ pọ̀n rig, o wá fi ti Rivers constituency rẹ̀, jurisdiction rẹ̀, o mọ bí wọ́n ṣe rig. Ó sì ló máa ṣe rí ààrẹ Tinubu. Ìwọ tó mọ̀ ti constituency rẹ̀ ló mọ̀ ti constituency ẹ̀ lómi ìbọn sí rígi. Amaechi ó gbádùn. Ó tún wá lérí ìkan sí ọjọ́ ìfẹ́lẹ́ ìkún. Ó ní tán bá fóun táwọn ọmọ Nàìjíríà bá dìbò fóun. Ó ní if I become president, I will change the constitution from indigeneship to citizenship. If I do not end corruption in Nigeria within 1 month, I will tender my resignation. One chance. Èmi tí ẹ̀rù pé yóò sọ wípé òun mọ bọ́n ṣe rí ìdìbò ní Rivers. Kí ló wá ń lẹ́nu sí àṣírí Tinubu olùmọ̀? Anyway, ó lè mọ́ o. Ẹjá sáré dé Kenya níbi tí ọkọ̀ bàálù ti já. Wọ́n ní èèyàn 4 ti pàdánù ẹ̀mí wọn nínú ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ òfurufú tó ń gbé àwọn elétò ìlera. Olùlù Kenya, àjọ Charity, AMREF, Flying Doctors. Ó ní bàálù sẹ́sàn tó gbéra láti pápá òfurufú Wilson lọ́jọ́bọ̀ tí wọ́n sì mórí lé Agesia ní orílẹ̀-èdè Somalia nígbà tó jálulẹ̀ tó sì gbá iná ní ilé kan tó wà ní Gutirai ní Nairobi. Kọmíṣánná fún agbègbè Kiambu Country Henry Wafula ní èèyàn 4 ló pàdánù ẹ̀mí wọn nínú bàálù tó fi mọ́ àwọn dókítà, nọ́ọ̀sì àti àwọn awakọ̀ pẹ̀lú èèyàn 2 tó kọ̀wọ̀rìn. Èèyàn 2 ló fara pa yánnayànna, ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run náà wà o. Wọ́n ní káwọn oníwádìí tí wọ́n ṣèwádìí bí ìjàmbá ọkọ̀ òfurufú bá ṣẹlẹ̀, wọ́n ní wọ́n ti lọ ọbẹ̀ wọ́n bá ti jẹ́ wa lábọ̀ tó ṣẹlẹ̀, ṣùgbọ́n mo ní ààrí tí àbọ̀ wọn mọ́, àwọn tó kú ti kú. Àwọn náà ní ìdí ẹ̀ láti fi dẹ́kun dóòlà kírú ẹ̀ mọ́ bá ṣẹlẹ̀ mọ́. Kọ́lọ́run fọ̀rùn kẹwọn. Di réètì bí ọkọ̀ bàálù helicopter bí ṣe ń já lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ ó lágbára o. Ó dáa, ẹ jẹ́ á tẹ̀síwájú, àní pẹ́ débi tá à ń lọ. Ẹ jẹ́ á lọ sínú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé. Ẹ jẹ́ á dé Kwara níbi tá a ti gbọ́ wípé ìlú tí ariwo rẹ̀ pọ̀ lórí ẹ̀rọ ayélujára pé ó ti dáhoro, táwọn ọlọ́pàá Kwara ní kò dáhoro. Kí ló ṣẹlẹ̀ ńbẹ̀ gangan? Bá tẹ̀sí lábẹ́ ẹjẹ́ á gbọ́rọ̀ lẹ́nu àwọn aráàlú ní tó ṣẹlẹ̀. This is where they have been terrorizing people. In fact, when they enter the community, they break all the shops. They carry their properties. We experience a lot we have never experienced before in this community. They rob, they kill. Here, they don't bring people and they come and guard us. How do you think
because it is coming too much. Bidodowu, Bomu, Olon nobody there anymore. There's nobody. Only here that we keep ourselves. We are going tomorrow. Everybody is leaving this town tomorrow. Nobody is staying here because we don't want to die. Government should help us. The Kwara State government has condemned the attack, while more security operatives have been deployed to the area. In a statement, the chief press secretary to the governor commended the Nigerian army, the policemen, and the community for the swift response to the situation. Maybe we should start from, the rampage in Babanla in Kwara State, where a notorious bandit kingpin, known to the government and known to the security agencies, went on rampage. What are your thoughts? I mean, when you heard the daylight carnage that he unleashed on that community? Yeah, it's sad, and unfortunately, it's known to government and also known to the security agencies. Now, it puts us in the position where we keep complaining about being reactive rather than being proactive. What is the government doing, and what is the security agencies doing in that regard? Now, I take also the position where it has to do with looking at the crime triangle, where we talk about the desire, the ability on the part of criminal elements, and looking at the opportunity and the reward. Now, these criminal elements have the desire, the desire to commit such a crime. They have the ability, weapons at their disposal. The opportunity is there and the reward is there. The opportunity now is for government and security agencies to see that these criminal elements don't have the opportunity to commit these criminal acts or activities. Now, if the government and security agencies don't stop these criminal elements from exhibiting the desire, the ability that they have, weapons at their disposal, at the end of the day, is the reward, and they achieve the reward, either by, if they go into kidnapping for ransom, they achieve the reward by collecting ransom. If the innocent Nigerians, they also achieve the reward. So what is the government? We must see that they don't have the opportunity, but that they are nipped in the bud. Ó dáa káàbọ̀ padà ní rí báyìí lọ ní gbogbo ìròyìn tòní oníyan sí ọlọ́bẹ̀ sí o àtàwọn ẹjẹ́ náà kó ìbínú o àti dágbére lórí ètò tòní ṣùgbọ́n kú ìròyìn kan gẹ́gẹ́ bí mo ṣe promise yín tí mo sọ wípé a sọ ìtàn o gbogbo kúdíẹ̀ gbogbo wàhálà tí ń ṣẹlẹ̀ láàrin Fúlàní àti Yorùbá ibi tó ti bẹ̀rẹ̀ torí bẹ́ẹ̀ bá máa tán ìṣòro nígbà míì èèyàn máa ń mọ source origin ibi tí wàhálà yẹn ti bẹ̀rẹ̀ ẹ lè mọ́ lọ wa ti parí ìròyìn o ẹ bá pín bó bá dénú yín ẹ bá kọ ìmọ̀ràn yín sábẹ́ comment section àwa tá a bá fẹ́ nífẹ̀ẹ́ sí àwọn historians tán lè bá wa yẹ story ìwò torí iléèwé ìròyìn BBC Yorùbá ló gbé àwọn ò sì fẹ́ mọ́ fi rọ́lẹ̀ mí ò náà parọ́ o mọ́mọdé yóò bá tàn yóò bá àròbá ń bá tàn the way báwọn èèyàn ṣe ń gbé ìtàn Yorùbá lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ wàhálà ni ó dálẹ̀ a sì fẹ́ ò dá wàhálà lẹ́mọ̀ afẹ́fẹ́ lè scrutinize ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ̀ tàn ẹ̀yin bàbá wa tẹ́ ẹ bá lè dúró kẹ́ ẹ dúró ẹ̀jọ̀ torí wàhálà Fúlàní àti Yorùbá yìí kì í sòní ló bẹ̀rẹ̀ wọ́n ní ọjọ́ ti pẹ́ tí àjọṣepọ̀ ti wà láàrin ẹ̀yà Yorùbá àti Fúlàní èyí tí kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ni kò sì yẹ ká gbàgbé ipa tí Fúlàní kó nínú ayé Aláàfin Àọ́lẹ̀ tó fi sẹ́ ìpè fún ìran Yorùbá ẹ fi yún sálá kọ̀ọ̀kan mo fẹ́ kẹ́ ẹ máa bá mi ẹ bá rí rọ́ńbẹ̀ ẹ máa bá ń ja ta l'Aláàfin Àọ́lẹ̀ bákan náà ló yẹ ká rántí ohun tó wáyé láàrin Fúlàní àti Àfọ̀njá Ààrẹ Ọ̀nà Kakanfò tó tẹ̀dó sí ìlú Ìlọrin sáfọ̀njá jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò rí ìbéèrè mi ẹ̀kejì nù èyí tó mú kí ìlú náà bọ́ lọ́wọ́ àkóso ìran Yorùbá yẹn Ìlọrin lọ́wọ́lọ́wọ́ báyìí awuyewuye tó ń lọ yíká orílẹ̀-èdè Nàìjíríà èyí tí kò yọ ilẹ̀ Yorùbá sílẹ̀ ni pé nípa ọṣẹ́ tí àwọn kàńdá kan nínú ẹ̀yà Fúlàní tí wọ́n ń ṣe fún àwọn ọmọ Yorùbá àtàwọn ọmọ Nàìjíríà lápapọ̀ bí àwọn ọ̀daràn kan láàrin ẹ̀yà Fúlàní náà ṣe ń pa àwọn èèyàn láì bìkítà pàápàá àwọn àgbẹ̀ tí wọ́n ń fi oko jẹran wọn náà ni wọ́n fi ń tipá bá àwọn obìnrin lò pọ̀ tí wọ́n sì ń jí àwọn èèyàn gbé wọ́n ní ọ̀rọ̀ náà ti wá dojú góńgó báyìí tí igbe a kò fẹ́ Fúlàní mọ́ láàrin wá sí gba ẹnu ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà kan lẹ̀ Ìgbò ní Niger Delta ní ilẹ̀ Haúsá gan wọn láwọn ò fẹ́ Fúlàní mọ́ ṣùgbọ́n wọn yóò bá bọ̀ wọn ní ká ti bí ìsáná kí èso oògùn bẹ́ẹ̀ yóò bá tán ṣòro yóò lọ sí origin rẹ̀ gangan ni wọ́n ní lẹ́yìn tí àwọn ẹ̀yà Fúlàní tí kógun ja ìlú Ìlọrin gbà náà tí wọ́n sì fi ibẹ̀ ṣe ibùgbé ni wọ́n ti bá ìlú Ọ̀yọ́ jagun ṣáájú ní ọdún 1636 sí 1835 síbẹ̀ àṣeyọrí wọn náà kò tẹ́ wọn lọ́rùn ó sì wù wọ́n láti tan ibùdó láti gba ilẹ̀ Yorùbá káàkiri àárín gbùngbùn gbogbo ilẹ̀ Yorùbá wọ́n fẹ́ gbalẹ̀ wọ́n ní so establish yẹn ìtàn yìí náà establish yẹn wípé wọ́n fẹ́ gbalẹ̀ wọ́n ní èyí ló mú wọn gbéra láti lọ kógun ja ìlú Òṣogbo tán ń pè ní
oṣó igbó ẹ̀wọ̀n pa asọ̀tàn kan lánàá tá a gbé Àtaọ́jà bàbá wa Àtaọ́jà wa wọ́n ní oṣó igbó náà ń pè tó fi wá di oṣó tó jẹ́ ọ̀kan lára ilẹ̀ Yorùbá lọ́dún 1840 wọ́n ní àwọn Fúlàní lábẹ́ ìdarí Àlí tó jẹ́ balógun Haúsá ní ìlú Ìlọrin nígbà náà ló ṣáájú àwọn ọmọ ogun Fúlàní lọ sí ìlú Òṣogbo láti lọ kógun jà wọ́n nígbà tí ọba ìlú Òṣogbo rí pé àwọn ará Ìlọrin wọ́n ti fẹ́ lágbára ju àwọn lọ láti kojú ló ránṣẹ́ sí Ìbàdàn láti ran àwọn lọ́wọ́ ṣé lóòótọ́ ni ẹ̀yin ará Ìbàdàn yóò dà fún yín nígbà tí mo gbọ́ kínní inú mi dùn sáwọn ará Ìbàdàn wọ́n náà gangan náà gba Yorùbá lẹ́ẹ̀dí bá a ṣe ń sọ̀rọ̀ kí á ní Ìbàdàn lábẹ́ àkóso Òbèlé tí gbogbo èèyàn mọ̀ sí mo bí tán àti Aládé Abípagun wọ́n ní wọ́n rán àwọn ikọ̀ ọmọ ogun lọ láti lọ ran àwọn ará Òṣogbo lọ́wọ́ ṣùgbọ́n gbogbo ìgbìyànjú wọn ikọ̀ yìí kò lè kojú àwọn Fúlàní Ìlọrin wọ́n tún rán ikọ̀ mìíràn lọ lábẹ́ àkóso ògbóǹtarìgì jagunjagun míì àmọ́ síbẹ̀ Fúlàní àti Ìlọrin borí gbogbo ogun tí wọ́n jà tí wọ́n sì bẹ̀rẹ̀ sí mú ilẹ̀ lọ wọ́n tiẹ̀ ti múlẹ̀ dé Òṣogbo ṣùgbọ́n nígbà tí Ìbàdàn rí pé bí Ìlọrin ṣe ń bá a lọ yìí wọn kò ní pẹ́ gba gbogbo ilẹ̀ Yorùbá mọ́ àwọn lọ́wọ́ ni wọ́n tún rán ikọ̀ mìíràn tó lágbára tó sì pọ̀ ju àtẹ̀yìnwá lọ sílùú Òṣogbo wọ́n ní balógun Ọdẹ́rìnlọ ló léwájú àwọn ọmọ ogun Ìbàdàn náà láti lọ dojú ìjà kọ ọmọ ogun Fúlàní nígbà tí Ọdẹ́rìnlọ àti àwọn ikọ̀ rẹ̀ dé ojú ogun ni wọ́n rí pé nǹkan ti bàjẹ́ ju bí wọ́n ṣe lérò lọ wọ́n ní wọ́n tiẹ̀ sòpò fojú wọn hàn nígbà tán ti rí wípé àwọn ẹṣin ogun tí Fúlàní kó wáyé ó pọ̀ lẹ́yìn ogúnjọ́ tí wọ́n dé Òṣogbo wọn kò lè jà ní ìta gbangba Ọdẹ́rìnlọ wá dábàá pé elépo tó jẹ́ ògbójú jagunjagun nílẹ̀ Ìbàdàn ni àwọn nílò gidigidi lójú ogun ò ṣáájú ni olórí ogun Ìbàdàn ti yarí kànlẹ̀ tẹ́lẹ̀ pé elépo kò ní lọ sí ojú ogun nítorí ìwà ẹ̀dá tí wọ́n lò hù lásìkò ayẹyẹ àgbámájà tí wọ́n sì ń fi ìyá rẹ̀ jẹ lọ́wọ́ wọ́n mú sínú àhámọ́kọ́ ẹ̀ ní kété oníṣẹ́ Ọdẹ́rìnlọ jẹ́ nìbàdàn bí ó tilẹ̀ jẹ́ wípé ó wu Basọ̀run láti rán elépo lọ sí ogun Òṣogbo ṣùgbọ́n kò fẹ́ ṣe bẹ́ẹ̀ kó má bàa tasẹ̀ àgẹ̀rẹ̀ sí ọ̀rọ̀ tí aṣáájú ogun ìlú Ìbàdàn fi lélẹ̀ wọ́n ní ẹni tó yẹ kán rán lọ tó lé lógun wọn ló ń jẹ ìyà iṣẹ́ ọwọ́ rẹ̀ lọ́wọ́ Basọ̀run wá fún elépo ń pé kó lo màálù láti lọ fi bọ òrìṣà tó jẹ́ orí kí ó sì gbàdúrà kí Ìbàdàn rẹ́yìn ọ̀tá lójú ogun wọ́n ní lójú ogun lọ́hùn-ún Ìbàdàn kò lè súnmọ́ ibi tí àwọn Fúlàní láti Ìlọrin ti ń jagun lójú ọ̀sán wọ́n ní nítorí bẹ́ẹ̀rẹ̀ ní Òṣogbo ilẹ̀ wọn tẹ́ lọ bí ẹni tí ẹṣin àwọn Fúlàní Ìlọrin yóò sì tètè rí ẹnikẹ́ni tó bá ń bọ̀ ilẹ̀ tẹ́ ojú ọ̀gbagadè báwo náà ṣe wá borí ẹ̀yin historian ṣe ń gbọ́ wọ́n ní níwọ̀n ìgbà tó jẹ́ wípé ọgbọ́n kì í tán láyé Yorùbá ọgbọ́n pọ̀ káwa lọ sọ́run wọ́n ní ọgbọ́n kò sí dígí àfokùn àwọn ọmọ ogun Ìbàdàn wá pinnu láti máa kojú àwọn ọmọ ogun Fúlàní Ìlọrin tí ojú ilẹ̀ bá ti pòfírí nígbà tí àwọn ẹṣin wọn kò ní lè ríran mọ́ ní alẹ́ àwọn ọmọ ogun Òṣogbo yóò gbéra tó bá ti di aago 2 ọ̀sán lọ sí ojú ogun iṣẹ́ wọn ni láti rí wípé àmì kankan kò sí níbẹ̀ ìyẹn àwọn ọmọ ogun Òṣogbo tán mojú ilẹ̀ ń bẹ̀ pé èyí tán bá ti rí wọn á mú wọ́n ní máìlì kan sí ibùbá àwọn Ìlọrin wọn yóò dúró láti ṣe àtúntò bí wọ́n ṣe fẹ́ kọlù wọ́n á plan àwọn ọmọ ogun Òṣogbo tó lọ ṣáájú ni yóò dúró sí àárín ogun olóyè Àbìtìkó àti Lábújú ni yóò máa darí ogun ní apá ọ̀tún balógun Ọdẹ́rìnlọ pẹ̀lú àwọn olóyè Ìbàdàn tó kù wọ́n mójútó apá òsì wow ẹ máa wo planning àárín òru ni wọ́n ṣe ìkọlù sí àwọn ọmọ ológun Ìlọrin àkọmọ̀nà wọn lójú ogun lọ́jọ́ náà ni èlò ní owó odò wọn lòun ní àkọmọ̀nà wọn ìdí tí wọ́n fi ń lo àkọmọ̀nà yìí ni pé wọ́n gbọ́dọ̀ wọ inú odò Ọ̀ṣun kí wọ́n tó lè wọ inú àárín ìlú Òṣogbo tí wọ́n bá ń bọ̀ láti ìhà gúúsù ẹni tí kò bá sì ti lè pe ọ̀rọ̀ yìí ó túmọ̀ sí wípé ọ̀tá ni láti mọ èdè èlò lówó odò láti dára wọn mọ̀ bóyá Fúlàní ní ọ́ àbí Yorùbá wọ́n bá ti rí pé ó lè pe èlò lówó odò ẹ gbọ́ ẹ̀yin historian ṣe ń gbọ́ báyìí ni wọ́n ń gorí ara wọn mọ́lẹ̀ láàrin àwọn ọmọ ogun Ìlọrin nítorí àwọn ọmọ ogun Ìlọrin ti dáná sí àárín wọn àwọn Ìlọrin kò tilẹ̀ lè mórí bọ́. wọ́n ní pẹ̀lú ẹtùnú ìbọn wọn sún wọn gbúrúgbúrú lẹ́yìn tí wọ́n ṣe èyí Ìbàdàn borí ogun náà tí wọ́n sì kó àwọn èèyàn jàǹkànjàǹkàn lẹ́rú ọpẹ́ ogun tó ti jà tipẹ́ mò ń sọpẹ́ fún
já eléyìí tó bá wà ní ìsìn káwá jà o àwa la borí ti tẹ́lẹ̀ o kán mọ̀ borí Yorùbá lọ́tẹ̀ yìí o àwọn náà ti wá ẹ̀rí tí kan náà wọ́n sọ pé àwọn náà ti gbọ́n àwọn náà ti ń gbọ́n báyìí wọ́n tiẹ̀ tún ti wá gbédè wá báyìí tẹ́ ẹ bá ní kán pe ìlú olówó odò wọ́n pè ń tààràtàrà lédè yín so ibi tá a rí mọ́ rèé o ìwọ̀nba tá a sọ lónìí nù bá a bá tún rí tàn mí àmọ́ gbé wá ẹgbọ́ síbo ṣe rí nù ogun Kírìjì náà wà ń bẹ́ o a sọ mi lọ́jọ́ mi ọjọ́ rẹ̀ àfẹ́ pẹ̀lú oníyanṣẹ́ ọlọ́bẹ̀ sí àtàbẹ̀gẹ́ náà apá ìbínú tá a fẹ́ fi ìtàn yìí tá a fẹ́ fi gbàrà wá yànjú sí náà ni wípé ogun míì tún rèé o ẹ mọ̀ jẹ́ kan borí o wọ́n fẹ́ gbalẹ̀ ó ti pẹ́ tán ti ń bá a bọ̀ o ṣe bẹ̀rẹ̀ o àrùn rẹ̀ bá wa ṣe wà sí ìtumọ̀ rẹ̀ bá a kún bá dénú yín I love you bye for now.